That's it. Mokiwa kwe karo. The bank boy, as we using a different software. A very welcome to each and every one of us as we embark again on the first week. And I welcome you all. And it is Koikimedia bringing the world closer to our doorsteps. Yoruba Nation, as we prepare into the new week, I welcome each and every one of us. It is no retreat, no surrender. If you don't borrow me dada, tell you about me, ever me if in the comment section. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ní àwọn kì í gbọ́ wa tá bá ń ṣe program. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ti wọlé bàbá wa Daniel Adeyemi Olayinka Muniro Sene, ẹ jọ̀ọ́ bá mi fi sí comment section. It is important that we all comment so that kí a lè mọ̀ pé iṣẹ́ Koikimedia studio ó ń tẹ̀síwájú. Mo kí bàbá wa Alana, Professor Adebanji Akintoye. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo èyí tí ẹ wọlé lọ́tùn lósì. Yoruba Nation is an ongoing project that will be achieved whether they like it or not. There's only one solution and there's only one way out. The Yoruba Nation is a task that must be done. Benny Baba Michael Awe, good morning. We have decided to switch things around. That is the reason why Tashin Lo StreamYard, so that Kibubwale wa lójúkan, in as much as Ashimani Lati run our platform is separate. I'm around test here for just a full broadcast. It's a test transmission. So iṣẹ́ tẹ́ máa ṣe fẹ́mi ẹ̀yin tẹ́ bá ń wọlé òní kẹ́ bá wa máa sọ bí ó bá ṣe ń ṣiṣẹ́ sí, báwo ni quality ẹ̀ ṣe jáde, so that kí èmi tèmi náà ṣe, kí èmi náà lè mọ̀ pé ó ń jáde ní bá ṣe fẹ́ kó jáde. Èyí tó wà important nínú media ni pé káwọn èèyàn gbọ́ wa fún nǹkan tá a wá sọ̀rọ̀ lé lórí. So bí ẹ ṣe wọlé, mo fẹ́ kẹ́ bá wa máa comment, kí ẹ dẹ̀ bá wa máa sọ bí ó ṣe ń jáde lọ́dọ̀ yín, torí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ ṣé gan ni o, bàbá wa Ọládìméjì, wọ́n ní no going back. Bẹ́ẹ̀ ni, no going back, òun náà ni logo our Yoruba Nation campaigners. Campaigners ní pé ẹni tó ń polongo, ẹni tó ń sọ̀rọ̀, ẹni tó ń bá ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù sọ̀rọ̀ nípa bí a ṣe gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìyẹn náà ni èyí tí a tún wá sọ̀rọ̀ lé lórí láàárọ̀ ẹ̀. So mo kí yín ẹ̀yin èèyàn wa lọ́tùn lósì bí ẹ ti ṣe darapọ̀. Mo kí ẹ o, brother mi Aziz Shakiru, StreamYard là ń lò. Mo dẹ̀ fi wo bó ṣe ń ṣiṣẹ́ torí pé a kì í lò, àmọ́ in tó bá máa wúlò fún wa náà la máa lò. So kí àwọn tó gbọ́ wa kí ẹ lè make sure pé ẹ ń gbọ́ wa. So tí ẹ bá ń gbọ́ mi, I'm running a test, but more or less like the program náà la kọ́ máa fi ṣe, but test ni, so that kí a lè fi rí quality ẹ̀. So gbogbo ẹni tí ó bá láǹfààní àti gbọ́n tí mò ń sọ, ẹ bá wa máa fi sínú comment section, so that kí àwọn tí wọ́n gbọ́ kí wọ́n lè gbọ́ wa. Mo kí wa pé káàárọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa.
It's my first time really using it, so there will be a lot of things that we will be running. We might get it right, we might not get it right. Ẹ káàárọ̀ bàbá wa Délé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, mo kí yín sà. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ìyá bàbá wa Ìdòwú Matthew, mo kí yín o. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Kí ni nǹkan tá à ń béèrè fún? In tá à ń béèrè fún òun náà ni pé kí Yorùbá dá dúró, kí Ìgbò dá dúró, káwúsá náà dá dúró, kí gbogbo ẹ̀yà tí Elédùmarè dá oríṣiríṣi bó ṣe dá wọn, kólúkálukú dá wà, òun náà ni èyí tí a gbé kalẹ̀. Wọ́n ní Cameroon has been free from political bondage. Kí ló ṣẹlẹ̀ ní Cameroon? Ṣé lè ṣàlàyé fún wa? Mo kí àǹtí mi dáadáa, àwọn ti Kogi, kí ọba Elédùmarè kó bá mi dúró tì yín. Gbogbo làálàá gbogbo yín tẹ́ ń ṣe nínú Yorùbá nation self-determination, kí gbogbo àjọ àǹfààní ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ìyá wa, ìyá lálùbáríkà, ìyá dáadáa, Comrade Ellen Ọbáfẹ́mi, mo kí yín o. Wọ́n ní kí n check WhatsApp mi. Ẹ ṣé ìyá wa Ajé Olókun, ẹ káàárọ̀ mà. Wọ́n ní kí n check WhatsApp mi pé ó ti ń ṣẹlẹ̀ ní Cameroon. Like I said, it's more like a test, but it's also like big tí à ń run program náà ni. Mo ní ẹ káàárọ̀ ni à ń kí ará ilé, bẹ́ẹ̀ náà ni à ń kí ará ìta. Mo kí wa pé káàbọ̀. Mo wo messages mi. Wọ́n ní Paul Biya ó ti follow after 50 years. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ṣe máa fall. Ẹ ṣé gan ni mo ti rí. Paul Biya, wọ́n ní àwo ti lọ after 50 years. Bó ṣe máa rí náà nìyẹn lọ́dọ̀ tiwa láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni. Cameroon ó ti wà lábẹ́ Paul Biya. Ẹ jẹ́ ká sáré ka anthem wa. Ẹ máa rántí pé test transmission là ń ṣe lọ́wọ́lọ́wọ́, so that in case tí nǹkan kan bá go wrong, ẹ lè ní mọ̀ pé test transmission òun ni àgbédání. Once again, a very good morning and welcome to the live. Mo kí àwa Táíwò Kíkẹ́ Fásánmi. Mo kí bàbá wa Kọ́láwọlé. Good morning to you all and welcome. I think I'll be commenting my was sorry screen, but I'm sure I'll walk around it. Mo kí gbogbo olólùfẹ́ Yorùbá nation lábẹ́ national leader wa Professor Adebanji Akintoye. Akí bàbá dáadáa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú báyìí. Ká lè máa rọra máa gbé ètò yẹn lọ síbi tó yẹ kó lọ. Bí ṣe sọ fáwọn tó wò wá lórí software tá fi ń stream, we are going to run a lot of things. It's a test transmission, but more or less also like a broadcast, so that in case many things is not lining, tí a bá máa lò, èèyàn gbọ́dọ̀ test it. Òun la ṣe tún jí láàárọ̀ pé moving forward, a gbọ́dọ̀ máa lo gbogbo tí Ọlọ́run bá fún wa as talent lórí media. Media dẹ̀ máa ń try láti enhance ni media tó bá fi progress, especially táwọn audience ẹ̀ bá ń complain fún díkan àbí díkejì. So mo kàn fẹ́ gbélé wọlé ká kàn fi máa wọlé lọ díẹ̀díẹ̀. Èmi náà monitor audio mi lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ náà bá ṣe ń gbọ́ tó bá ṣe ń dún lọ́dọ̀ yín lọ́hùn, ẹ jẹ́ kí n mọ̀. Mo kí bàbá wa Adam Ọlámilékan, ẹ káàárọ̀. Mo kí ìyá wa Táíwò Kíkẹ́ Fásánmi.
and many of you that are joining. Brother mi Shakiru, ìyàwó ajé olókun ní máa kí ẹ o láti ìlú Dublin, kọ́lọ̀jà rí wọn pẹ́. Mo kí bàbá wa ọmọdé yẹn mọ̀. Mo kí wa pé káàárọ̀ bí ẹ ṣe ń jí àkó àsùbà. A máa kó ọrọ̀ ajé tèní ìyẹn tí a bá máa rí ajé jẹun torí pé Nàìjíríà nǹkan le gógó bí ojú ẹja ni. Ẹ jẹ́ ká gbọ́ ilé mú padà bọ̀. Bringing the word closer to your doorstep. Koikimedia, Koikimedia, Koikimedia. We bringing the word closer to your doorstep. Koikimedia, Koikimedia, Koikimedia. We bringing the word closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè, gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, Koikimedia, Koikimedia. We bringing the word closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ nìhun ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdán àpẹjẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú ọ̀pọ̀ bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Àṣà ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàṣà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ oníbo máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ oníbo máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia ṣàwa ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan ní oko lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́,
àwa ni bàbá o. Koikimedia, àwọn ni bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia, àwọn ni bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. Koikimedia, àwọn ni bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta. Koikimedia, àwọn ni bàbá. A dúró tán, a tún pèrègede. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, we bring you one closer to your doorstep. Àwọn ni bàbá. Koikimedia is around. To give us latest, Is around o. give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around. To give us latest. Koikimedia. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín pẹ̀lú bí stúdíò yìí ṣe rí láàárọ̀ yìí fẹ́yìn tẹ́ ń gbọ́ wa lórí YouTube? Ṣé ó ń dán mọ́rán díẹ̀díẹ̀? Because à ń review background and everything we are doing since tí mo sí ní studio mi ní London, so I've been struggling láti ìgbà tí mo ti wà nínú Africa. Èèyàn kan wá suggest pé a ṣe tún wo StreamYard bóyá òun lè gbé iṣẹ́ tí mò ń ṣe. Lóòótọ́ a ṣe ń fi mobile phone náà stream. Mo kẹ́yìn tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Koikimedia Odùduwà Facebook wa, bàbá wa Bámidélé Mohammed. Mo kí yín sà, ẹ káàárọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ tí kí wa náà tí ẹ ti darapọ̀ mọ́ wa. Bóyá fún ìdí kan àbí ìdí kejì iṣẹ́ tẹ̀ ń ṣe kò fẹ́ yẹ kẹ́ comment. I understand. Ẹ ń bá wa fẹ̀mí bá lọ, ọba Elédùmarè á jẹ́ ká délẹ̀ lérí. Mo káwọn tó ti darapọ̀ mọ́ wa lórí Facebook àti orí Twitter torí Twitter Space. Mo kí ẹ Masb, ẹ jọ̀ọ́ iṣẹ́ tẹ́ fẹ́ bá mi ṣe láàárọ̀ ìgbẹ́ bá ṣe ń comment, background, audio, ṣé gbogbo ẹ̀ ń jáde, ṣé kò flick? That is the only way I can know that this broadcast is smooth. Mo kí ẹ̀gbọ́n mi Tony Ages. The good thing now is that gbogbo comment ti wá sójú kan, but mo ní láti wá bí ṣe máa gbé comment yẹn máa wá sórí screen, because I haven't used this for a very long time and I am still learning the software. Èyí tí mo mọ̀ wẹ̀ dáadáa OBS ni, but agbára Connection Africa kò gbé gbogbo platform mi together. Mo struggle gan pẹ̀lú ẹ̀, ìyẹn la ṣe ń lo phone láti fi stream. So èèyàn kan ló wá recommend pé ká lo StreamYard. Wọ́n ló clear dáadáa. Lọ́dọ̀ yín ṣó clear? Then tí máa tún ṣe láàárọ̀ yìí ni pé màá ju link sínú comment section. Ó rà pé èèyàn lè ṣe yẹn, ẹni tó bá fẹ́ wọlé bí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀. Àǹfààní wà, a máa ṣe yẹn náà nísìn. Mr. Biodun Muideen ní the sound is good, àwọn dẹ̀ ń gbọ́ wa dáadáa.
So ito pàtàkì jù ni pé tẹ́lẹ̀ bá wà okay báyìí, at least eléyìí gbé platform mẹ́ta simultaneously as you are lórí mobile phone. There's nothing wrong in that. Must be mo ti wo program tó ṣe lánàá, but ma catch up. It is perfect, sir. I love it when you are natural, sir. You are always real. Ẹ ṣé gan ni, mo kí ọ. Mo kí bàbá wa Ògúnbáyọ̀ Olúwaṣeun, mo kí gbogbo àwọn coordinators wa ní gbogbo state, mo kí Yoruba Mega Rally bàbá wa Prophet Ológunolúwa, mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé. Like I said, program là ń ṣe, but a tún run test torí pé a lo platform StreamYard yìí rí. Àwọn staff mi ń lò, but èmi ò really lò lórí laptop. So àwọn kankan wà tí mo lè má ti get, but in tó pàtàkì ni pé tẹ́yin bá ṣá ti ń gbọ́ mi, ìyẹn ló ṣe pàtàkì. Favour photos, gbogbo àwọn picture mi kan tẹ́ bá rí tó ń dún dáadáa lára èmi àti Olóyè Ìgbòho, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Favour photos. Ọmọ Yorùbá tàtà tó mọyì, tó mọ ẹ̀yẹ, tó mọ tó dáa, torí pé iṣẹ́ ọwọ́ òun ni èèyàn fi ń jẹun. Àmọ́ ìdí tí iṣẹ́ ọwọ́ ò ṣe fi jẹun ní Nàìjíríà ni pé Nàìjíríà ti wà bastardized. Òyìnbó ńláńlá ni má bínú. Mo fi set Instagram mi náà so that kí gbogbo ẹ̀ wà lójú kan. Mo kí yín later on tí bá wo bí StreamYard yìí náà ṣe rí, ó kọ́ yẹ pé ó wà cheaper fún mi pẹ̀lú OBS. Mo kì í sanwó tí bá gbé gbogbo platform mi wá sórí ẹ̀. But StreamYard tí bá máa lo 8 channels, mo máa sanwó, which I don't want to. So, but for now, since tí mo sí ní London, I've been struggling to make sure pé it is hanging somehow, sir. The stream is not responding. Okay. Ẹ jẹ́ ká wà honest, ẹ bá mi fi gbogbo ẹ̀ sínú comment section, because that's the only way we can know. It's a test. So it's not like I'm running a full broadcast, but definitely the network is coming somehow late now. Okay. Even as much as, we are using a very good network, but Africa is Africa. It could be the laptop, or it could be that it's lagging. I don't know. Mo monitor a lot of me náà ní bíbá. So in tẹ́ ń gbọ́ mi lẹ́ máa lè sọ, èmi ò lè mọ̀. In tẹ́ bá sọ la máa fi mọ̀ pé response yín, especially in tẹ́ bá wà ní diaspora, ẹ̀yin ní fast internet, ẹ̀yin lè fún wa ní background ṣé ó ń jáde without a delay. All this is something that you can help us this morning. At least for now, ó gbé channel mẹ́ta simultaneously. The sound is good, but the image have to be adjusted. Laptop, the camera is not very good. That has been like that. So normally you have another camera to my phone 4K. So yes, the camera is not as sharp. It's not, laptop camera ni mo nlo extended camera, which is quite understandable if the quality is not coming out. But just sounding jade that StreamYard is good in Africa if you are using a laptop with high quality graphics card. I mean, this laptop is good, but again, I don't think the camera, Lenovo, but the camera is not a very good one. It's a high-end laptop. I can tell us that. Laptop Timon Loida, but again, I am not satisfied with the quality of the video. Anytime Lori Facebook, okay, Lori mobile phone, and you the problem. Moke Bomi Peter Oladele. I want to bomb Lori YouTube ni Monsoro Lori ati Lori Koikimedia. So tẹ́ bá lọ síbẹ̀ ẹ understand nǹkan tí mo sọ, bẹ́ẹ̀ tẹ́ ń wò mí lórí Koikimedia Odùduwà. Ohùn mi máa jáde because phone ni mo fi ń bá yín sọ̀rọ̀. Mo kí bàbá mi Ajíbóyè Nájímù ẹ káàárọ̀. So quality video yẹn ò dá nítorí pé camera laptop is not very good. But amama sọ̀rọ̀ lọ́nà, camera is good, you need more light. Okay, which is quite another area. Only more need more light. I am not facing the direction of the light. Normally, in any studio format, you only low natural light.
or kò ní more light. But I am not in a studio. I am just, you know, it's just not a studio anyway. It's just a normal standard place that we quickly convert to studio. But my pé tí bá ń lo ná púpọ̀ l'Africa, màá máa san owó ná tó pọ̀. Àdẹ̀mí owó tá fi máa san fowó ná, so as long as tí ẹ bá lè gbọ́ voice mi, ìyẹn ló máa important. So while we are doing this, a máa fi ìyẹn náà bá program díẹ̀ lọ. So mo kí wa lẹ́ẹ̀kan sí pé káàárọ̀, Ọba Elédùmarè kò ní jẹ́ ká ṣe lásán. Ní ṣàṣetì, àṣeyọrí tí gbogbo wa ń wá yìí, òun náà ni gbogbo wa máa fi délẹ̀ lérí. Láìpẹ́, láì jìnnà. Àwọn kan ní láìpẹ́ láì jìnnà yẹn ó ti ń di ringtone. A dẹ̀ sọ fáwọn wa tó ń sọ bẹ́ẹ̀ pé lóòótọ́ ẹ ní right láti sọ bẹ́ẹ̀. Kí ló dé tó fi gbé Davido? OBO, ẹ má gbé ṣubú. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kí ló dé? Kí lẹ fi gbà lọ́wọ́ ẹ̀? Ṣé fans ni àgbò fi gbowó lọ́wọ́ Davido ni? Ó má gbé Davido ṣubú nínú Jalamia. Eléyìí tí wá pọ̀ jù kẹ̀, kí ló le tó yìí? Irú fans wo lélẹ̀ kẹ́ tó wá fi gbé Davido ṣubú báyìí? Má ṣe Davido léṣe o. Ṣó nífẹ̀ẹ́ Davido ni àbí nǹkan mi ti wọ̀? Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú Áfíríkà. Ọlọ́run kó ṣàánú àwọn èèyàn wa. So kí èèyàn wa lẹ́ẹ̀kan sí. Nífẹ̀ẹ́ mi Mustapha ni, it is not too bad, at least a ṣe lè manage it. At least ó kó gbogbo yín papọ̀, which is good for me. So mo rí reason táwọn tó ń lo StreamYard, wọ́n máa rí gbogbo comment, but mo ti lè mọ bí ṣe máa gbé comment wá sórí screen. But ó ní kankan tó máa ń jù síta bí link. Let me see if I can get the link. Not share your referral link. Ṣé referral link ni? No. Eléyìí tí yẹn bá fi bá wọn polówó lélẹ̀. Tí bá jù yẹn síta nísìn, tẹ́ bá click lé lórí, okay, invite. Okay, now let's try this. I want to invite some of you in. Mo ti send the link invite síta, and let's see if some of you want to come in and just say hello, Mr. Koiki, mo kí yín o, kẹ̀dẹ̀ jáde. So mo ti share link yẹn, jẹ́ kí n share fẹ́yìn tẹ́wà mí báyìí náà, but ẹ̀yin máa láti join láti inú. The audio is very good and clear, but your image is hanging. A ti sọ tẹ́lẹ̀ náà pé quality ìyẹn ò fi bẹ́ẹ̀ wà pa, ìyẹn camera mi. So Mr. Adelu Adejobi mo kí yín káàárọ̀. Laptop gangan kọ́ ló yẹ kí yàn máa lò fún streaming. Desktop gangan ló yẹ kí yàn máa lò. Because desktop ó wà more durable, ó dẹ̀ wà more. Bó èèyàn lè lo laptop because ní UK laptop ni máa ń lò. But laptop yẹn ó fẹ́ tó báyìí, Alienware ló ń pè. But mo lè máa gbé travel. So yẹn mo ṣe manage eléyìí tí mo ń lò yìí, at least I fin download àwọn videos, I fin ṣe many things, I fin, you know. The power of technology has given us the head up. Mo kí mọ́mí wa beauty àmọ̀ pé mo fi tọ̀ọ̀tọ̀ kí yẹn bá ń kí dáàdì. Mo kí bàbá wa níyì. Masbi náà mo mọ̀ nípa StreamYard. Okay, bí a ti bá ṣe tán máa pè ẹ́. The good thing about all this thing is that you can sit down on YouTube and watch a lot of videos. Okay, ó dà pé èèyàn kan ti darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká gbé wọn wọlé. Ẹ káàárọ̀ bàbá wa. Jésù ni ẹ jẹ́ sọ. Ṣé ẹ̀yin lè máa sọ this? Ṣé mi ò dáyé àwọn tó ń gbọ́ ilẹ̀ wọn fún kò sí ìlú. Okay, okay, I shall wake up ni. Ilẹ̀ ti mọ̀, gbogbo náà ṣe wake up. Èmi náà jẹ́ lórí bẹ́ẹ̀dì ni. Ó yẹ bá wa kí àwọn ọmọ wa kẹ́dẹ̀ bá wa ṣàlàyé ìdí tí tẹ́ bá ṣe ń wọlé, ẹ̀kọ́ máa bá wa ṣàlàyé ìdí tí Yorùbá ṣe gbọ́dọ̀ lọ. Ẹ má wọrí nípa
test transmission àti nǹkan míì tẹ́ bá ní tẹ́ fẹ́ bá wa sọ eléyìí jẹ́ àǹfààní wa ìgbóhùn sókè. Okay. The way now we have to abúrátì lọ náà ni because Nigeria kì í ṣe ìlú now. Since 1914, we are forced together by all means now. The only thing now we have to leave. I'm not a journalist. We are so quiet. But think about it. Just a silent piece. A silent washer. Think about it. And that's it. Okay. It's already not a great testing like you want. Adúpẹ́ lọ́wọ́ yìí. Akí bàbá wa jẹ́ ká fún mílẹ̀ ẹ̀ṣẹ́. Ẹni tá bá tún lẹ́nu tó fẹ́ darapọ̀ mọ́ wa, link yẹn ló wà lórí comment section. Ẹ kàn gbọ́ wọlé, kẹ́yìn náà wọlé, kẹ́ wá kí wa. At least it gives us the room to ẹ̀yin lè remove ara yín bàbá wa, because I don't want to kick from studio. You kick in the right word. I'm going to let kick. But I think that is, if you want to prevent this person from rejoining, you should ban them. No, if you ban it, I come kick on it, kick the guest. AJs will be removed. Tabaren Tofi Wale, link in the comment section. Just click on it and it will bring you to my studio. Ekaro, Lenkon se mommy wa grandma, ya beauty mofiki. It's just like I'm running a test on this platform. Instagram and ring continue shape, but I want to lori YouTube. Yeah, I think it says kick. Multi kick one out. I think kick one out. Tabare do me to fi wale. While we are doing that, we will continue. What I don't understand is, can I bring in like my other studio, any website? Shimule biwasibi by agent B or must be fi wale. Karo must be. Must be oti wale o that must be she. We are come pe ohun wo pata. We are come boxers. Mo ń gbọ́ brother mi tó máa ń dáná ní London. Ó ní òun kì í wọ boxers lójoojúmọ́. Ìgbà mi ó máa ń wọ lẹ́ẹ̀mẹ́ta àbẹ́ méjì. Rishi. Oye Mike, very tall guy, handsome, good looking. I met him once at Selfridges. And one thing, he appreciates the work I am doing. He appreciates Igbowo and he appreciates Baba Akintoye, even though some of them will not come out and defend what we are doing. But quietly, many people like that are watching and they are listening. He was very happy to see me. This was about 2 years ago now. I have the picture, but I decided not to use it because only brand it here. And sometimes people don't want their brand to again, London wale lórí London boss. Lórí London boss. Miss London boss. Àbágbèrò wà lẹ́yìn yín, wọ́n ti gbówó lẹ̀ lọ́wọ́ yín. Kò gbówó lẹ̀ o. Ẹ̀ṣọ́ gbówó lẹ̀ o. Owó lẹ̀. Ó dà, ẹ bá kí àwọn èèyàn wa, ẹ̀gbọ́n mi nìyẹn. Mo kí gbogbo lé. Bí la máa lo káwọn èèyàn wọlé àti oníwájẹ́ mi nìkan mọ̀ program. Ó yẹ kí ìsókè ẹ̀gbọ́n mi. Ọdún ni mi ò ń ṣe àìmọ̀fólókò ẹ̀dẹ̀kù sùúrù. Ẹ kú faradà. Àwa la máa gbára wálẹ̀ o. Tinubu kò lè ṣe anything o. Ẹ wo bí mo ṣe tán sí ní inú bọ́ọ̀sì mo wà. Tí ló bá ń ṣiṣẹ́ kò lè sí gbogbo atrocity tó ṣẹlẹ̀. Tí system tó bá ń ṣiṣẹ́, èyí tí ò bá ti sí system gbogbo wàhálà yẹn ló máa ṣẹlẹ̀. Ẹ máa wo gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Gbogbo ẹ̀ kàn ń lọ bó ṣe yẹ kó lọ. Tí ẹ kó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á sọ pé ìlú tó lọ́ba tó níjìrì níbo làwọn bá wà ń sìn kò sí jòyè bọ̀. Ìtẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí mo kí gbowó òòṣà ọkùnrin ogun tó dúró ṣàmà sọ pé kò sówó lọ́wọ́ gbowó ni. Àwọn tó dẹ̀ lówó yẹn wò jáde mo kí bàbá mi náà Akintoye. Àwọn bàbá tó jẹ́ kí tí wọ́n fẹ́ kí ọmọ wọn kó jìyà. Ọ̀rọ̀ bàbá yẹn máa sọ títí láéláé ni nǹkan tá à ń sọ nìyẹn. Gbogbo àwọn ilé yìí tó kàn ṣe bàlàbàlà
wo ọjọ́ yẹn ń bọ̀ ó dì kan lélẹ̀ ọ̀tá ń sọ fún wọn nìyẹn àti sọ fún ìtàmìtà nọ́mbà ó ní kálukú máa lọ kò sí nǹkan tó ń jẹ́ nàìjíríà is a scam bẹ́ẹ̀ ni 1940 amalgamation ó ti expire how many years ló ti gùn sí ẹ̀wọ̀n ò fẹ́ kó dúró ní wọ́n ti mọ̀ pé yes bet lágbára elédùwà ọba tó dojú ti ní Yorùbá nation máa dúró ọ̀fẹ́ èmi tí ń sọ kí ní time without number bóyá àwọn èèyàn wọn ò get mi mo ní ọjọ́ kan oníkálukú máa lọ bàálù tó ti fò ní ó ní Yorùbá nation bàálù tó ti fò ṣẹ́jà kan tó lè dá dúró kí ni ìdí tá a ṣe fi dá dúró because àwọn èèyàn náà wọn ò mọ ìdí tá a ṣe fi dá dúró ẹ̀gbọ́n mi kí ni ìdí tá a ṣe fi dá dúró sà. ó pé mo láti question yẹn ìdí tá a fi fẹ́ dá dúró ni pé Nigeria is not our country ká ló fọ́ọ̀mù Nigeria ìyàwó ẹ̀ pẹ̀lú what is this man name? Lugard àti Lugard àwọn ló fọ́ọ̀mù ẹ̀ kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà ìfúnpọ̀ kọ́ tó fọ́ọ̀mù Nàìjíríà Yorùbá ti wà sílẹ̀ tipẹ́tipẹ́ kì í ṣe tó bóyá àwọn wọṣọ kì í ṣe tó bóyá àwọn bàtà so kí la wá ń fàyàn bẹ̀ ni pé ìdí tá a fẹ́ fi kúrò ní pé àwa náà fẹ́ dá dúró ká lè ṣe nǹkan tí àwọn èèyàn ń ṣe this 21st century àti sọ̀rọ̀ màálù à ń sọ̀rọ̀ oko àwọn èèyàn ti ń create different kind of stuff nǹkan tá à ń sọ nìyẹn tí Yorùbá tó dá dúró oníkálukú máa ní benefit kò ní sí pé ogun Fúlàní kò ní sí pé wọ́n fi oko wọ́n fi cow wọ́n fi jẹ oko kò ní sí pé ebi ń pa àwọn èèyàn ìlú ó jẹ ló ṣìpù jù bọ́dà mi Kóìkì ó mọ ọkọ tí mo sọ tẹ bá mú 5 pounds tẹ bá mú 5 pounds 10 pounds tẹ bá mú lọ dọ́sìn market ẹ máa ra nǹkan tẹ̀ sí máa jẹ. àpapọ̀ oúnjẹ ó lè tí ò ṣe junk food bẹ́ẹ̀ ni. tí ò ṣe junk food kọ́tà sọ ni Nigeria is not a country it's a scam àwọn kan máa sọ pé kí ni bó la lọ ìlú yẹn náà wà sí máa wà tá a bá gba ìlú wa ìlú yẹn kò sí pé ní kálukú lọ bẹ̀tì law máa wà rules máa wà àmọ́ àwọn country tó yẹ kó wọ́n gbé lóyìn náà but if you follow their rules you won't have any issue. so bó ṣe máa rí nìyẹn Hausa máa bá wa gbé bẹ̀tì a máa ní rules. ìjọba aláṣejọpọ̀ pẹ̀lú àwọn tó kù náà kò ń ṣe pé àbí ṣe àjọṣepọ̀ ṣe máa wà. àṣejọpọ̀ sì máa wà bẹ̀tì kọ́ tá à ń pè ní pé oníkálukú ó ní láti mọ àyè ara ẹ̀. because gbogbo nǹkan tá à ń sọ ń sìn system máa ṣiṣẹ́ ìwọ tó bá commit anything wọ́n máa wá gbé ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni. òkìdẹ̀ ìpínlẹ̀ pé tí Yorùbá tá a bá gba Yorùbá wa system máa bẹ̀rẹ̀ sí í wọ̀. okay how many people ló wọlé sínú yẹn jáwọn àwọn Nàìjíríà àwọn oníjẹkújẹ sí wọ́n mọ̀ wọ́n ò mọ̀ because system ò ṣiṣẹ́. so ẹ̀yin èèyàn mi ẹ̀tún ayẹ tí yáya o àwa gọ́tà wa yóò pé a máa lọ a máa ṣe protest bẹ́ẹ̀ ni tí bàbá ti là láǹṣẹ̀ a máa ṣe o ti sọ fún Jaya yẹ sọ pé òkè kò sí problem gbẹdúgbọn. thank you very much inú mi dùn Ọlọ́run bá mi sọ yín délé o orun ayọ̀ bí yàn bá ṣiṣẹ́ náà kò yí sí ẹ̀dùnkún lọ́wọ́ yìí ẹ jẹ́ ká lọ sí thank you very much mo máa láìkí eléyìí dá o Jimmy Koya ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé ẹ máa pè wọlé ẹ jẹ́ ká fáwọn tó ti wà lórí studio ká fún wọn láyè ẹ kú ìgbìyànjú ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe Ọlọ́run Elédùmarè á bá mi san yín ní ẹ̀san pẹ̀lú ògo Ọlọ́run ọba gbogbo àádélẹ̀ lérí hàn ànífẹ́ nìkankan wá ṣe àwátì tó bá ti báyìí pẹ̀lú ògo Ọlọ́run ọba. ẹ wò ṣe rí èmi tẹ̀ máa ń sàn èmi máa fẹ́ sàn kankan pé ṣe rí tí àwọn èèyàn kò sí nǹkan méjì tá a fẹ́ fi kúrò nínú ìlú location 419 yẹn ju wípé identity wa ìdánimọ̀ wa ìran wa ó gbọ́dọ̀ ní ipa ó gbọ́dọ̀ ní nǹkan tiẹ̀ ní ọ̀tọ̀ tó máa ṣe. mo
wo program kan ní àárọ̀ yìí tí ọmọ Ìlọrin kan ṣe tí wọ́n lọ kí yídì tí wọ́n wá interview ẹ̀ tó ń sọ fún wọn pé Ìlọrin, gbogbo Ìlọrin pátápátá o, Fúlàní ni gbogbo àwọn kì í ṣe Yorùbá o. Yorùbá sì ló ń sọ lẹ́nu, Yorùbá ló fi ń ṣe kọ́mẹ́dì, Yorùbá ló fi ń jẹun. Gbogbo wọn ṣe rí gbogbo ọ̀nà tó ń fẹ́ fi ba ìran yẹn jẹ́ ni wọ́n wá. Tá a bá kó nínú Nàìjíríà, ìran yẹn máa di ìran, ó máa di ohun ìgbàgbé táyé ò ní mọ̀ mọ́. No matter bá ṣe lè pẹ́ ká tó ní gbogbo àgbáyé, ìran yẹn máa di nǹkan tí àwọn èèyàn máa tí wọ́n ní gbọ́, á kàn di ohun ìtàn. Ọlọ́run má jẹ́ ká rí bẹ́ẹ̀. Ìsìn la máa dìde nípa ẹ̀sìn, nípa political aspect, gbogbo ẹ̀ náà ti lò láti lè fi destroy àwọn nǹkan tó jẹ́ nǹkan ti Yorùbá tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. So ọwọ́ yìí tá dìde, òun ló yẹ kí gbogbo wa ká pawọ́ pọ̀, ká mọ̀ pé ẹ̀yà ibi téèyàn bá ti jáde wá lèèyàn ti jáde wá. Ibi téèyàn bá ti jáde wá, òun bẹ̀ lèèyàn ti jáde wá. Ohun téèyàn ti ní téèyàn. Nígbà tá a bá lọ ń gbé nǹkan ní nǹkan, tá à ń gbé lárugẹ, tá à ń ṣe nǹkan ilé, tá à ń ṣe ilé, tá a fi tiwa sílẹ̀, tiwa wá di ohun ìgbàgbé. Tá a bá ń sọ̀rọ̀ ọ̀sìn, tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn alálẹ̀ wa, àwọn èèyàn míì máa ń ṣépè ni. But tá a bá sọ̀rọ̀ ànábì tàbí sọ̀rọ̀ Jésù ń sìn, wọ́n máa ṣàdúrà. So a ti kọ̀yìn sí gbogbo nǹkan wa tó jẹ́ nǹkan ogún ní wa, a ti fọwọ́ sí júwe ẹ̀, a ti sọnù, kò jẹ́ nǹkan lójú wa mọ́. Lẹ́yìn ká tètè padà wálé, tá a bá sì dá dúró, àtúnṣe ò ní sí. Ìdádúró yẹn ló máa jẹ́ kí àtúnṣe kó wà. Ìdádúró yẹn ló máa jẹ́ kí àtúnṣe kó wà. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, gbogbo ìgbà tó bá yá, àsìkò tó bá yá, pẹ̀lú ògo Ọlọ́run ọba, láṣẹ Èdùmàrè, àṣeyè la máa fi ṣe pẹ̀lú ògo Ọlọ́run ọba, pẹ̀lú ògo Ọlọ́run ọba, pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ìlọrin yẹn táwọn èèyàn kan sì rò bí báwọn ti gbà, àwọn ti sọ di gèrè álímì. Lágbára Ọlọ́run, ọba aládé ló máa gbẹ̀yìn níbẹ̀, ọba aládé ló máa dádé níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ẹ̀mí àwọn ó wá lè jẹ́ olórí àwọn mùsùlùmí níbẹ̀ o, but ọba aládé ló máa control yẹn, tó máa já láṣẹ níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ṣé torí ẹ̀sìn la ṣe fi gba Yorùbá nation sir, bàbá mi? Ṣé torí ẹ̀sìn la ṣe fi gba Yorùbá? Kì í ṣe torí ẹ̀sìn rárá, but ẹ̀sìn kàn jẹ́ nǹkan tó ṣe jàǹbá fún wa lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe torí ẹ̀sìn, but ẹ̀sìn ni àwọn kan ń lò tó fi ń ṣe jàǹbá fún wa, tó fi ń ba history wa jẹ́, náà fi ń ba ìran wa jẹ́, náà fi ń sọ wá nù sínú igbó, náà jẹ́ ká ronú bó ṣe yẹ ká ronú mọ́. So ẹ̀sìn yẹn náà jẹ́ kó máa ronú fún wa, nǹkan ìbàjẹ́ tí ẹ̀sìn ń ṣe fún wa nìyẹn. But nípa pé a fẹ́ dúró gangan, ẹ̀tọ́ wa ni, orí ìwọ̀n wa ni, ìdánimọ̀ wa ni. So wo ní ìtẹ̀mọ́, kò sí nǹkan wa gangan ni, ogún wa nìyẹn. A sì gbọ́dọ̀ ṣe ìṣekúṣe. Tá a bá wá dá dúró, ká ní òfin àti ìlànà tiwa fún ara wa, gbogbo ogún ni wa yẹn, ó máa di tẹni ẹlẹ́ni. So a ní láti láti nísìnyí, nígbà tí mò ń ṣiṣẹ́ ní London, tí mò ń wà, owó tí mò ń gbà ní London, owó iṣẹ́ mi tí mò ń gbà ní London kò tó mi láti sanwó ilé, láti ṣe anything ní London. Mo ní láti kúrò ní London, mo wá gbalé sí Timbri. Ẹ ti understand? Mo wá gbalé sí Timbri, mo kó ìyàwó àtàwọn ọmọ mi, mo change the environment. So mo wá gbalé sí Timbri, ibi tí owó mi ti lè kà. Mo sì ń lọ, kò sì ní mí lára láti lọ síbi iṣẹ́. Inú training ni mo wà sí, mo lọ síbi iṣẹ́. Ṣé system tó wà ní London yẹn náà, iná wà níbi tẹwà yẹn, omi wà, àbí torí pé ẹlòmíràn ní Èkó yẹn dá bọ̀, a lè lọ gbé lábúlé ò dá, kò sí náà, but Èkó gan náà gbádùn. Débi tẹ́yìn wà yẹn, nígbà tẹ́ kúrò London, ṣé íńtánẹ́ẹ̀tì ṣiṣẹ́ bẹ́ẹ̀? Ṣé àwọn ọmọ yín lọ sí school bẹ́ẹ̀? Ṣé rí ìyàtọ̀ kan ṣo péré lèmi rí nínú London sí bíbá yìí ni wípé èrò pọ̀ ní London. Ó ti tán. Ẹ lè sáré rí nǹkan mèremère tó jẹ́ different things ní London.
ìyàtọ̀ tó wà ń bẹ̀ yẹn, but gbogbo nǹkan yẹn tọ́ ọmọ ènìyàn tó yẹ kẹ́ ẹ ní gbogbo ẹ̀ pátá ni èèyàn máa ní ní bíbá yìí gan tí bó bíbá yìí ṣe jẹ́ abúlé tó bọ́n ṣe àwọn èèyàn tó ń pè lábúlé, mi ò pè lábúlé ò, but bó ṣe jẹ́ abúlé tó tí Abẹ́òkúta tàbí Èkó, Abẹ́òkúta tó jẹ́ Ògùn State tó bá rí báyìí ayé wa ti dà. Nínú abúlé tẹ̀yìn wà yẹn. Nínú abúlé tí mo wà yìí tí Ògùn State Èkó tó bá rí báyìí. kákọ̀ gbé gbogbo ibi tẹ̀yìn wà yẹn kákọ̀ gbé wá sínú Ògùn State ká jù síbẹ̀ gbàgà. Post office àṣìṣe. Ìgbésí ayé wa ti dà. Ìgbésí ayé wa ti dà. Tẹ bá gba pásù tí pásù bá dé láti Amazon ṣé wọ́n ti máa ń ja kẹ́ tó dọ́dọ̀ yìí. In fact ẹ̀ẹ̀mẹ́wàá ni máa gba mail bọ́n ṣe ń bọ̀ ibi tán ti dé time tó ń bọ̀ exactly time tó máa dé. Láti ìgbà tí mo ti dé mi ò níṣòro kankan láti lọ fi gba nǹkan kan níbì kan. Ó dàbẹ̀ ẹ bá wa kí gbogbo àwọn ọmọ tó wà ní bí àtúrẹ́ yìí wà ní diaspora lẹ́sẹ̀ ẹ fẹ́ Yorùbá nation ẹ̀yin yà tó dá diaspora torí ẹ wà ní abroad ni ẹ̀yin tẹ́ jókòó sórí train kò sẹ́ni tó ya yín láṣọ ẹ fẹ̀ sínú train ẹ̀yin tó fi lọ síbi àwa wà láfíríkà jókòó sórí train rí ìjùlẹ̀ lẹ́sẹ̀ ẹ fẹ́ Yorùbá nation yìí diaspora ẹ̀yin gangan ní engine tó ń ti gbogbo wa táwa ń gbé ẹ má tì mí pa. Iṣẹ́ rí Mr. Koiki ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ní ẹni tí ó bá wà nínú òkùnkùn ó yàtọ̀ sẹ́ni tó wà nínú ìmọ́lẹ̀, but ẹni tó bá wà nínú ìmọ́lẹ̀ tó bá wá ń tanná fún ẹni tó wà nínú òkùnkùn kí ẹni tó wà nínú òkùnkùn yẹn náà kóun náà kó má jẹ́ kí iná yẹn kó kú ni, but ẹni tó bá wà nínú ìmọ́lẹ̀ tóun náà tún padà sínú òkùnkùn yẹn ẹni yẹn lẹni ibú. Ìgbádùn tèmi ń gbádùn ní ìlú yìí ẹ wò mo fẹ́ travel tí mo lọ ra tíkẹ́ẹ̀tì mi kò sẹ́ni tó mi níṣòro kankan ẹnìkan ò tì mí mo jókòó mo ń gbádùn mi ò. irọ́ politician ti fi lówó lẹ ṣe fi jáde láàárọ̀ yìí ẹ ti gbowó lọ́wọ́ olóṣèlú lọ́dọ̀ yín lọ́hùn. olóṣèlú yóò bàyà láyà olóṣèlú yóò bàyà láyà olóṣèlú ṣe rí ọjọ́ tí àwọn èèyàn bá ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ religion tán gbé sẹ́gbẹ̀ẹ́ kan ṣe ti understand àfáà mi sọ pé pásítọ̀ mi sọ pé tán bá ti kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan ìjọ wa ní kinní kan ni group organize èmi máa ń sọ pé religion is an organization group kò sí nǹkan kan bẹ́ẹ̀ ó dàbí pé ká dá ẹgbẹ́ kan sílẹ̀ ń sì ká sọ pé ẹgbẹ́ alájẹṣẹ́kù kí a wá kó àwọn èèyàn sí káwọn èèyàn máa benefit ńbẹ̀ kí a máa bára wa ṣe kí wọ́n máa gbòòrò sí it's like bẹ́ẹ̀ náà ni religion èmi ò ọlọ́run ò bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níbi kan ta ló gbóhùn ọlọ́run ṣé òun obìnrin ni àbí òun ọkùnrin ni ẹ wò ó ẹja kò nídìí ìdò àwọn nǹkan tí wọ́n fi dè wá mọ́lẹ̀ nìyẹn tá a fi tètè rí ọ̀nà àbáyọ so ọjọ́ tá a bá ti kúrò tá a bá ti gbá òtítọ́ mú tá a mọ̀ pé náà nǹkan yìí tiwantiwa ẹ jẹ́ ká ṣe kì í ṣe pé látijọ́ tí mo ti sọ pé mo padà sí ilé mo padà sínú ìṣẹ̀ṣe mi ò gbé ẹbọ rí mi ò bọ́fá rí mi ò ṣẹ́nìsìn but ẹnu tá fi bá àwọn ancestor wa jẹ́ ẹnu yẹn náà la máa fi tún wọn ṣe padà nǹkan tèmi ń ṣe nìyẹn kì í ṣe dandan ní pé ẹ bá sọ pé ẹ padà sílé ẹ kàn ronú ẹ think fún ara yín ẹ ronú fún ara yín nǹkan tó wà ń bẹ̀ nìyẹn kì í ṣe pé bóyá kìnìún kankan wá máa sọ kí wọ́n máa sọ̀rọ̀ kan sì kí wọ́n máa sọ pé ànábì sọ pé ká ṣe dáadáa fáwọn òbí ṣé káànábì tó dé ṣé àwọn òbí ọ̀hún ṣe dáadáa fáwọn òbí wa àbí àwọn òbí wa ò ṣe dáadáa kí ló dé tó jẹ́ pé a wá fi òtítọ́ sílẹ̀ àwa ń tẹ̀lé irọ́ nítorí pé a fẹ́ bẹ́gbẹ́ pé ó sì ń kó bá wa ó ń ba ìran wa jẹ́ àwọn ọmọdọ́mọ wa ó tábà gba Yorùbá nation gbogbo ọmọ tèmi bí síbí báyìí àti tí mo kó láti Nàìjíríà àti tí mo bí síbí kò sí tó máa dé tó máa padà sí Nàìjíríà nù. ẹ ṣé gan ni Ọlọ́run àwọn aṣọ yín débi iṣẹ́ inú mi dùn pé a gbọ́ yín láàárọ̀ ẹ ṣé gan ni thank you very much. Bye for now. ẹni tó bá fẹ́ wọlé náà tẹ́ ẹ bá fẹ́ gbójú yín wọlé ẹ lè close camera yín èyí tẹ́ bá fẹ́ wọlé nìyẹn ẹ má bínú a máa gba kọ́ọ̀lù tí ó wọlé lẹ́ẹ̀kan wá tí mo fẹ́ sáré pè kan náà staff mi mo mọ tó ń pè mí fún ó lè lọ urgent kí bàbá wa náà kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ náà kí ló ṣẹlẹ̀ gbóhùn sókè alpha.
Yeah, Carl. Yeah. Ẹ má sọ̀rọ̀ lọ bàbá mi mọ̀ roof ẹ ti wọlé. Má sọ̀rọ̀ lọ. Hello Mr. Quick. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. Ẹ kojúmọ́. Bàbá ni ẹ. Ẹ kú iṣẹ́ náà Ọlọ́run ò ní dójú tì yín o. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣàṣeyọrí. Agbára Ọlọ́run àṣeyìí. Àwọn bàbá wa lẹ́yìn wọ́n láṣeyìí lálákànṣepọ̀. Agbára Ọlọ́run á jẹ́ kẹ́ ṣàṣeyìí. So gbogbo ọmọ Yorùbá mo kí wa kojúmọ́ o. Àjẹkù àṣepọ̀ ọdún Ọlọ́run ní fi eléyìí ṣàṣepọ̀ fún gbogbo wa Ọlọ́run àjàká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní agbára Ọlọ́run ọlá títóbi Ọlọ́run ọdún tó ń bọ̀ gbogbo wa orílẹ̀-èdè wa láti máa ṣọdún ayọ̀ gbogbo àwọn tí wọ́n dẹ̀ gbé ètò bá a ṣe máa dé ilẹ̀ lérí wa dání bẹ̀rẹ̀ látòrí bàbá wa Adebanji Akintoye tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn orúkọ là ń gbé ọba aládé so a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ bàbá àti bàbá wa Chief Olóyè Ọba Adéyẹmọ àti gbogbo àwọn tí wọ́n gbé ìdílé dání tó fi dórí bàbá wa George Akínọlá àti mọ̀lá gbogbo àwọn èèyàn pátá àti bàbá wa Koiki náà tẹ̀gbẹ́tò ìdání Ọlọ́run bá dúró ti gbogbo yín o. Lágbára Ọlọ́run àní gbọ́ ikú gbogbo yín lójijì láṣẹ Ọlọ́run ọba àwọn ọ̀tá yín ẹni tó bá ro kúrò yìí ẹni tó bá ro bírò yín onítọ̀hún ló máa ṣáájú yín kú ẹni bá ro kúrò yín á ṣáájú yín kú ẹni tó bá dẹ̀ ro bírò yín ibi á bá tọmọtọmọ lágbára Ọlọ́run ọlá títóbi Ọlọ́run ọlá jẹ́kọ̀ọ́ṣọ́ rẹ̀ ṣe rí ọ̀rọ̀ tẹ́ béèrè wípé bóyá kí nìdí tá a fi gbọ́dọ̀ dá dúró àti orílẹ̀-èdè tí n bá gbọ́ yín dáadáa kí nìdí tá a fi gbọ́dọ̀ kó ní ọ̀dà Nàìjíríà ìdí ó pọ̀ gan tí ò tiẹ̀ ló ń kà torí téèyàn bá tá bá jẹ́ni tó máa ń ṣe àkíyèsí tá bá jẹ́ni tó láròjinlẹ̀ ó yẹ kí gbogbo àgbọn ká bára wa ká bèèrè lọ́wọ́ ara wa gbé ní àsọmọ Yorùbá pé ṣó tiẹ̀ lẹ́tọ̀ọ́ ká wà nínú Nàìjíríà ẹ̀ tó burúkú yẹn torí Nàìjíríà ìlú burúkú ni ọ̀rọ̀ tí mo sọ lánàá pé Nàìjíríà ó ti sọ ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ti sọ kúrò sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé kò ń ṣe mi ò ṣeré onírìsì mo fi sọ òun lára ìbéèrè tẹ́ béèrè ní pé kí ni ìdí tá a fi gbọ́dọ̀ kúrò nínú ìlú yẹn. Bẹ́ẹ̀ni. Ìdí tó pọ̀ ni oríṣiríṣi ni tó oníkálukú tó bá ní pé ká máa béèrè tá a bá béèrè yẹn lọ́wọ́ oníkálukú máa sọ reason tá a fi gbọ́dọ̀ kúrò nínú ìlú yẹn tó yẹ pé oníkálukú wa gan àlè sọ́tán. torí bẹ́ẹ̀ nìkan máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wáyé báyìí pé ní ẹ ti ẹ̀ dúró náà ṣé bó ṣe yẹ kí ìlú wà gan ni Nàìjíríà yẹn wà ṣé bó ṣe yẹ kó wà gbogbo àwọn tí wọ́n pè ní adarí ìlú wọn wá ní ìròrí méjì ju pé kí wọ́n bà ayé ìlú jẹ́ lọ gbogbo àwọn tí wọ́n darí ìlú yẹn kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ìlú yẹn ẹni tó bá darí ìlú ó gbọ́dọ̀ ní ẹni tó gbọ́dọ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìlú lọ́kàn bíi bàbá Awólọ́wọ̀ irú àwọn yẹn ẹ máa mọ̀ yí pé ní àwọn yẹn gẹ́gẹ́ bá a ṣe gbọ́ sórí wọn torí èmi ò gbójú bá bàbá yẹn láyé ìmọ̀gbà tó ń ṣèjọba bọ́tà gbọ́ sórí wọn a gbọ́ àwọn kan tí wọ́n ń ṣe bàbá wa Latif Jákàndé a gbọ́ sórí wọn gbogbo àwọn estate tí bàbá yẹn kọ́ sí gbogbo èmi ní ìbà estate nǹkan kan gbogbo àwọn estate bàbá yẹn kọ́ gbogbo ẹ̀ lámọ̀ so irú àwọn yẹn tá a máa sọ yí pé ní wọ́n nífẹ̀ẹ́ ìlú àwọn yẹn ló tọ́ ká máa pè ní olóṣèlú gbogbo àwọn tí wọ́n pè ní olóṣèlú ní ìsìn ìlú kí pè ní olóṣèlú ọlọ́jẹ̀lú lè máa ń pè wọ́n ọ̀jẹ̀lú paraku làwọn yẹn ó lè wọ́n bí àwọn bílíkì wọ́n bí àwọn lè àwọn òpònú amukun mẹ́kọ̀ọ́ ní gbogbo wọn pátá látòkè délẹ̀
because tá a bá ní pé orílẹ̀-èdè yẹn ṣe rí tá a bá fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ Ọlọ́run má jẹ́ kéèyàn ṣì sọ ni. Ẹ̀yin wo ní àpèjúwe ọ̀nà mẹtẹ́yànsì ní Libya táwọn èèyàn máa ń gbà wọlé yẹn èmi náà wà lára àwọn tí wọ́n gba ọ̀nà yẹn. Tírú àwa yìí bá fẹ́ sọ sítórì lọ́jọ́ iwájú àwọn èèyàn tí wọ́n ti kú sínú omi yẹn wọn ló ń kà. Àwọn èèyàn tí wọ́n ti kú sínú omi yẹn wọn ló ń kà. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àìmọye ọmọ tẹ́ bá tiẹ̀ rí nǹkan tí àwọn ọmọbìnrin wa nǹkan tó ju wọn kàn. Bẹ́ẹ̀ni. Báyìí sọ ọlọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ yìí àìmọye àwọn ọmọbìnrin wa jẹ́ pé wọ́n wà nínú ìdààmú wọ́n wà nínú wàhálà nílùú Libya yẹn. So òun ni tábà ń sọ pé ọ̀rọ̀ Nàìjíríà yẹn ọ̀rọ̀ ìlú yẹn ìlú burúkú ni àti ká jáde kó ni torí ẹ̀ tí bá ń sọ̀rọ̀ máa sọ pé kò sí nǹkan kan méjì táwọn lárúbáwá bá máa sọ̀rọ̀ lárúbáwá máa sọ pé ní láṣáká kò sí èméjì tó wípé ní kò sí nǹkan kan tó pé ká jáde kó nínú Nàìjíríà yẹn ká má ti orúkọ burúkú yẹn mọ́ ká dá dúró oníkálukú dá dúró. Because àwọn tí wọ́n pè wá àwọn tí wọ́n pè wá tí wọ́n jọ kó wa papọ̀ pé ká máa jẹ́ Nàìjíríà táwọn Yorùbá àwọn tí wọ́n jẹ́ àwọn tá a jẹ́ Yorùbá àwọn tí wọ́n fàdé fún wọn Nàìjíríà yẹn tí wọ́n bá nílò rí ni wọ́n máa mọ̀ ní pé ní ilẹ̀ Yorùbá ó yẹ kí ilẹ̀ Yorùbá dá dúró gedegbe ni. Torí nígbà míì èmi gan níbí báyìí láti pè mí lọ́mọ Nàìjíríà èmi máa ń sọ fáwọn òyìnbó yẹn pé ní ọmọ Yorùbá ni ní ọ̀tún ọ̀tí ìmọ̀ Yorùbá lórílẹ̀‐èdè nípa àti dádúró. So kò sí bí ẹ̀yẹ fẹ́ ṣe Nàìjíríà náà. Ìyẹn ni mo ṣe ń sọ lánàá tẹ bá rántí pé ńgbà tá lọ sórí Google lánàá ó sì wà níbí báyìí tá à ń sọ fáwọn èèyàn pé ẹ̀yin tẹ́ ẹ̀ ní Dúpọ̀ ní tìrìtì gba country ó dá ẹ lọ sórí Google kẹ́ bèrè pé do we have a Yoruba country already? Ó ní no, there is no independent Yoruba country. So tíyàn bá fẹ́ ṣàlàyé fún ẹni tó jẹ́ ara ta ìyàn ní Nàìjíríà but Yorùbá ìyàn máa wá ṣe emphasis ìdí tá a ṣe fẹ́ lọ àti pé a ti wà tẹ́lẹ̀ rí and reason tó ṣe amalgamate wa kò ṣe pé ká wá sọ pé a ti gba country no and work towards getting a country. Èmi náà ti lọ ṣe coffee ẹ̀yin ará lóyìnbó ẹ má tẹ̀sí wa lójú ẹ̀yin náà lẹ́ ń tì wá pa ẹ̀yin lẹ́ ń tì wá pa jàre ẹgbọ́n sókè à ń gbọ́ yín bàbá wa ẹ̀yin náà lẹ́nu ká máa pariwo Yorùbá nation ẹ̀ẹ́dẹ̀fẹ́ wálé. Mo máa ṣàlàyé fún wọn pé ní Nàìjíríà ni wá for now but àwa Yorùbá a fẹ́ kúrò lára Nàìjíríà yẹn. Bó ṣe rí gan-an ni. Because iṣẹ́ tí mo ṣe iṣẹ́ wúgbà tí bá ní pásíjà tí bá gbé wọn bí èèyàn méjì mẹ́ta tí mo ti sọ fún wọ́n máa ń jẹ́ kó yé wa ní pé ní pé kí ló ṣẹlẹ̀ Nàìjíríà ṣé ní gbogbo àwọn ìbò ìkó sẹ́ni gbogbo àwọn citizen wọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gbogbo wọn bá ṣe wà yẹn ìlú burúkú ojú burúkú náà fi ń wòlú yẹn ìlú terrorist náà fi ń wòlú yẹn wọ́n sì gbà pé gbogbo àwọn tó wà nílùú yẹn they are all terrorists. Now ṣe rí ọ̀rọ̀ ẹ má bínú dáàdì mi ọ̀rọ̀ tẹ́ wá sọ nísìn ó collate mọ́ etí bishop ń sọ lánàá pé tẹ́lẹ̀ nígbà kan the white people tá à ń pè láwọn òyìnbó yìí it doesn't matter Germany ni Italy ni wọ́n respect wa wọ́n respect culture wa but right now tó bá gbọ́ Nàìjíríà tó bá kódà kó jẹ́ pé Yorùbá kan ti nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀. Mo kí bàbá mi John Oyè ẹ káàárọ̀ sà á ti wà live láti bí 1 hour tẹ́lẹ̀ má bínú ẹ kẹ́tì darapọ̀ mo gbọ́dọ̀ yín bàbá mi mo gbọ́dọ̀ yín sà. Tí wọ́n bá gbéra yín tẹ́ bá sọ pé tẹ́ bá kọ́ ṣàpèjú ara yín pé Nàìjíríà where are you from? I'm Nigeria wọ́n á kọ́ pé kankan náà fọ́ọ̀sì náà máa kọ́ pé wọ́n á ní Boko Haram pé are you a Boko Haram? Are you a terrorist? Ẹni yẹn ló ṣe máa ṣàpèjú ara rẹ̀ pé no àwọn lọ́tà ń sáyẹn yẹn àwọn olórí burúkú ẹ̀dá yẹn àwọn tó yẹ pé ní wọ́n tọ́ bá bí ọmọ òkú ìlú burúkú wọ́n ní àwọn terrorist wọn ọlọ́bìnrin kan ó bí ọmọ ṣe ń jáde ní lábẹ́ obìnrin yẹn wọ́n jọ jùfájá
ìkan tẹ wà wọ́n gún ọmọ yẹn ló dó bẹ́ẹ̀ tó gún yán ẹ má bínú èèyàn wa láàárọ̀ yìí bẹ́ẹ̀ ni mo sọ woman yẹn sunkún ní side ibi plat ó ní bó ṣe bí ọmọ yẹn wọ́n gún ló dó wọ́n bí ìgbà tí wọ́n gún yán àwọn eléyìí they are heartless very very heartless. àwọn pípọ̀ yẹn kò tiẹ̀ yẹ wọn yẹ lẹ́ni tá à ń bá tó rárá ó ní ọ̀rẹ́ mi kan ọ̀rọ̀ tí mo sọ ibi bí ọ̀rọ̀ 15 years ago tí o bá ti tó 15 years àti máa rọ ọ̀jẹ̀ tí o ti tó 15 years ago lọ́rọ̀ tí mo sọ yìí ó ní Kánò làwọn ń gbé ó láwọn pípọ̀ ó ní tí wàhálà bá ṣẹlẹ̀ báyìí ó lóun ti rí ibi tó jẹ́ yí pé ní wọ́n sọ súná nígbà tí wàhálà ṣẹlẹ̀ wọ́n sọ súná ọmọ ọlọ́wọ́ báyìí wọ́n dẹ̀ gbé ọmọ gbogbo yẹn wọ́n lẹ̀ mọ́ kiri bó ṣe sọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀ báyìí bí gẹ́gẹ́ ara mi tílẹ̀ tó ẹ̀ fi ṣú. ẹ wá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí ẹ wá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ so nítorí ẹ̀ tí bàbá yẹn gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí mo máa ń rántí ọ̀rọ̀ tí bàbá yẹn máa ń sọ wípé ní lọ́dún kan tí wàhálà ṣẹlẹ̀ ní Kánò ọmọ Ìbàdàn làwọn pípù yẹn gbogbo tí mo sọ ọmọ Ìbàdàn ni wọn ọmọ Ìbàdàn ni bàbá ti yà wọn but Kánò bẹ́ẹ̀ ni wọ́n bí wọn sí ló máa ń sọ pé ní àwọn Haúsá yẹn pé wọ́n ń ṣèyàn kò séyàn wọ́n ń ṣèyàn gidi wọ́n ń ṣèyàn rí. So àwọn tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà yẹn àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ pé wọ́n Nàìjíríà fowó. So bàbá sọ pé ká máa kárí sí ká fi gbọ́dọ̀ jáde kó lu yẹn bàbá ọ̀ká tébù ni kò ṣe é kà ẹ̀ lè ká tọ́. Lẹ́yìn pé ní ká kúrò nílùú yẹn kò sí ọ̀rọ̀ àyàfi ká jáde kó Nàìjíríà yẹn ká pa Nàìjíríà ẹ tó bá fẹ́ jẹ́ Nàìjíríà kó máa jẹ́ Nàìjíríà wọn lọ kò ń ṣe dandan. nígbà tí ní aṣàgbọ́ yí pé ní àwọn Gẹ̀ẹ́sì náà wọ́n ti wá sórílẹ̀-èdè Deutschland tá a wà yìí wọ́n ṣe máa sọ English yìí báyìí wọ́n ṣe kó Netherland pọ̀ àti Austria àti Italy àti Spain wọ́n ṣe kó gbogbo wọn papọ̀ kọ́ ní kó máa jẹ́ ìlú kan. Dodo ọ̀rọ̀. àbí Belgium wà tòsí bí báyìí kí lórúkọ ẹ̀ Netherland ó wà nítòsí bí gbogbo wọ́n jọ wọnú ara wọn ni kí ló dé tí wọ́n ṣe pa gbogbo wọn pọ̀ kí wọ́n mú Swiss kí wọ́n mú Switzerland kí wọ́n mú Austria kí wọ́n mú Italy kí wọ́n mú gbogbo wọn Belgium Denmark gbogbo wọn bá ṣe súnmọ́ra wọn yẹn kọ́ máa jọ ìwọ̀n papọ̀ kọ́ máa tọ́sọ̀ yìí kọ́ máa jẹ́ lùkọ́ kí ló dé tí wọ́n ṣe jọ ìwọ̀n papọ̀ èdè oníkàlùkù wọn yàtọ̀ èdè tí Denmark sọ ó yàtọ̀ sí Deutschland. Àbísẹ̀ mo kí bàbá mi ọlá ní àwọn Switzerland wọ́n lékè tí wọn èdè tí Austria kátẹ even gan àwọn Austria yẹn èdè wọn tiẹ̀ sí àwọn náà Dutch ni wọ́n sọ Dutch wọn tiẹ̀ sí pẹ́ papọ̀ mọ́ ti Dutch wọn ó yá ìyàtọ̀ díẹ̀ wà níbẹ̀ Austria wọ́n sọ Dutch níbẹ̀ yẹn irú Belgium náà Netherland náà wọ́n sọ Dutch but Dutch ti Netherland yẹn ìyẹn Holland Dutch ti wọn ó yàtọ̀ sí ti Dutch tí àwọn Deutschland àwọn Germany sọ èdè Dutch tí wọ́n yàtọ̀ but wọn ò ti torí ẹ̀ kọ́ wá sọ wípé wọ́n jẹ́ ìwọ̀n papọ̀ kọ́kọ́ pé òkè òkè ní Dutch náà lẹ́yìn náà sọ ó yẹ ẹ̀dá gbogbo yín papọ̀ kẹ́ máa jẹ́ ìlú kan náà kálukú jẹ́ ìlú títí ẹ̀mí but EU ní kálukú wọ́n ti lọ pàdé. ẹ ṣe ẹ kú làákàyè. EU ló ti lọ pàdé kò ṣe dandan ipò ìwọ̀n ṣe kọ́ńtì kan gbogbo wọn ṣe kọ́ńtì kan so ká bá dá dúró àti Yorùbá gbogbo wa àtàwùsá àti Ìgbò àti ìjọ gbogbo wa a lè lọ pàdé ní AU. ní African Union mo kí bàbá mi Peter Ọládélé wọ́n ní kò sẹ́ni tó bá Fúlàní ṣòwò tó jèrè ọ̀rọ̀ rẹ̀ lọ́n gbà yìí ó mò ń bọ̀ bàbá mi Johnson ẹ káàárọ̀ sà mò ń bọ̀ lọ́dọ̀ yín bàbá wa Mọ̀rúfù fún wa ní guideline. a máa lọ pàdé ní AU ní àkókò ṣe dandan pé kájọ jẹ́ ìlú kan náà. mo ṣe àpèjúwe ti Libya àti Tunis níjọ́ wo ni náà Libya àti tẹ́bá wà ní Libya tẹ́bá wà ní Suara ibi tí wọ́n ti máa ń bọ́ tó ti máa ń kó àwọn èèyàn lọ lambalamba tó ti máa ń kó àwọn èèyàn lọ wá sí ìlú òyìnbó tẹ́bá wà bẹ́ẹ̀ ẹ máa wo náà Tunis ẹ máa wo náà Tunisia lọ́kàn báyìí wọ́n súnmọ́ra wọn ò ti torí ẹ̀kan sọ wípé ní òkè àti Libya àti Tunis ẹ máa jẹ́ ìlú kan náà Arabu kan náà làwọn èèyàn wọ́n sọ èdè kan náà wọ́n gbé ara wọn yé Egypt Arabu ni wọ́n sọ èdè kan náà kí ló dé tí wọ́n ṣe rí
wọ́n ti rẹwà jẹjù àti àwọn bàbá wa kò èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tí ò dá sáwọn bàbá. Wọ́n ní ká má sọ̀rọ̀ sí wọn ká fi wọ́n lẹ̀ lẹ́ǹkan pàákọ̀ máa bèrè ìbéèrè la máa bèrè lọ́wọ́ àti bèrè ìbéèrè lánàá àwọn èèyàn lè ti bá mi bèrè. Ẹ ṣé ẹ kú làákàyè. Bàbá. Ẹ lọ mú kọ́fì sí kẹ́ tó pè padà nítorí mo rí pé president ti fẹ́ wá ẹ mú kọ́fì lé lórí àìtí lọ ẹ ní right láti tó pè padà tẹ bá ti relax díẹ̀. Ọ̀rọ̀ yẹn á máa dùnyàn bí egbò. Mo kí ọ ẹ̀gbọ́n mi Peter Ọládélé, bàbá mi Ọlájídé Ṣẹ́gun, mo kí yín. Ọlájídé ní òdodo ọ̀rọ̀ kí Yorùbá àti Biafra àtàwùsá kájọ máa lọ pàdé ní African Union. Mo kí ẹ̀ǹtẹ̀ ti wọlé lórí Instagram. Bàbá mi Johnson ẹ̀yin diaspora lẹ́ ń push wa àwa táwa ń lé Yorùbá nation ẹ má yẹ kí ọlọ́pàá mú yín o ẹ má yẹ kí sójà mú yín o ẹ ń push mi o. Bàbá mi Johnson mo ń bá wí tẹ wá gbà tí mo wá ń béèrè ọ̀rọ̀ ní sí ẹ yọjú sọ́hùn. Ó tẹ̀ dá kíyàn bá tẹ rójú gbogbo ilé nǹkankan báyìí kí ló dé tẹ yọjú sọ́hùn ṣé ẹ̀rí mi mọ́ ni. Bàbá mi Johnson wọ́n gbọ́ alàgbà ẹ̀yin náà là ń bá sọ̀rọ̀ ṣe ara tá à ń sọ nísìnyí yẹn ẹ wá push wa nísìnyí pé ká lọ gba Yorùbá nation ẹ wá gbójú sọ̀hún nígbà tí mò ń béèrè ìbéèrè lọ́wọ́ yín nísìnyí. Kí ni ìdí tó yẹ ká gba country ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín sáà. Bàbá wa Johnson ò gbọ́ wa o. Ó dà pé wọ́n gbọ́ wa bí alátọ̀dọ̀ wa ni bí alátọ̀dọ̀ ṣé ẹ̀ gbọ́ wa ní sà. Ẹ̀yin náà là ń bá sọ̀rọ̀ bàbá wa Johnson. Ó dà pé wọ́n gbọ́ wa rárá o. Ẹ bá gbóhùn sókè. Ó dà pé látọ̀dọ̀ wọn. Ó yá ẹ gbóhùn sókè. Mo yẹ mo ń gbọ́dọ̀ pé máìkì yẹn ní o kí ni yẹn o. Ó wà àwọn à ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí ẹ máa sọ̀rọ̀ là ń gbọ́ yín. Ó dà pé látọ̀dọ̀ wọn ni. Mo kí brother mi triple DRS. We have all the reasons to have our country. Ṣé a ní reason láti gba country wa? Ìbéèrè tíyàn kan béèrè lórí YouTube nìyẹn. Ó tẹ̀ dá tí gbogbo yín tẹ máa rí àwọn kọ́mẹ́ǹtì yín báyìí. Mo máa like stream abáyọ táwọn Lady K gbogbo wọn àwọn àrólé 1010. Ìtẹ̀fí máa ń mo ti kápọ̀ gbogbo yín nísìnyí o. Àjọ wà lẹ́nu ẹ̀ báyìí ni o. Koiki ò ní gbẹ̀yìn. Tí bá ṣe ń jí lójoojúmọ́ orí a máa ṣiṣẹ́ bí aago torí ó dá kí gbogbo yẹn wà lójú kan. Bàbá mi Wàrísì ní ẹ tún padà wọlé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wọlé líǹkì yẹn náà là ń fi sínú comment section. Ẹ lè wọlé kẹ́ má ṣe kámẹ́rà yín kò ṣe dandan. Ẹ dẹ̀ lè pè wọlé lórí phone number wa. Bàbá mi Wàrísì kọ́mẹ́ǹtì wọn ní gbogbo yín tí ń rí báyìí. Ṣé à ń rí kọ́mẹ́ǹtì yẹn náà lórí Facebook? Ẹ jẹ́ wo Facebook. Ṣé kọ́mẹ́ǹtì yẹn náà ń ṣó lórí Facebook? Eléyìí má dákẹ́. Eléyìí wà lẹ́ni kò sí nǹkan. Mr. Peter Oladele wọ́n ní yes we have all the reason to go. Mo máa rí kọ́mẹ́ǹtì yẹn bí báyìí náà. Owólabí Shakiru mo rí yín o. Bàbá mi David. Bàbá mi Fatai Ìṣòwò mi mọ́ wọ́n ní Koiki káàárọ̀ o. Not seen you on Rumble sir. Start Rumble ni o. Ṣé ká tún start Rumble náà? ilẹ̀ ti yapa o. Wọ́n ní Koiki ó lè start Rumble náà. Àkìlì ìwọ ló ní technology lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà mo ṣe Lamidi ló ní technology. Ẹ tó bá fẹ́ wọlé ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa. Ẹ kàn gbé ọwọ́ lé líǹkì tí ẹ rí yẹn. Líǹkì yẹn ló sọ pé join this StreamYard live. À ń ṣe test ni adẹ̀rí mo ti rí wá rí pé StreamYard abájọ tí Lady K tó bá jókòó báyìí a máa gbé fídíò oríṣiríṣi wọn àtàrólé 1010. Lady K wọn ti ká gbọ́n ẹ mo rẹ̀ mí of our time. Bàbá mi Kúnlé Ṣítà mo kí yín. Jésù mo kí ẹ o. Orúkọ yẹn tó lágbára díẹ̀ o. Jésù náà wọ́n ní beautiful rising bẹ́ẹ̀ ni stand up for your right. Lè play àwọn orin yẹn ni ó ní copyright. Stand up. Ẹ ṣé gan ni Jésù we love you too as well. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ kankan pé àṣeyọrí lájọ máa ṣe. On a serious note, do we have the reason to ṣé ó lẹ́tọ̀ọ́ pé ká gba Yorùbá nation?
Show ní ẹ̀tọ́, link yẹn nìyẹn, ẹ̀yin tẹ́ bá ti gbọ́wọ́ lé, it will bring you straight into the studio and you can come and talk to me if you have anything to say, or you can call the studio number, and the studio number yẹn a máa gbé yẹn síta nísìn náà. Mo like StreamYard yìí ó kọ̀ pé gbogbo ẹ̀ wá +44 74 044 05917. Gani Oloyede ní last man standing. Wọ́n náà wọ́n rí wa lórí Rumble. Fóònù kan ṣì wà tá lè fi ṣe Rumble. Bàbá mi Adésínà Wàsíù kílẹ̀ sọ́sà. Mo kí yín bàbá mi Ọláyínká. Wọ́n ní we have the right to Koiki. Gbọ́wọ́lé comment mi máa kó sá lọ, gbọ́wọ́lé ń bẹ̀ yẹn. Máa kó sá lọ, comment ẹ̀ fi sá lọ. Wọ́n ní we have right to leave Nigeria. Ó lágbára láàárọ̀ yìí o. Bàbá mi Táíwò, wọ́n ní the question should be what right man like àwọn Yorùbá. Wọ́n ní what right Britain had in the first place. Eléyìí mátà gan, mo like comment yìí. Bàbá mi Peter ẹ̀gbọ́n tarakùnrin ó yẹ kẹ́ máa sùn ẹ̀gbọ́n mi Ọládélé ẹ mọ̀ pé need láti refresh body látàná. Ọlọ́run bá ń dúró tì yín. Iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó. Mo ti rójú kan tó ti wọlé. Ojú ìdánmọ́ràn ẹni jẹ́ tọ̀yìntọ̀yìn wọ́n ti jẹ́ ẹran dún ẹ̀rí gbogbo ẹ̀kẹ́ wọn bó ṣe wọ́n ní kò sí nǹkan. Ojú ló ń dán mọ́nàmọ́ná. Ṣé ń gbọ́ mi ṣá brọ́dà mi? Bàbá wa ṣe yìí ṣe gbọ́ mi sà. Ó dà pé máìkì tèmi ni o. Ṣé ẹ gbọ́ mi ni? Ṣé ẹ gbọ́ mi sà? Ó dà pé máìkì. Ṣé ẹ gbọ́ mi bàbá wa ṣe yìí? Ẹ ti wọlé. Kò rí báyìí tẹ́lẹ̀. Ó ti tọwọ́ bọ̀ lójú o. Àwọn ọmọ Tinubu ti dé o. Kò rí báyìí tẹ́lẹ̀. Bí ẹ̀gbọ́n yàn mọ́ àwọn ti wọlé, ó yá sá padà. Koiki ló rí mi, ó ṣọ́pọ̀ rí. Bó ṣe rí nìyẹn, àwọn tó rí èmi náà lójú báyìí. Ẹ̀rọ pé easy ni láti gbójú síta. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Míyàn bá gbójú síta, ó gbọ́dọ̀ mú àgbo. Tó bá mú àgbo dáadáa, ó lè ṣubú lórí. Sórí ibi tí yàn jókòó sí, yàn lè ṣubú tó lórí ìṣiríṣi ojú lówó yàn. Àdúrà wa gbà. Question yìí, ẹ bá mi dáhùn ẹ̀. Mo need the answer sí. Ìbéèrè tí wọ́n béèrè yìí, wọ́n ní ẹ̀tọ́ wo ni Britain ní lákọ̀ọ́kọ́ tó wá join gbogbo wa papọ̀? Ta ló fún Britain lẹ́tọ́ yẹn? Bí bàbá wa yìí bá wa dá sí, bàbá wa ṣe yẹ ti wọlé. Kí ló dé tó ń disconnect? Má disconnect. Kò rí báyìí tẹ́lẹ̀ látẹ̀ nǹkan. Kí ni tó ń disconnect? Bí a device ti yín lọ́hùn. Ẹ bá mi dáhùn ìbéèrè yìí o. Wọ́n ní ẹ̀tọ́ wo ni Britain ní tó fi kó gbogbo wa papọ̀? What right does Britain have tó wá kó gbogbo wa papọ̀? Ó wá pè wá ní Nàìjíríà. On this forceful merge different ethnic nations to form a country. Ìbéèrè kan béèrè, ó ń di dancer. Bàbá wa Tony Ages, àwọn ti wọlé lẹ́ǹkan. Wọ́n ní we are moving out of Babylon going to Yoruba land. Jungle ní Nàìjíríà. Good morning, mo kí yín o. Ìwàlóye, ó ní Koiki. Mo like StreamYard yìí. Àbá táwọn tó àwọn èèyàn máa ń lò dáadáa. We have 100% right to exit. Ẹ má bínú àmọ́ tó ṣẹlẹ̀ fáwọn tó fẹ́ wọlé bóyá I don't think it's for my end. Mo rò pé látọ̀dọ̀ mi ni because link yẹn ṣiṣẹ́. Bàbá mi Waris kí lẹ sọ́sà ẹ káàárọ̀ mo ti jẹ́ ọ̀tá Amẹ́ríkà lẹ̀. Mo kí bàbá wa Olúwaṣọlá Fatu Àṣẹ. Wọ́n ní good morning Mr. Koiki ẹ káàárọ̀. Bàbá mi Ọlájídé ní Koiki gbẹ́gbẹ́ síbi ẹ̀ máa wo tàwọn yẹn nìkan. Ọ̀rọ̀ lórí ìbéèrè yìí ó yẹ ká gba orílẹ̀-èdè wa nítorí Nàìjíríà ìyànjẹ ti pọ̀ jù. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí corruption pọ̀ jù. Mo tẹ̀tí gbìyànjú náà torí Yorùbá náà àti ká ò yìí sí ẹ̀tẹ̀ bá ń fa mi lé lórí so ó jẹ́ kó easy fún mi díẹ̀ Ọlọ́run jẹ́ kí Yorùbá easy fún wa láti lè kà síta. Ṣé nítorí àfẹ́ràn Haúsá àtàwọn ọmọ Ìgbò láti fi gba Yorùbá nation? A ti mọ̀ pé a lè fẹ́ràn Fúlàní jọdáwà àti Fúlàní a lè jọ ṣe láíláí. Ọlámilékan mo kí ẹ o. One, it is not from your end, okay? Bí àwọn tó fẹ́ wọlé ni wọ́n gẹ́tẹ̀ bí àwọn dẹ̀ ṣe wọ́n gbìyànjú pé kọ́ lè wọlé bí a nẹ́tíwọ́ọ̀kì tí wọn náà ló ń kick wọn out. But at least àti rí àwọn èèyàn bíi méjì tó ti wọlé. Bàbá mi Peter ti wọlé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
wọ́n ní èyí wà lẹ́ni kò sí nǹkan Yorùbá ló dùn jù. Wọ́n ní èyí wà lẹ́ni kò sí nǹkan. Mo kẹ́yìn èèyàn wa. Mo fẹ́ ká lọ nísìn tí fídíò mo lè join ẹ̀ báyìí nísìn. Mo fẹ́ ká gbọ́n tí bàbá ẹ̀ sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́. Bàbá wa dáadáa kọ́lọ̀ ń jẹ́ kó pẹ́ fún wa. Ẹni ṣéwù kọ́lọ̀ ń jẹ́ kí bàbá ẹ̀ pẹ́ fún wa. Ẹ̀dá gbọ́n tó sọ. Nàìjíríà lè ń sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fẹ́ẹ̀lì ní education, tó fẹ́ẹ̀lì ní health, infrastructure wọ́n fẹ́ẹ̀lì, gbogbo nǹkan náà fẹ́ẹ̀lì, ẹwà náà fẹ́ẹ̀lì ní bọ́ọ̀dù ẹ̀ ń sunkún, ìran rẹ nígbà yìí. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà èwo lẹ́jú mú mi rí. Àfáàwé náà wá sí òun kí ló dé wọ́n na ọmọ wa lánàá ni, orí ìrìn òpé ọmọ rẹ̀ dànù wọn. Kọ́lá tí Nàìjíríà bá gbọ́ bọ́ọ̀lù tí a bá yege, èmi wà náà tí ó máa sunkún. Ẹ yege bí eré pa, ẹ fẹ́ẹ̀lì níbi gbogbo nǹkan, kò sẹ́ni gbèsè kò sí ń pa. Bẹ́ẹ̀ yẹn kọsẹ̀, kò lè rí òògùn lọ́sítà. Kò sí náà kò sómi. Wọ́n bóònù ọ̀nà lọ, ọdún mẹ́fà wọn ò ní ṣe eruku pàrọ̀ àdúgbò tán. Ṣé bàbá yìí parọ́? Mo kí ẹ brọ́dà mi, Olúbùnmi, ọlọ́ọ̀bá ń dúró tiẹ̀. Torí bí wọ́n bá ń drive nínú Nàìjíríà, iṣẹ́ akọ́niṣẹ́ lẹ́ni yẹn ṣe. Bàbá wa Imam Ọ̀fà Ṣéwù kọ́lọ́jà rí pẹ́. Bàbá ní wọ́n bónà ọ̀nà, wọ́n wá ná gbá bọ́ọ̀lù, wọ́n ní Nàìjíríà ò yege, inú wọn ń bí ẹ. Wọ́n ní Nàìjíríà bá Jamaica play, Nàìjíríà bá Ghana play. Ẹ̀gbọ́n mi triple DRS ní London ní Nottingham torí wọ́n ti kúrò ní Woolwich. Ọlọ́run bá ń kẹ́ wọn, wọ́n progress sí. Bí wọ́n bá rí ilé tó da ní outside London tí ó dẹ̀ wo mortgage ẹ̀ pé àwọn ti ń dàgbà, ó dẹ̀ fẹ́ kọ́ ní better life, pàyà rárá move lọ outside London. Bẹ́ẹ̀mi bá fẹ́ gbé nílé nísìnyí o, èmi ò lè gbé lẹ́kọ̀ọ́. Mo gbọ́dọ̀ lọ gbé bí Alẹ́kìtì. Ní tó bá ti mú mi kúrò ní Jẹ̀bú tí mo bínú, ọ̀nà Èkìtì Mọ́ńdò mo fi lọ gbé pọ̀. Ṣé mo lè gbé Lóńdó ní wákàtí? Àwọn tó ń gbé níbẹ̀ dispute yíyan ẹ má bínú. Bọ̀ ṣé èrò èmi lè wá gbé Lóńdó? Mo dẹ̀ fẹ́ post letter sí Lagos State. Mo dẹ̀ fẹ́ kó débẹ̀ ní next day delivery. Ó náà pé táwọn èèyàn bá ń gbọ́ pé a fẹ́ wálé bọ́ àlè wálé, ẹ kí n mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ̀yin gan standard yẹn kọ́ ló yẹ kẹ́ wà. But irú àwọn àti lọ gbé níta, kọfí ni mò ń mu nísìnyí, mo lọ plug omi. Ṣé màá kọ́kọ́ lọ tan gáàsì, màá lọ tan kerosene, mo kàn lọ plug omi ni. Mo kí yín brother mi Olúbùnmi Adéwálé, ọba Elédùmarè ò ní fi ẹ́ sílẹ̀. Gbogbo ibi tó bá rìn sí, òun lọ Àbújá, òun lọ Port Harcourt, ìṣọlọ́run Fúlàní ò ní pàdé ẹ̀ lọ́nà o, bó dira dáadáa o. Torí tó bá ti ń lọ báyìí tó bá wà lọ́nà, wàá yà bàrà fún yín ni. Tá bá ní kẹ́ dira, kò ṣe pé ká ló ní kó ṣoògùn, pé Ọlọ́run tó bá mọ̀. Torí lèmi tó bá ti ní wọ́n ní kó lọ dira, kí ló dé tẹ́ ṣe máa ní ká dira? Ṣé mo gbọ́dọ̀ lọ dira ni mo gbọ́dọ̀ ṣoògùn ni? Please má gbé yẹn wá sí bíbá. Brain wa ó ti wà tú. Bible tó mọ̀ yẹn náà fi dira. Torí pé tó o bá dira pẹ̀lú Bible yẹn dáadáa, tí Fúlàní bá pàdé ẹ lọ́nà tó tún lọ mọ̀ pé Christian yẹn, ọ̀nà méjì ni ó lè pa lẹ́sẹ̀kẹsẹ̀ àbí kó gba ransom dáadáa lọ́wọ́ ẹ̀. And I'm not making it up. Ẹ jẹ́ ká gbọ́ Imam Ọ̀fà lẹ́ǹkan sí. Kí ni bàbá yìí sọ? Wọ́n náà Nàìjíríà lè ń sunkún ẹ̀rí. Wọ́n náà Nàìjíríà ló ń sunkún. Ẹ̀gbọ́n. Ó rí pé ògbọ́n. I will die for Nigeria. Shut up. We love Nigeria so much. Mo kí ìyá mi Bukola Jones. Mo fi tọ̀ọ̀tọ̀, mo fi dárúkọ yín. Ìyá wa Elizabeth Akintoye. Ẹ ṣé gan ni. Alhaja Khadija, salamu alaikum. Ẹ fún mi lẹ́ran ọdún mà. Bàbá wa Ṣeun Jọláyẹmí, mo kí yín. Olúwadíyà. Ọmọ nílẹ̀ fẹ́ ló lẹ o. Ọmọ nílẹ̀ fẹ́ ló lẹ o. Àwọn ọmọ lọmọ nílẹ̀. Ṣé Fúlàní lọmọ nílẹ̀ àbí ọmọ Ìgbò? Ṣáwúsá lọmọ nílẹ̀. Wọ́n ní ọmọ nílẹ̀ fẹ́ ló lẹ. Wọ́n náà Nàìjíríà ló ń sunkún. Ẹlòmíà sunkún sábọ́. Àwọn fídíò kan wà tí mo pàdé láàárọ̀ yìí. Ọlọ́run jẹ́ sunkún ọmọ. Ṣe rántí eléyìí nísìn, ẹ jẹ́ n gbé wá fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ kí má lọ gbàgbé. Ẹ jẹ́ fi Imam Ọ̀fà yẹn sílẹ̀, mú padà bọ̀. Bàbá ẹ má bínú. Ó dà, ẹ jẹ́ àbá ń gbọ́ bàbá yẹn lọ. Torí mo like bàbá yẹn Imam Ọ̀fà. Àwọn bàbá tó ń sọ òtítọ́ ni wọ́n. Ṣéwù
má nítorí pé mo ní kó lọ dira kó wá sọ pé òṣogùn gbé kùránì dáadáa, torí Fúlàní tó bá pàdé ẹ̀ tó bá náà yàmẹ̀ mùsílímù ìyá tí bá play video ẹ̀ láàárọ̀ emotional wa máa lọ sókè gbẹ̀gẹ̀. Bàbá mi Táíwò ní Koiki padà sí bíbá. Nigeria was created purposely to serve the West and the politicians. Àwọn tẹ̀tí wá mú selected politician bí abẹ́ Tinubu. Ẹja gbọ́ ìmáàmù Fàdélẹ̀ tán, mo láìkì bàbá yẹn dáadáa. Nàìjíríà tó fẹ́ ní ibi education, tí wọ́n fẹ́ ní ibi health, infrastructure wọ́n fẹ́ ní, ohun kan náà fẹ́ ní, ẹwà náà fẹ́ ní bọ́ọ̀dù ẹ̀ ń sunkún, ìran rẹ nígbà yìí. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà ìwọ lẹ́jú mú mi rí. Àfáàmì náà wá sí òun kí. Ìmáàmù Fà ń padà bọ̀, àwọn èèyàn ti wà lórí inú ilé, wọ́n fẹ́ wọlé, wọ́n ti wọlé. Ká má dá wọn dúró, bàbá ẹ jẹ́ ká padà sọ́dọ̀ yín, ẹ jẹ́ ká sì yọ yín kúrò náà nínú stúdíò. Mo kí bàbá mi Ẹniọlá, mo fi tẹlẹ́dùmarè mo fi kí yín o. Ẹniọlá, àwọn orúkọ kan wà, Ẹniọlá, àwọn bàbá dáadáa. Ṣé ẹ ń gbọ́ mi ṣáṣà? Mo ń gbọ́ yín dáadáa, kétékété mo ń gbọ́ yín dáadáa. Àbí wọ́n ti tọ́, àbáwọn ọmọ Tinubu ti tọwọ́ bọ̀ láàárọ̀. Àbáwọn ọmọ ní Tinubu. Ẹni wọn ò pé wọn ò lè tọwọ́ bọ̀. Akínyìn o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ sà. Ṣe rí reason tó yẹ ká kúrò ní Nàìjíríà gan nítorí pé Nàìjíríà ò nílẹ̀. Ibo nílẹ̀ Nàìjíríà? Ibo lẹ́yìn tó fi gbá báyìí nísìn. Ẹni sùúrù. Nàìjíríà ní wọ́n nílẹ̀, wọ́n ní Nàìjíríà nílẹ̀. Ilẹ̀ bó ṣe ilẹ̀ Biafra nílẹ̀ tí wọ́n ní àbílẹ̀ Arẹwà, àbílẹ̀ Yorùbá Oòduà. Nàìjíríà ò nílẹ̀. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwa la nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ Biafra náà ní tiwọn, àwọn Arẹwà ní tiwọn. Nàìjíríà ò ní ilẹ̀. Ibo nílẹ̀ Nàìjíríà wà? Ta ní bàbá Nàìjíríà? Àwọn ọmọ Oòduà ń ṣe àmọ́ bàbá wa, a lè sọ ìfì bàbá wa, a ti wà kí Nàìjíríà tó wà. Ń ṣe Nàìjíríà rárá, ọmọ Yorùbá, ọmọ Oòduà ni mímí ń ṣe. Ọlọ́run ní jẹ́ kí n máa jíríyà lójoojúmọ́, mi ń ṣe Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà máa ń jíríyà ni, ọmọ Yorùbá, ọmọ Oòduà lèmi. Ìyẹn ìkan. Wọ́n gba Yorùbá ní ọwọ́ mi, wọ́n wá gbé English lèmi lọ́wọ́. Kí ni gbogbo yẹn? Ọmọ Yorùbá lèmi, mo dẹ̀ ní right láti máa sọ Yorùbá ní mi ní home and abroad because òun ló níyì jù ní gbogbo àgbáyé. English ò níyì tó Yorùbá. Ní gbogbo all over the world Yorùbá ló níyì jù. Ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ gbúdọ̀ máa sọ Yorùbá, mi gbúdọ̀ máa sọ English. Mo gbúdọ̀ sọ fún ọkàn interpret English fún èmi ni so that kí n lè understand nǹkan tí English ń sọ. We have 100% láti kúrò ní Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà already. Nǹkan ẹyọ kan ló dẹ̀kọ́ ọjọ́ tí bàbá bá ti sọ pé ó yá àti kúrò ní Nàìjíríà ni. That's why tí wọ́n fi ní education, kò sí health, kò sí ojú ọ̀nà torí pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Tí Nàìjíríà tó yẹ pé Nàìjíríà wà tán ní ilẹ̀ tán ní everything ní ẹ máa rí pé everything máa wà okay, ṣùgbọ́n kò sí nǹkan. Àwọn politician mọ̀ gan fúnra wọn pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. That's why àtàn ṣojú wọ́n ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Tí ẹni tó pa ìyàwó ẹ̀ tó pa ọmọ ẹ̀ sì tó fi di gọ́vnà, tí òun ló máa rántí aráàlú. Kán pa gbogbo aráàlú tó ń gan kò sí nǹkan tó kàn. Torí kó tó di pé ó jẹ gọ́vnà gan, ó mọ nǹkan tójú òun rí, ó mọ̀ pé kò sí nǹkan tó kàn pẹ̀lú àwọn aráàlú. Bẹ́ẹ̀ ni a dẹ̀ gbúdọ̀ padà sí orísun wa torí tó yẹ pé àwọn bàbá mi àkọ́kọ́ ti ta ilẹ̀ Yorùbá, èmi ò ní jẹ́ ọmọ Yorùbá mọ́ nítorí pé wọn ò ta, mo ní right láti jẹ́ ọmọ Yorùbá. Èmi náà dẹ̀ gbúdọ̀ láti defend díẹ̀ the last of my blood. Okay, wow. Bẹ́ẹ̀ ni. Bàbá ìgbé wa débẹ̀ o. Ẹ ṣọ́ pé Nàìjíríà ò nílẹ̀ ká tó máa lọ lẹ́ẹ̀kan sí. Àìsọ ibi tí ilẹ̀ Nàìjíríà wà. Nàìjíríà ò nílẹ̀, Nàìjíríà ò ní culture, Nàìjíríà ò ní language. Kò síbi tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ordinary oúnjẹ gan Nàìjíríà ò ní. Àwa ọmọ Yorùbá ní oúnjẹ, àwọn Ìgbò ní oúnjẹ, àwọn Haúsá ní oúnjẹ. Ìgbò ní Nàìjíríà ní culture ni. Nàìjíríà ò ní culture, kò láṣọ tó ń wọ̀. Ṣé súùtù àti táì ní Nàìjíríà ni because àwọn British ní Nàìjíríà. Wow. British gangan ní Nàìjíríà. Ọ̀rọ̀ rí o, àbájá mo fi tọ̀ọ̀tọ̀ mo fi dárúkọ yín o. Bàbá mi Bòbóyè ní Nàìjíríà ò nílẹ̀, Koiki má jẹ́ kó yọ lẹ́nu, kò nílẹ̀, ẹ ṣé gan ni o. Ọ̀rọ̀ rí o, ọ̀rọ̀ rí o. Olúbùnmi ní Koiki gbójú síbí. Wọ́n ní Nigeria is damaged beyond repair. Tá bá wá ní ká fẹ́ repair, ṣé kò ṣe repair ni?
ṣé a lè repair Nàìjíríà ni? Káwọn kan máa ní Koiki àdó ti wọn náà dẹ̀ ló ní Yorùbá nation kí ló tún gbé jáde láàárọ̀ yìí. But question tó béèrè ni pé wọ́n ní Nigeria is damaged beyond repair, is irredeemable, irreconcilable. Kí ló dé táwọn olóṣèlú ṣe wá ń sọ pé Nigeria can still be repaired? Mo kí ẹlẹ́ẹ̀kan sí brother mi. Ó tún tẹ̀síwájú, àwọn gbọ́n ìbò dáadáa wọ́n lọ school, ó tẹ̀síwájú, ó ní ẹ̀gbọ́n ẹ káàárọ̀ Yorùbá nation, ó ní Nigeria, Nigeria is fraudulently created for hardened criminals. Àwọn òyìnbó yìí máa ń for hardened criminals. Ẹ jẹ́ àgbọ́ bọ́lóyè ṣe fẹ́ wọnú number 10 Downing Street. Tinubu ọmọ àti ìráyè wọlé kí ló dé? Ẹ káàárọ̀ bàbá mi Adéwùnmí Táwọn. Ṣé gbogbo yín like platform láàárọ̀ yìí? Gbogbo ẹ̀ tó jọra wọn dáadáa o. Mo máa like StreamYard yìí. Ọba Elédùmarè ò ní fẹ́ sílẹ̀ o. Mo kí Mr. Gbénga, mo kí gbogbo ẹ̀yin olùṣọ́ àgbà káàkiri o. Mo kí bàbá wa Professor Akintoye. Ẹ jẹ́ àgbọ́ bí olóyè ṣe wọlé pẹ̀lú àwọn tí wọ́n jọ wọlé ní 10 Downing Street ní last year. Other Yoruba nationals to 10 Downing Street to petition the British Prime Minister for independence of the Yoruba nation, the secession and self-determination for all Yorubas from Nigeria. Yeah, it's kind of like the Biafran agitation thing that has been going on for years. Though the Yorubas, some of them, they've been... Gbé bàbá wa Jàgá wọlé kọ́má ní Koiki, ó ṣe bí wà tẹ́ pé mo mọ̀ pé mo wà ń bíbà rí. Ṣé ń gbọ́ mi sà? Hello Jàgá. Hello. Ẹ mute background ẹ fi ń gbọ́ wa nulẹ̀ ẹ ti wọlé. Jàgá, good morning. Lẹ́ẹ̀kan sí Mr. Jàgá, good morning. Mute your background of the TV set and speak to us straight to your mic. Hello, one more time. Let's leave him for now. Let's go back to Downing Street. This was how Igboho went into Downing Street. Must be, Kiloso, only what a rude confidence the British got to force another 25 years on us without our knowledge, like they did in 1914. How do we exit Nigeria without war, without fight? This is what we are calling evangelism. Bringing everything in. And like StreamYard, they were straightforward. No, go bad, go bad. I want us to listen to this man. His name is Senior Advocate of Nigeria, Agbakoba. And this is what he had to say. I want us to listen to him as I play this audio. Ugochukwu Mokeo, all hail Biafra. But we don't want Igbo or Biafra people to come and say, yeah, because Tinubu is there, no more Yoruba nation. No, don't come and tell us that. That is for the people that still believe in Tinubu. But 60 million Yoruba people do not agree with him. Respect us, we will respect you. Disrespect us, you will be kicked out and we go abuse you. Because some of you never talked to Nnamdi Kanu. I had the privilege with Igbo before people sell them off. Now people sell, no be Yoruba people sell Nnamdi Kanu because Yoruba people don't know say Nnamdi Kanu they live for Kenya. Abi yomo Yoruba mo. You know later. Now people sell Nnamdi Kanu because me I don't know say Nnamdi Kanu de Kenya until Fulani Malami go bring them. As they won't bring Igbo as well, but we fight them. But your people allow Nnamdi Kanu to return back to Nigeria, so you have to be blamed for that. So respect us, we respect you. No respect us, we no go respect you. But before I play this video, money video kan tí mo rí lọ́dọ̀ Linda Ikeji lánàá. Another coincidence, or should I say another incident, where somebody was taken to the FCMC in Abuja, which I believe is the Federal Medical Center. How
how did we get to a situation where people are still talking about let's keep Nigeria? I saw the video on our page yesterday. There was an accident in Abuja. Somebody took the person straight to FCMC at the medical center, and they rejected the person from gaining entrance or accepting the body. Is this how we want to continue to live in denial that Nigeria is still going to work? Linda, your video here. They don't go threaten Linda KG. Say you remove that video. The video was there last night. But whether the video is not there or is there anymore, I watched the video, but I cannot find the video anymore. And what is the video about? The video says that war allow that. Oh, you have it. I will send it to you now. Okay, Teba send it. Eba mi send it. Okay, Eba mi send. So possible can save number, brother me. Eba mi send it. Sorry, WhatsApp ele. Ma fi number and sorry screen me see. Eba send it see. Ele ni Eba mi send it see. So that way I can play it from here. Even if the person are criminal. Let me give you an example. There was an incident that happened in London last year. The young man went into the ex-girlfriend house. Mo fi number anything. Ma fi number mo fi punches in the screen. Iyen ke jo ke ba mi pack ke ba mi send this here so that I can play video here. +44, and that is my studio number. I know some of you have two numbers, but this one is the one that each time we are live on the program, you can call in. +44. Okay, show on the YouTube video here. Okay. Okay, let me click on link. Brother, me send there. A lot of things is happening in that shit country called Nigeria, and we need to leave it now. Okay, where is the video? Oh, itimoshilano lele live timoshini need. Thanks so much. Let me quickly bring it up. Yeah, okay, that's it. Yeah. Thank you. Oh, I think now I can even do something. I've seen the video. Thank you so much, my brother. Let's see if I can quickly download it and bring it to the screen. We cannot continue to live in denial. You see why we need a lot of freelance. But while I'm getting that video ready, let's listen to the senior advocate of Nigeria regarding whether President Bola Tinubu can do anything. Mukiyawa Stella, Ekaro Momi. Eitenji Mukiyin, Eintetin lo karakata en lo soja ni, en lo office ni, moto ni jamu yin, trailer to nbo láàrin Èkó kò ní wó láàrin ojú ẹlẹ́gba. Because I don't know why all these trailers are moving like crazy. But Jagatutu to Wale, but I'll give you another chance. If you're not speaking, then I don't know whether it's you playing us or you are, I don't know. Mr. Jaga. Hello? Hello, Mr. Jaga. The person can hear me because they're listening from another device. Mr. Jega, can you hear me? All right. I will leave you out. Hello? Hello, Egaro. Àti fẹ́ kíkì á ti pé bí ọmọ Ìgbò ní bí ọmọ Hausa ní bí Afúlàní ní. Bí ayé Yorùbá gbájọ wálé bí àwọn ọmọ Tinubu tán lè wọnú bíbá ẹni sì kan fi dá wàhálà lẹ̀ múlẹ̀. Mo gbọ́dọ̀ wà smart. Nígbà mọ̀ pé ilé ìyàtọ̀ sí normal wọn bá máa ń ṣe. Okay, ṣàlàfíà ni pé mo wà ní another community ló wọlé nísìn kó wá máa sọ pé àwọn ti gba country. Mo wà ní another room ní ẹlẹ ẹ káàárọ̀, greetings to you. Greetings to you from Washington DC. I just sent a comment, so ní much láti sọ láàárọ̀ yàrá ṣe ń jí ni. It's almost 3 o'clock here. We're just waiting. Kí ni ìdí tá ṣe fẹ́ lọ àti nǹkan tẹ́ fẹ́ àdìmọ́ ní kíákíá? Ṣe rí pàtàkì jùlọ bẹ̀, okay, a lè padà sí
ìwà ọmọlúàbí tó jẹ́ the core the real foundation of Yoruba behaviour kò lè work ní Nàìjíríà. So tá a bá ti jáde ìwà ọmọlúàbí yẹn ló máa guide gbogbo nǹkan tá a fẹ́ ṣe. You know, there are 1 million reasons tí a fẹ́ kúrò Nàìjíríà, but pàtàkì ẹ̀ sẹ́mi ni pé bí Nàìjíríà ṣe ń rọ̀nù sìn, including ní àwọn citizen, ìwà burúkú yẹn wọ́n ti kó bá everybody. So wà láti kọ́kọ́ shake it off ká padà sí, because tó bá pè hàn ní ọmọlúàbí, ẹ lọ wo mí ni ẹ rí pé ẹni yẹn gbogbo wà játijàti tá à ń rí ní Nàìjíríà yìí, ẹ̀mí ó lè criminal nǹkan náà wà láyé àtijọ́ o, but 99% of Yorùbá behaviour èèyàn dáadáa, gbòǹgì èèyàn dáadáa ni wá. Wow. We go, so inú Nàìjíríà yẹn there are so many things tó ti dà, you know, wọ́n ti darun wájú pọ̀ mọ́ ti pàkọ́ débi pé solution yẹn ò sí ni. It's you know, mi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ara mi, but this is a well analysed things pẹ̀lú àwọn tó ní làákàyè. Irú bàbá wa Akintoye ò ní máa lead irú kìíní tí ò bá ń ṣe. So ó kàn jẹ́ pé ìjẹkújẹ yẹn ó ti wọ igun àwọn even àwọn tó kàwé bíi bàbá, àwọn tó ní làákàyè. So láti yọra wa, we need to remove ourselves from that situation first, the situation named Nigeria. A wá padà sí ìwà abínibí wa, which is ìwà ọmọlúàbí yẹn. Òun ló máa guide everything, our governance, our, you know, bí ìṣẹ̀ṣe la máa padà sí ni bí a máa keep. So ìwà yẹn òun ni kókó. Nigeria tó ń exist nsìn, unfortunately kò ń ṣe pé mò ń fáwọn èèyàn ní excuse o, but ó ti so corrupt everything to the point that we just cannot exist in that situation. You know, ní naturally bọ́lọ́run ṣe dá wa, àfi tá a bá yọra wa kúrò nù ẹ̀. So that's my only contribution this morning. Finally, we got your voice out, because I was a bit worried, I was concerned. I was like, Oh, that's all right. Like I said, I can hear you from a distance, but you couldn't hear me. So but I just came to use my, you know, like as you said, mo ń wo lórí TV tẹ́lẹ̀, mo wá lọ paste the link yẹn sórí phone. Okay. So it was so like you said, I heard you saying maybe I was watching from 2 devices, but you know, at least you have my. I think you actually have my my regular number too. I know. Yeah, I know we're talking about. So I'm Washington DC. Let me watch and Genie. So I have a long drive this morning. So, we appreciate. Thank you very much. Very nice. We really appreciate you. Ó máa jáde. Èèyàn gidi ní Yorùbá naturally. But you see, àwọn bàbá wa ní àgùntàn tó bá bájá rìn, ó máa jẹ̀gbẹ́ eventually ni. So wá ti bá àwọn àgùntàn wa ti bájá Nàìjíríà rìn, láti dẹni tó ń jẹ̀gbẹ́. So it's once we remove ourselves from that situation, there will be peace. Thank you very much. No problem. Take care of yourself. I love the way we have done it this morning. Video, download it. But Edro Alaji, ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí, torí pé ẹ̀yin náà máa bá mi dá sí fídíò tá fẹ́ play. Fídíò yẹn sọ pé àwọn kan ní accident ní Abuja, wọ́n gbé dé hospital. Ṣé wọ́n gbà wọlé, ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yẹn, ẹ wá bá mi respond sí. This is the video. People, they should bring out the patient. I just see them on the road, carry them. They say people, they should bring out the patient. See what you are saying. It's not. You said people should bring it. You, what are you doing? You don't understand what? I have already bring the patient here. Do you want me to do your work? What are you saying? Oh, it's not your work. You are on camera that you are saying it's not your work. You are on camera. You are on camera. You are saying that. This Alaji púpọ̀ video yẹn máa lọ ní background. Mo commute voice. Alaji interface gbà ní pé, let's give an example. Ọlọ́run jàre, it could be me, it could be anybody, because tabanṣe example àfẹ́ ká máa sọ pé lo me.
It could be anybody. Like anybody could be me. Ní London, tí bá wà involved in an accident, but ráyè gbé mi dé hospital tó ti ambulance tó wá gbé mi, it is now the duty of ẹni tó wà ní hospital láti gbà mí jáde, láti sáré. But ṣẹ́ra àwọn nọ́ọ̀sì yẹn ṣe ni wọ́n kàn wo ẹni ẹ̀dùn àtẹ pé wọ́n má yà wá lẹ́nu. Mo mọ tẹ́fẹ́ bá mi sọ tẹ́lẹ̀ láàárọ̀ Aláàjì, màá fi ń sílẹ̀ kẹsàn tẹ́fẹ́ sọ. Ìjọ ẹ máa ń fẹ́ pè wọlé. Ẹ ti sàn kankan rí ní some years back. Ẹni ẹ̀yin gan sẹ̀ torí wọ́n ṣe ń send owó sí yín lórí gbogbo wa sì ṣe ìṣọpa fẹ́ Nàìjíríà. Tí ìyà bá jẹ wá, bí àìsí wá wà lórí stand yẹn, bí ẹ ti yóhùn padà, I don't know. Torí mo mọ̀ bẹ́ẹ̀ náà ń jẹ́ tọ̀ìtọ̀ì. Èmi náà wà láfíríkà ní sí wọ́n tọ́jú mi. Bí a tọ̀ bá tọ́jú gbogbo wa mọ́, bí orí wa máa pé Aláàjì ẹgbọ́n sókè sà. Mo kí bẹ̀rẹ̀ Koiki. Mo lè kí gbogbo Yorùbá ọmọ ọkọ ni o. Ọmọ ọkọ. Because everything put you are mixed up. Àwọn kan ti compromised. Wọ́n ti wà compromised. Ọmọ ọkọ ni mò ń kí o. Ọmọ ọkọ tí ò yí mú sí olóyè Sunday Igboho. Tí ò yí mú sí bàbá Pípéyè. Tí ò yí mú sí bẹ̀rẹ̀ Koiki. Tí ò yí mú sáwọn ọmọ ọkọ tó fẹ́ ká gba ilé wa lónìí bá ṣe ń sọ yìí. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní hospital yẹn, ó lè ṣẹlẹ̀ sáwọn nurse, àwọn doctor yẹn náà, wọ́n ti gbàgbé ni, kò yé wọn ni. Àwọn tó lè drive out as doctor, as nurses ká máa lọ kí ìgbà tilẹ̀ tí wọ́n ti gbàgbé ni. Ìgbà tó bá ṣe fún yàn, ó lè ṣẹlẹ̀ sí wọn. Wọ́n lè kẹ̀yìn sí patient yẹn tó kẹ̀yìn sí yẹn, ó lè ṣẹlẹ̀ sí wọn báwọn náà bá jáde táwọn ń drive lọ náà. Ẹnìkan náà ló máa gbé àwọn náà. Wọ́n ti gbàgbé pọ́ lè ṣẹlẹ̀ sí wọn náà. Kò tóbi àánú ni tóbi àánú bá wà. Ojú ọ̀nà èdè máa ti wájú. Ìyẹn lè máa rí nǹkan tó dá lẹ́yìn ẹ̀. Wọ́n ní lẹ́yìn kíkorò dídùn ló kù. So ìsọlùfà Nàìjíríà everywhere. Ó dà báwo làwọn kan ṣe lásìtẹ̀ǹtì táwọn ọlọ́pàá débẹ̀ tán lọ jẹ́kì àpò ẹ̀ tó lásìtẹ̀ǹtì tán tó lù pa wọ́n dẹ̀ kó owó àpò ẹ̀. Ibo làlájì ti gbé wa gbà láàárọ̀ ìgbà ẹ ní sùúrù ẹ má fast ẹ ṣe sùúrù ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá ẹ máa ń deceive àwa tá a gbọ́ Yorùbá. Accident ìṣẹ̀lẹ̀ ọlọ́pàá débẹ̀ ó ń tọwọ́ bá pò. Ó tọwọ́ bá pò ó tún lé ìyẹn bá èyí tó ti kú. Báàgì ẹni. Ó lè ti gbàgbé pé òun náà máa padà fi ní iṣẹ́ ọlọ́pàá lẹ̀. Tí ìyá máa jẹun kú àtọwọ́ àtàwọn ìyàwó àtọmọ. Ẹ̀gbọ́n mi tí wọ́n sọ kankan Aláàjì ni wọ́n ní kódà offence ni pé tásídẹ̀ntì bá ṣẹlẹ̀ tó bá walk away ní London ó lè charge wọn náà sí court tó lè lọ ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n mi tó àwọn kàwé wọ́n mọ law dáadáa wọ́n ní Koiki, criminal offences in the UK when you witness accident and walk away, talk less of taking the person to the hospital and reject the person. What a country. Iṣẹ́ tí Lugard dálẹ̀ nìyẹn o. Lugard. Ìlú ìdílébù yẹn ó ti deteriorate, ìlú ìgbẹ́ ti dilapidate. Building tó ti wà dilapidated. So it's like that. Everybody will care, just like the king of animal. The king of animal. Bishop Adesina, ICTV yín náà ní. Mo gbọ́ yín Aláàjì. Kìnìún wá bẹ ètò jẹ́ lídà àwọn animal kingdom kan. Ó bẹ̀ tó wà mi ò ní pa ẹ̀jẹ̀ àmọ́ fún mi ní àwọn ọmọ rẹ̀ kí n máa pa oúnjẹ pọ̀ kan. Kìnìún tàbí àwọn terrorist. Àtàwọn western world kọ̀ọ̀kan nísìn. Kìnìún yẹn ti ayé jọ̀hún níbi ìwé tá máa ń kà tí Yorùbá ń kà tí Yorùbá máa pé kìnìún láyé jọ̀hún ọba ẹranko. Ó wá bẹ ìkálára àwọn bíi provincial leader nínú àwọn ẹranko míì. Jọ máa fún mi láwọn míì nípàwọ̀ kò máa fún mi ní àwọn ọmọ rẹ àwọn ọ̀rẹ́ rẹ ní kọ̀ọ̀kan kí máa pa wọ́n jẹ. Màálù fa ọmọ ẹ̀ sílẹ̀. Làkúnmí fa ọmọ ẹ̀ sílẹ̀ just like àwọn ọba àtàwọn ìjòyè kọ̀ọ̀kan lè sìn. Ẹgbẹ́ wọ́n ti kọ̀ wọ́n ò mọ̀ tó pẹ̀lú àbọ̀ àká wọn. Mọ̀kànmọ̀kàn ni what goes around comes around. What goes around comes around. What we do, we do. So, ó wá pa gbogbo àwọn ọmọ màálù, ó jẹ wọ́n ní kọ̀ọ̀kan tán. Ràkúnmí, òun náà tó àbíkì gbogbo tiẹ̀, ó jẹ wọ́n ní kọ̀ọ̀kan tán. Zebra, tó ń
zebra. Bẹ́ẹ̀ni sà. Òun náà sọ fí ti gbogbo ọmọ díẹ̀. Ó wá ku àwọn ìyá bàbá. Lẹ́yìn wọn wò títí kò rí nǹkan kan pamọ́. Ó wá mú lídà. Ó mú àwọn lídà. Ó mú àwọn ìyá àti bàbá bẹ̀rẹ̀ sí ní yan wọ́n jẹ́ kọ̀ọ̀kan. Bàbá yẹn àti ìyá màlúù. Ìyá gbogbo wọn, wọ́n ti sọ pé ìwọ́n ti gbàgbé pé yóò padà wá kàn wọn. Àwọn tí wọ́n lè kọ̀, yàtú, impetra, yàtú stupid, moron. Wọ́n ti kọ̀ títí pé yóò padà wá kàn wọn. Báwo ni Yorùbá ṣe rí báyìí? Ẹgbẹ́ oyin kalẹ̀ bí eṣinṣin bí kòkòrò ó jẹjẹjẹ títí ó kú sínú oyin. Àmì Yorùbá ló gbẹ́bì láyé. Báwo làwọn ṣe wá gò? Tàṣí wọn bá animal in human skin. Animal in human skin. Animal de putu tayo. Animal de wea agbada. Animal de putu suto. Àwọn bá wọn rìn. So, káàtì ìfẹ́ láńkọrin, animal èrè ni, ó lọ tán, animal láìka. Mo kí bàbá mi àrówó lò kárọ̀. That is it. But Alhaji kí lẹ́yìn ní ṣe pẹ̀lú Yorùbá nation? Alhaji ni yín Mùsùlùmí ni yín, kí ni problem yín pẹ̀lú Yorùbá nation? Kí ni Yorùbá nation ní ṣe pẹ̀lú ẹ̀yin? Yorùbá nation is not a matter of religion. It's a matter of ìlú tiwa first. Muslim will be there, Christian will be there, Christian will be there, atheist will be there. If you are doing nothing, you will be there. But killing mind. Torí ẹ ti gbé l'Amẹ́ríkà rí lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí Alhaji. Mo challenge yín, ẹ ti gbé l'Amẹ́ríkà rí, ẹ ti sọ fún mi pé ẹ ti gbé l'Amẹ́ríkà rí lẹ ṣe ń ronú báyìí. Ẹ dẹ̀ ti wà nílé náà tó jọ́ mẹ́ta, mo ní sọ bí tẹ́ wà. Kí ló dé tẹ̀ ń sọ Alhaji nìyí? Kí ni Yorùbá nation ká fi gba country? Kí ló ní ṣe pẹ̀lẹ́ yín? Ibi wákàtí márùn-ún ni kẹ́ máa kí kẹ́dẹ̀ máa bẹ Ọlọ́run kẹ́dẹ̀ fi tó kù lẹ̀ káwa nù Nàìjíríà. Kí lẹ̀ ń sọ nípa Yorùbá nation fún? Ìgbà tí mo wà ní Nàìjíríà láyé tó lọ wá padà ní o. No, I was a Muslim. Concentrated, complete. Pé mo bá wọn. Ṣé mi bá wọn kú mi ṣe? Gómìnà olórí burúkú tó ń tẹ́tẹ́ pẹ̀lú láti Mákà. Wọ́n máa bu gómìnà. Wọ́n máa ẹ̀zàgìzàkì in Zaria. Bọ̀bọ̀ tí kò rà táyì. Mo rántí Zakizaki yẹ mo mọ Zakizaki yẹn tọpọ ọmọ ẹ wọ́n pàyàwó ẹ̀. Ntọ́ mú mi wá lọ Amẹ́ríkà tí mo wá padà tí mo wá dé no. I'm a general Muslim. I'm not a sect Muslim. I'm a general Muslim. I can do with Christian. I can do with anybody. I can relate with anybody. So mo bọ l'Amẹ́ríkà náà òyìnbó mo bí wọn gbé wọn àti tó yẹ pé Muslim ni bí wọn pàmí wọn lé no they left me alone because mi ò join anything mi ò bá kẹjẹ mi ò join anything nothing wọn ṣe tèmi kí n má ṣe nǹkan tí ò dáa ọmọ àgbà mi má jẹ they know where you live they know where you go out they know where you come in camera is everywhere surveillance is everywhere. Wọ́n dẹ̀ bọ̀ mi ò dẹ̀ bọ́ ọmọ jẹ́ wọ́n dẹ̀. À ń gbọ́ yín Alhaji network mo kí bàbá mi Arówólò ẹ̀yin èèyàn wẹ́ káàárọ̀ ẹ rí pé tààrọ̀ yẹn ó lẹ́tìkẹ́ láàárọ̀ yìí ẹ tó bá fẹ́ wọnú studio link yẹn là ń jù síta yẹn a máa jù sí gbogbo platform tẹ bá ti click lórí ẹ̀ á gbé yín wá sínú studio wa tí a ti ń ṣe program láàárọ̀ yìí mo gbádùn StreamYard yìí bá ṣe ń tẹ́sítẹ̀ ó ń lọ sòrósòró ìwà lóye bàbá mi Joseph mo kí ìyá wa Abọ́sẹ̀dé Alhaji wọ́n padà bọ̀ mo kí bàbá wa Johnson Olúwaṣeun Jẹ́gẹ́dẹ́ mo kí ìyá wa Maria ìyá mi Deborah Àbáyọ̀mí mo fi tọ̀tọ̀ dárúkọ yín bàbá wa Lawal Kórèdé mo kí yín o Alhaji ti ń pè padà Alhaji ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ ẹgbọ́n sókè Alhaji à ń gbádùn yín sà à ń gbádùn yín mo kí Abdulrahman àti ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbádùn yín sà. So okay mo wà ní Chicago nígbà yẹn mo wá ní accident. Mo dẹ̀ nínú ọgbọ̀n, mo dẹ̀ lo jàlámíà Muslim, mo dẹ̀ dífìlà Muslim, mo dẹ̀ bẹ́ẹ̀ repo ní gas station. Bí wọ́n bẹ́ẹ̀ repo báyìí, àwọn bọ́ọ̀sì yẹn dé pẹ̀lú Cadillac.
50-60 years ago. Only open roof. When there's your dagger, see me, when you get the cat, you can live for killing us here. When you catch me, when you're with the country motto, when there's dagger in long. But the dagger is long, when it's coming, all of you, when they stand up, when they go expressway, they are going to downtown. Joseph Oboye. Don't put any Lakeshore Drive. Lakeshore Drive. Oh, I like Lake Michigan. So in Chicago, when they do one of our Babylon, Lori radio, when they do radio me, all of our when they change the radio me, when they change the conversation between me and the police, when they open the radio to go. Kábíyèsí Elédùmarè. Àwọn tí rí wọn tán sá lọ, wọ́n ti gún mi nílé epo. Kámẹ́rà ti gbé nínú padà. Bàtà fún máa dé Southside Junction, 8 Junction, red light, green light, 8 Junction. Àwọn ọlọ́pàá ti block gbogbo wa. Àjẹrà wa débẹ̀. Kábíyèsí ẹ. So, wọ́n lè padà gbé àrí fún mi. Wọ́n gbé justice fún mi. Wọ́n á lọ court, á lọ gbogbo ẹ̀. So, wọ́n lè rí mi ní Muslim fair Yorùbá nígbà yẹn Muslim cap wọ́n lè so dáadáa fún mi wọ́n sọ pé tí o pé mo jẹ́ Muslim àbí tí o bẹ́ẹ̀ nìkan jẹ́ Christian àwọn pípọ̀ yẹn tún géèjì náà wọ́n lè fún mi lówó nígbà tí mo win the case. Wow. So that's America. But Nigeria olùwà dìdí wọ́n pè olùwà dìdí no way. Àwọn tó wà ní ẹ̀kọ́ àti àti tí wọ́n mọ̀ pé yàpadà pọ̀ àti àwọn náà yàpadà pọ̀ àti àwọn tó bá jà wá tán. Gbogbo àwọn tó wà lùgbẹ́ nísìnyí àwọn Fúlàní area tí wọ́n ń pààyàn nísìnyí wọ́n kọ̀ ní àwọn náà mú lọ́wọ́ àwọn náà ṣe báṣubàṣu lọ. So but to come. Ẹ ṣé Alhaji. Àmín inshallah ẹ ṣé gan ni bàbá wa. Alhaji gbé wa débẹ̀ láàárọ̀ yìí. We must not relent. Mo like ibẹ̀ yẹn. We must not relent. Òun Alhaji sọ and we must not give up. Jọ̀rọ̀ àti fẹ́ dé etí ìbúlé àti fẹ́ dé lẹ́lẹ́rí. Ẹ ṣé. Àwíṣọlá mo kí yín ẹ ṣé gan Alhaji ẹ ṣé mo dúpẹ́ o. Alhaji gbé wa débẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ sáré pé bàbá wa Joseph Oboye àwọn náà ti wà lórí ètò. Lẹ́tà tá kọ sí President Bọ́lá Tinubu òun lọ ẹ̀ ń wò lórí screen ẹ̀yin tẹ́ bá rí tẹ́ bá lọ sórí YouTube àbí Facebook Koikimedia ẹ bá níbẹ̀. Bàbá wa Oboye tẹ́ bá ń gbọ́ mi ẹ bá wa gbé ohùn sókè kí ọmọ Yorùbá gbọ́ yín o akíyín o ẹ káàbọ̀ sórí ìkànnì wa láàárọ̀ yìí. Eléyìí là ń pè ní testing stroke conversation. Eléyìí tún yàtọ̀ àbí ó yàtọ̀ sí ìta tí ń bọ̀ láti bẹ̀rẹ̀. Ẹgbẹ́ òsókè sà. Ọ̀gá ẹ káàárọ̀ mo kí gbogbo lé ẹ kúṣẹ́ àkú program àná in fact ó fa kíkì ó lẹ́tìkẹ́ ẹ ṣé gan Mr. Koiki ẹ kúṣẹ́ à ń gbádùn yín ní gbogbo gbà èyí tẹ́ tún mú wá láàárọ̀ yìí ó tún ta lẹ́nu dáadáa mo dẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí àwọn bàbá wa ń bá sọ látẹ̀kan ó jẹ́ ohun tó mọ́gbọ́n dání ohun tó ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ nìyẹn ó ní àwọn ọmọ Yorùbá ń rí ojú wa ti rí màbo ojú wa ti rí oríṣiríṣi nílẹ̀ Yorùbá tá wà yìí Áfíríkà gbára wálẹ̀ o Áfíríkà yìí ti gbára wálẹ̀ ìgbésí ayé tí gbogbo èèyàn ń gbé wọn normal routine ojoojúmọ́ náà ń bá kiri ká jí ká jẹun ká lọ bí iṣẹ́ ká tún dé ká sùn kò sí èèyàn tó ń ronú nípa ọjọ́ ọ̀la mọ́ kò sí èèyàn tó ń ronú nípa irú ìgbésí ayé wo làwọn ọmọ á máa gbé lọ́la kò tẹ̀ sí èèyàn tó ń ronú nípa kí ló ń bọ̀ wá ṣẹlẹ̀ pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń rọ́ lọ́tún lósì yìí kí ló ń bọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan so àsìkò ti tó fún wa ń sìn láti la ojú ká jí kúrò ní oorun wèrè oorun burúkú tí tán ti fi kun ìran Yorùbá ó tó gẹ́ ká jí báyìí nítorí pé wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ kan ń já ó máa tó já láìpẹ́ so dùgbẹ̀dùgbẹ̀ yẹn tó bá máa já kó má bàa lábo ó yẹ kó bá a lákọni torí akọni ni wá so ẹ jẹ́ ká jí tí dùgbẹ̀dùgbẹ̀ yẹn bá máa já
káwa gan ti múra lẹ̀ kó jálù àwọn tó máa jálù ìyẹn àwọn ìkà àwọn ọ̀tá wa ló yẹ kó jálù, kó ń ṣe àwa ọmọ ọkọ àwa ọmọ aládé kọ́ ló yẹ kó jálé lórí. Ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká kíyèsára gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Bàbá ń sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá ìṣekúṣe ìranù tó ń dánwò, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. àìmọye ìyẹn tẹ̀ tún kéré tán bá ní ká tẹnu bọ̀rọ̀ ní kúrò lórí ètò lénìí. Ìyẹn kéré, oríṣiríṣi ni àwọn èèyàn. Ẹ wo ká gbára wa ká mọ̀ nǹkan tá à ń ṣe báyìí, ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ kú ètò. Mr. Koiki, mo really appreciate yín pẹ̀lú program àárọ̀ yìí. Ẹ ṣé gan. Ẹ máa bẹ́tò bọ̀. Ẹ ṣé gan. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti jáde níbi tẹ́ ti wá jíjẹ múmu káàkiri láti Òṣòdì lọ s'Èkó. Mo kí bàbá wa Solomon, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ nínú force. Mo kí bàbá wa Bíọ́dún Abbey, mo kí ìyá mi Abọ́sẹ̀dé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé lọ́tùn lósì. Ẹ lè wọlé, ẹ lè pè wọlé, èyí tí ẹ bá fẹ́ nu méjèèjì náà ni ó wọlé. iSyn TV yín náà rèé o, mo kí yín sà. Mo like StreamYard yìí o, ó ń lọ tòrótòró, mo rí gbogbo kọ́mẹ́ǹtì yín, ẹ̀yin tẹ̀sí lórí StreamYard náà. Simple Rahim, mo fi tẹlẹ́dùmarè mo fi kí ẹ Mr. Gbénga, mo kí yín o. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa lórí Mixlr. Wọ́n ní audio is fine. Abíọ́dún Ògúnmọ́lá, mo ní àṣìjọ́ máa jàmàlà tá máa ya picture ẹ̀. Ó kù díẹ̀ ni bí a mo kàn máa ra máa ó yẹ máa ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo kí bàbá wa tí ẹ̀ ń gbọ́ wa, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo àwọn olùṣọ́ àgbà wa káàkiri. Mo kí ẹ̀yin tí ẹ gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró. Bàbá mi Ọláyínká ní no retreat no surrender. Ẹ jẹ́ ká gbọ́n tí olóyè sọ níbí báyìí nígbà tó di pé bàbá fẹ́ lọ Ìgàngán. Ṣé ọ̀rọ̀ olóyè ṣì ń ṣe àbí ó ti di ta máa sọnù sẹ́gbẹ́ kan pé wo Ìgbòho wọ́n lè pọ̀ jàre jókòó bí kan ìwà tí Kóìkí àti bàbá Akintoye. Ṣé ọ̀rọ̀ Ìgbòho àná ṣó reflect sínú lẹ́tà bàbá lọ sí Tinubu? Brother mi ṣì ń gbà pẹ̀lú mi, ó ṣe ìwọ̀n fún wa ní fídíò. Ṣé ká tún fídíò yẹn gbọ́? Fídíò tí a fẹ́ play lẹ́ẹ̀kan, ṣé ká kọ́kọ́ gbọ́ fídíò yẹn dáadáa? Mo kíyàn bàbá mi Joseph Gbogboyè, ẹ dára fílẹ̀ kí ẹ jáde nínú studio. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn torí ẹni tó fún wa fídíò náà ṣàfihàn pé Koiki ò lo fídíò yẹn mọ́ ni, a kò lo briefly lẹ́ẹ̀kan ni. Lára àwọn ìdí tá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà ni pé a fi jẹ́ kó gbé ọmọ Yorùbá dé hospital ní UCH, ní Mercy, ní gbogbo General Hospital kó má ní ìtọ́jú. Ẹ tẹ̀lé wa lórí fídíò yìí tí ó ṣẹlẹ̀ nílùú Àbújá, ẹni tó l'accident Prince Oyelọlá. Mo kí yín o, mo kí gbogbo ọmọ Yorùbá. Olúbùnmi brother mi Adéwálé comrade, tọ́ba láwọn tó kọ́kọ́ rí mi nígbà tí mo wálé ní 2015, àwọn wà lára àwọn tá kọ́kọ́ jọ pàdé ládùúgbò kan, kọ́lọ́mbà wà pẹ̀lú ẹ̀. Àjọṣe wa tó bàjẹ́ dé àgbà yẹn, táwọn tó tẹ mọ̀ mí, àwọn ilé mọ̀ mí gbà yẹn pé bọ̀bọ̀ tẹ́ ń rí ọwọ́ ìsan lórí gan. Ó náà máa wálé ní 2015, 2016. Kódà mo bá wọn lọ síbi tó ti ń ṣe election ní Àlímọ̀ṣọ́ nígbà tó ń ṣe presidential. Nígbà tó wá di governor, a lọ sí Ogun State. Ó kù díẹ̀, I was almost lynched. Nítorí pé wọ́n understand tí mò ń ṣe, wọ́n kàn rí pa eléyìí tó ń fi mobile phone tó fi ń ṣe record. Ó rò pé àwọn tó máa ń record ni wọ́n mọ̀ pé journalist ni mí. Mo kí bàbá mi Fatai Ṣówẹ̀mí mọ́. Wọ́n ní Yorùbá must pull out o, Koiki máa tẹnu mọ́ o. Má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sú ẹ o. Yorùbá must pull out from this criminal country tó ń pè ní Nàìjíríà. Ó ti Nàìjíríà. Mo kí bàbá mi. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. Mo tó wá gbé olóyè wọlé nínú fídíò kan tá a rí tí wọ́n ṣe ní 2021. Ẹ jẹ́ ká gbọ́ fídíò tó ṣẹlẹ̀ l'Àbújá. Ezekiel Owólawí wọ́n ní good morning sir, we are ready. Ìgbà tẹ́ bá ti ní mega rally dé náà ni a máa ready, àwa wọ́n stand by. Wọ́n mọ̀ pé rally yẹn ló máa lead to a Yoruba country. Torí àṣà lè ṣe rally títí forever. No, ṣé a máa ṣe rally títí di 2027 ni? Tàbá jáde lénìí, tàbá jáde lánàá. Ìgbàkígbà tàbá jáde, wọ́n mọ̀ pé the end result of the rally òun ni country wa. Kò sí ọ̀nà méjì níbẹ̀. It's as simple as that. Nigeria cannot escape disintegration. Kò ń ṣe Yorùbá nìkan ló ń tẹ bá torí pé àwa làwa ni media. A ti take over media. Àwọn Igbo tẹ̀kọ́ ló ní media tẹ́lẹ̀ nù. Tọ́ba náà àwọn wo ló ní media? Yorùbá ló ní media.
ní gbogbo Hong Kong bàbá yìí máa ń gbádùn tẹ́ bá rí tó bá ń show Hong Kong máa máa pé ẹ̀ tẹ̀sí wa lójú díẹ̀ ẹ ṣáà mú gbogbo tẹ mú Hong Kong yẹn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ tá a bá ti gbalẹ̀ wa ẹgbẹ́ initiative yẹn wá sílé industry gbọ́dọ̀ máa ṣiṣẹ́ èèyàn fẹ́ ṣe glass ni èèyàn fẹ́ ṣe díìsì ni èèyàn fẹ́ ṣe cable ni èèyàn ṣago ni tó bá nílùú tó ti ń ṣago ó ṣago ló máa Hong Kong ni ìlú tí mo ń sèmi ná dáadáa ni lọ́bẹ̀ kan mo fẹ́ lò ẹ jẹ́ ká gbọ́ fídíò ìmọ̀ bọ̀. People they should bring out the patient. I just see them on the road, carry them. They say people they should bring out the patient. Only I just see this patient on the road. Ó gbé dé hospital. Mo fẹ́ really lo fídíò yẹn tán délẹ̀. Torí ní copyright àmọ́ and all that. But in Peter Fellow bẹ́ẹ̀ ni pé wọ́n gbé patient dé hospital. Àwọn nọ́ọ̀sì wa ní kẹ́ni tó gbé wá yẹn kó gbé wọlé. What the hell is going on? Prince Adebayo Shitu mo kí yín o. Mo kí ẹlẹ́ẹ̀kan sí ní gbogbo Hong Kong. Mo kí àwọn media as well. Mr. Taofik Olatunji Lawal, wọ́n ní Yoruba nation now no going back. Tabate go back ibo la fẹ́ lọ. How can you take a patient to the hospital? How can you take them to the hospital? Kí ló ṣẹlẹ̀? And you are now telling the person that brought the patient to the hospital to take them into the hospital. Number one, ṣé patient ṣé èèyàn ló yẹ kó gbéyàn wá láti ta wá sínú hospital? Normally in an accident, do not touch the patient. Àfi tí o bá ń bá medical personnel sọ̀rọ̀. I was watching a video yesterday. One of the content creator is a content creator. Ìyàwó Stella ní Nigeria sinking. We need the Noah boat to get out. Olatoni is a mad country, both the doctors and the nurses. Wicked people. This guy house collapsed, the POP. One of my shaking on POP over collapse. I'm sure some of you have seen the video. He's a content creator. He's not making the content. The POP collapsed. But the way they were carrying the body, only any long-term damage to the body. You cannot just pick somebody that had an accident and drag them out of the vehicle or whatever. There is always a procedure. In fire engine, Adebe, I cut the motor yen. Why gbé kíní sí lọ́rùn? Why mo bó ṣe rọra máa gbé jáde slowly and steady because only lose spinal cord from that. How many of them knows about manual handling? So even the fact that this person drove the patient from wherever the accident was going on, simple, they don't care about attitude at the hospital. They don't care about any attitude. You have already helped the hospital by bringing the patient. In an accident in UK, 8 minutes maximum in any eventuality. Fire, police, and the ambulance must arrive at the venue or the spot of the accident. 8 minutes. If I was in the UK and I witnessed or I was involved in an accident. I've been involved in an accident, but it was not a fatal one. I did it for long time ago. And you make the call to the emergency line, 999. As soon as you make the call, ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ kò wá bẹ́ẹ̀ ṣeré because kò mọ tó ń pè fún bóyá iná ń jó bóyá ọmọ fẹ́ bímọ. So they are not, you are not calling them to play and they are not talking to you to play. Emergency, fire, ambulance, or police. What do you need? Ambulance, lẹ́sẹ̀kẹsẹ̀, on the computer, they can see where you are. Pinpoint. Address even though they know your address, what your address is all very confirmed. E18 postcode E18 Nzuzuzu Yanuwakiri. While they are talking to you, they are now asking questions. What is the situation?
ó ti collapse àmọ́ tó ṣe, don't touch him, or tó bá expect pé kó lọ touch ẹ̀, wàá kọ̀ bèrè pé ṣó ṣì ń breathe. I can't see any breathing. Okay. Moment tó pè wọ́n yẹn, your number, your address has been sent to the ambulance, another unit làwọn yẹn wà stand by. Iṣẹ́ tó ń ṣe ni pé wọ́n kàn jókòó sínú mọ́tò. Any message that come on their screen, wọ́n tọ̀nà wọ́n lọ nìyẹn. 8 minutes. 1 minute, 2 minutes. 8 ìgbà mi kò tó 8 minutes. Then it's okay. Nigeria is not. Koiki, why are you comparing Nigeria to all this standard you're talking about? Ilẹ̀ Yoruba láti lè rí standard tó ń sọ̀rọ̀ ẹ̀. You don't need to have the money. You don't have to be rich. You don't have to be poor. Baba mi Samuel Mokiyisa Ekaro, wọ́n ní Nigeria is finished country. Criminal politicians láti Tinubu and our governor. Yoruba will be out of this zoo republic very soon. Amen. This man took a patient. What you are saying. Video you said people they should bring it. You what? Do you know that every minute that they are still talking to this man, the patient is dying? Sometimes somebody can be healthy. Yes, I can be healthy, but any crisis can happen. And somebody take me to the hospital. And yet, nurse she argue pẹ̀lú ẹni tó gbé patient to hospital. Why is it that we do not understand that Nigeria is big? Break it to the minimum of each country. Kí 60 million Yoruba people lọ manage ara wọn. Whatever the numbers of the Biafra call lọ manage ara wọn. Whatever the numbers of the Ijaw people, we can still be friends. Look, I will still travel to Delta. I will travel to Port Harcourt. If I think that I want to go to the north, I will travel to the north. Moving forward, Nigeria is not going to work. Mukiyo, birthday. Morning, good morning, sir. Today is my daughter's birthday. Ashalu barika omo ora barika ni. Wọ́n ní báwọn ṣe celebrate ọmọ àwọn leni. Koiki ìwà tọmọ mi sáà kan náà nìyí celebrate náà kọlẹ̀ fọmọ yín nítorí àwa ti níyàwó ọmọ tèmi lè fẹ́ ọmọ yín bẹ́ẹ̀ ni ọmọ Tinubu ò ní fẹ́ ọmọ tiwọ́ o. I can give my children to any one of you. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá expect pé Ṣèyí Tinubu máa fún ẹ lọ́mọ ẹ̀ bó ṣe ń tẹ̀lé káàkiri irọ́ ló pa kò ní fún ẹ lọ́mọ ẹ̀. Ó dà tó bá fẹ́ dánwò ìwọ tó ń tẹ̀lé olóṣèlú sọ pé bàbá dádì ìwọ tó jẹ́ àwọn tó ń tẹ̀lé olóṣèlú tó tẹ̀lé wọn jẹ́ pé ó ti ẹ́ńtà wọn dáadáa sọ pé ọmọ wọn tó wà ní Amẹ́ríkà yẹn kó láìkẹ̀ nígbà tó rí lórí Facebook wà láì tó ò bá gbá etí ẹ pé kí ló lọ wò lórí Facebook fún o ti lọ ń jí ọmọ mi wò lórí Facebook o ti lọ ń wo Bọ́láńlé. Kí ló wá fàárín fìyẹn nísìn? Kí ló fàárín fìyẹn Taofik? Kí láàrín fìyẹn dé fún ẹ? Ìwọ́dẹ̀ ló ń drive ẹ̀ káàkiri. Ṣoríjọ́ tó bá ti ń drive ẹ̀ tẹ̀sẹ̀ mọ́ break kó forí láǹkan kó bá tiẹ̀ lọ kó máa lọ awó lọ nìyẹn wà wá fẹ́ Bọ́láńlé. Àní Nàìjíríà kì í ṣe country. Ṣé rí gbogbo time tó ń bá ẹni yẹn sọ̀rọ̀ fídíò yẹn là ń wò yìí o mo kí ẹ brọ́dà mi tó sẹ́ndẹ̀ sí mi Ọlọ́run á jẹ́ kọ́mọ yín ṣàlùbáríkà gbogbo àwọn tá à ń ṣe birthday àtàwọn tó ti ṣe ní gbogbo oṣù títí dé ní Ọlọ́run á jẹ́ kí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé bẹ́ẹ̀ láti máa ṣe next year má sọ pé kò possible ẹ̀rù yẹn ló ń bá Tinubu ní bàbá Akintoye lẹ́tà yẹn mo ti fi wọ̀nyí lẹ́ẹ̀kan máa tún fi wọ̀nyí ní bàbá ṣe ń sọ fún Tinubu pé ọmọ olódò ọdẹ 60 million Yoruba people wants to exit Nigeria and you cannot stop them. Bàbá mi Bakari mo kẹ́yìn tẹ́ wà ní Cameroon, Côte d'Ivoire, Togo, Ghana, Liberia, Iwaloye mo kí ẹ. A very good morning, Ìyàwó Bose, Ellis, Odion, mo kí àwọn Biafra. How can a patient be taken to the hospital and what does she negotiate? Ta ló máa gbé wá nínú mọ́tò, ta ló máa gbé wọlé? Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn sí. What are you doing?
You don't understand what? What is it that you don't understand? A patient has arrived at the emergency unit at the FMC, Federal Medical Center, Abuja. What she negotiate? How long can we continue like this? Ẹ jẹ́ ká gbọ́n ẹ fi yé sílẹ̀. Ṣé n tó lóye sọ ní 2021? Ṣé ó ṣì relevant? Ṣé nígbà tí mò ń play video yẹn because a ṣì ń ṣe testing? Ṣé audio mi àti video yẹn ṣé online ṣé wà okay? Èyí tẹ́ ń wò wá lórí Facebook ní Koikimedia àti YouTube méjèèjì. Báwo lẹ ṣe rí studio wa láàárọ̀ yìí lórí StreamYard? Ṣé ó dán mọ́rán? At least ó better because gbogbo wa wà lójú kan yàtọ̀ sáwọn tó wà lórí Instagram. A dẹ̀ ní backup YouTube wa tó yẹ pé stand alone. A ní Facebook kan tó wà stand alone. Torí pé mẹ́ta péré ni wọ́n lè jẹ́ kí n join mọ́. Tó bá ti ń ju mẹ́ta lọ, n máa sanwó ni a dẹ̀ fi sanwó. Ọ̀fẹ́ ló bá dé. Ìyá wa BC sọ pé wà okay grandma wọ́n ní Koiki àwọn láìkẹ̀ kí ló dé tó máa lo ilé láti jọ ẹ̀ ṣe bó rí gbogbo àwọn kọ̀lẹ́gẹ̀ tó ń lò ẹ̀ kò mú ọkọ̀ yẹn tí ìyẹn ló ṣe ní tó ò bá mọ̀ èèyàn á lọ wádìí a ti mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́ kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá kan tó fi wá against it. Okay fine na ká máa like ẹ̀yin governors yìí àwọn olóṣèlú but moving forward Nigeria has come to the end. Lugard sọ fún wa pé trade partner làwọn ṣe làwọn fi join it together. Wọ́n ní the sound is okay, quality video mi lè má da sound mi gangan lẹ need. Bàbá mi Olúbùnmi ní àwọn Koiki ṣọrí ọ̀rọ̀ hospital mo mọ̀ pẹ̀ dáadáa o because I see him he travels a lot. He's a traveller yẹn mo ṣe ní kó máa dira dáadáa but kò sẹ́ni tó máa pàdé ẹ̀ lọ́nà. Wọ́n ní Koiki a whole government hospital. Mo fẹ́ ka comment yẹn dáadáa. Mo bẹ̀ jẹ́ ẹ̀nà mo wá níbẹ̀ kí n má fọwọ́ kan ilé. A whole government hospital is not functioning. And Yoruba people are still waiting that one day things will get better. Bàbá mi Bámidélé Ìgbàmọ́lé ṣé mo pronounce orúkọ yín dáadáa. Nigeria is too big for any black mentality and the different cultures. Culture wa yàtọ̀ sí ti Igbo. Ní culture tí wọ́n dá but culture wọn ó influence bad fáwa torí pé tàbá ní a fẹ́ ṣe gúngún nísìn nílẹ̀ Yorùbá ọmọ Igbo máa ní no òun fẹ́ lọ sálábà fi tajà. Tàbá ní a fẹ́ gbé ẹbọ nísìn ọmọ Igbo ẹran tí báwọn ọmọ Igbo fẹ́ gbé egúngún kan wá sẹ́kọ̀ọ́ àwa ò pé kí ni intention yìí nígbà tó ń ṣe pé à ń ṣe festival ta ní ẹgbẹ́ egúngún wa o. How many of you remember that time? Culture wa yàtọ̀ sí ti Igbo. Wọ́n fẹ́ gbé egúngún kan wá láti ìlú wọn. Wọ́n dẹ̀ lé egúngún yẹn. Ó ní àwọn, I'm sure you know what I'm talking about. Most of us remember, I think it was last year. Kò ṣe pé a hate wọn bẹ́ẹ̀ yẹn, but kí lẹ fẹ́ gbé kọ́ Òṣogbo wọ́n gbé fọmọ yín manager. Nígbà tá a ná àwọn ọmọ Yorùbá tó wà nílé ẹ má ṣe bẹ́ẹ̀ yìí gọ́vnà yìí ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ káàárọ̀ bàbá wa ṣe fẹ́ dá sétò ní nǹkan mọ́ lórí ètò. alẹ́ Yorùbá gbé gbogbo wa o. Àṣẹ o. ilẹ̀ Yorùbá dún ti gbogbo alágbára náà ìyẹn tó bá gbàbọ̀dé o ẹnikẹ́ni tó bá gbàbọ̀dé lọ́rọ̀ Yorùbá mú. Ohun tí rálí tàbẹ́ ṣe ó tan nílé ó dẹ̀ tẹ̀ka níbi. Ọmọ Yorùbá bá wà tó kọ́ ọ̀gbọ́n fẹ́ lóko ẹrú. Oko ilẹ̀ Nàìjíríà gbogbo wa ní ká lọ jáde. Sẹ́ni bọ̀dì kò ṣe pé ó nìkan. Kò dẹ̀ ṣe bàbá bá gbé Akintoye nìkan níbi Koiki gbogbo wa ẹ̀dẹ̀bẹ̀ jáde lápapọ̀. Kájọ béèrè fún ẹ̀tọ́ wa. Nítorí pé kí ni ìyá yìí tàn. Yorùbá ló ní gbogbo nǹkan lọ́dọ̀ gbogbo nǹkan tá a lè lórí dìfẹ́ǹdì ara wa ó wà lọ́wọ́ ara wa kò sẹ́ni tí ò ní. Àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n fẹ́ jáde àwọn kan wà fẹ́ ní jáde pé wọ́n ní ẹ̀tọ́ láti bí kíni láti lè ẹ̀bù àwọn tó fẹ́ jáde yìí. Irú ẹgbẹ́ mi Koiki ń sìn yìí wọ́n dá àwọn èèyàn mọ̀ lọ́pọ̀lọpọ̀. Àwọn tó máa ẹ̀bù wọn kọ́
fún wọn ní nǹkan ẹlòmíì àdúrà náà níjì nígbà tó àjagun àwọn jagunjagun lè wà lọ́wọ́ òun tó wà nílẹ̀ yìí ó pọ̀ nínú kàlejò torí táwọn bá gbà á sí èmi ò ṣú ọ̀mọ́ táwọn bá lè jáde fún táìmù ká jáde ká bẹ̀rẹ̀ lẹ́tọ̀ wa Nàìjíríà ti dàrú ọ̀rẹ́dì ẹni tó bá bẹ̀rù pé ṣúgà pọ̀ ẹnìkan pọ̀ ìgbà ń ṣojú ń pààyàn ìgbà ló kàn ń pààyàn the best ni ká jáde kò ní kálukú dìfẹ́ǹdì ara rẹ̀ bẹ́ẹ̀ dìfẹ́ǹdì ọmọ torí tá a bá dìfẹ́ǹdì ara wa tá a dìfẹ́ǹdì ara wa sí àwọn ọmọ wa tó pọ̀ wọ́n padà ọlọ́mọ ẹ̀kọ́ padà ṣépè fún wa. ókè ọ̀dàbí kílẹ̀ ń wò àjọjọ́ yìí ṣé ìyá táwọn bàbá ti jẹ òun bẹ̀rẹ̀ lókà náà tún máa jẹ́ sí the best thing the right time láti bèrè gbọ́ tá a need nílẹ̀ Yorùbá láti Yorùbá nation ló kó ìgbà kìíní o. ṣé ẹ̀tọ́ wa ni pé ká jáde kúrò ní Nàìjíríà bàbá wa tó ń bá wa sọ̀rọ̀ mọ́mọ́ yín dáadáa èèyàn tó máa ní lára àwọn akọni ọmọ Yorùbá ọmọkùnrin tó dúró dáadáa ni and mo understand gbogbo àwọn pain tí gbogbo ẹ̀yin tẹjọ́ ọ̀dọ́ wa ẹ̀dá oko ẹ̀rókó lọ iṣẹ́ ó dà bí àbá ń tẹ̀gún ọ̀kadà títí tí ò bá ṣiṣẹ́ tó bá larí mọ́lẹ̀ ṣe bọ́ hospital là ń sọ látàárọ̀ ẹ̀ ṣé ẹ̀tọ́ ni pé ká gbalẹ̀ wa àbí akọ̀ ń sọ pé a fẹ́ gbà nítorí pé inú kan ń bí wa ara ń ta wá pé àwa náà rí jẹ nínú òṣèlú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ torí tẹ́lòmíì bá ní àwọn fẹ́ gba Yorùbá nation wọ́n á nítorí òòrí jẹ nínú òṣèlú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni ṣé ẹ̀tọ́ wa ni ká gbalẹ̀ Yorùbá. ẹ̀tọ́ wa ni ká gbalẹ̀ Yorùbá o ẹ̀tọ́ wa ni ká gbalẹ̀ Yorùbá ẹnìbọn tó bá sì ní jẹ́ ló lè ṣèlú kó máa jẹ́ ló ṣèlú èmi ò jẹ́ ló ṣèlú this is and then me mo sì máa sọ this is right time láti jáde láti bẹ̀rẹ̀ tọ̀ wá and then ọmọ Yorùbá tó bá mọ̀ pé jagunjagun lòun ẹ̀jẹ̀ jáde ká fèsì kò tó ṣẹlẹ̀ jọ́ lè bá ogun adán ni ẹ̀tọ́ wa la béèrè fún náà wọn ò lè pa wá tó bá tó táìmù kan náà àwọn tẹ̀rù bóyá ń gbé bọ́dá ní iná tó ń dìbẹ́ àwọn náà máa padà dé kí ni wọ́n wà bẹ́ẹ̀ ni. so kò sẹ́ńtì yóò jẹ́ Nàìjíríà o sẹ́ńtì yóò jẹ́ Nàìjíríà lẹ́yìn àwọn olóṣèlú pọlitíṣà nìkan náà gbádùn ìgbọ̀rọ̀ tán yóò. ẹ ṣé gan ni bàbá wa màá pè yín lẹ́yìn ètò lẹ́ẹ̀kan sí ẹjọ́ owó ni a fi ń ṣe kẹ̀kẹ́ ìyìn rere àwọn owó kan wà táwọn ná lórí platform wa lẹ́yìn tó jẹ́ pé kò ń ṣe tẹ́ fẹ́ gbọ́ kò ń ṣe tẹ́ fẹ́ mọ̀ àwọn owó yẹn níṣẹ́ tó ń ṣe nínú ìrìn àjò yìí bẹ́ẹ̀ ni ẹni tó ní Yorùbá nation bàbá Akintoye ó níṣẹ́ tó ń ṣe àwa ràn lọ́wọ́ ni ẹ̀yin náà ràn lọ́wọ́ ni tẹ́ ẹ̀ bá ràn lọ́wọ́ àwa náà lè ràn lọ́wọ́ bá ṣe ràn bàbá lọ́wọ́ là ń ran Ìgbòho lọ́wọ́ Ìgbòho ò lè wà ní gbogbo ilẹ̀ Yorùbá bọ̀ ohun tí Ìgbòho bá fi síta ó kan gbogbo ilẹ̀ Yorùbá àmọ́ ibi táwa bá mọ̀ pé ìrànlọ́wọ́ ta lè ṣe ẹni tẹ́ bá ní ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún ẹ jọ̀ọ́ àsìkò táwa yìí àsìkò tí ó lẹ́gẹ́ ta gbọ́dọ̀ ṣèrànlọ́wọ́ yẹn ni this is not the time to mess around this is not the time to joke mo bẹ̀ wá mo rọ̀ wá ṣùgbọ́n kí brọ́dà mi màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹ ṣé gan ni o tẹ́ bá wa dá sí ẹ ṣé gan ni ilẹ̀ ti rọ́ rẹpẹtẹ testing la ṣe ń ṣe pẹ̀lú brọ́dà mi Abíọ́dún ibi tẹ́ ẹ̀ ń pè sí ìkọ́lẹ̀ ẹ̀kẹ́ pè sí studio number lẹ́ẹ̀ bá pè sí bí a ti bá lè gẹ́tì yín torí ibi tẹ́ ẹ̀ ń pè sí yẹn tá a bá gbé ó máa disturb gbogbo àwọn tó wà lórí Instagram kò dẹ̀ dá bẹ́ẹ̀. mo fẹ́ ka comment kan tí mo rí lẹ́ẹ̀kan Nigeria has turned Yoruba to puppet ọ̀rọ̀ yẹn ò dá rárá kò dá bàbá mi Adétọ́lá ọ̀rọ̀ tẹ́sán yẹn ọ̀rọ̀ tó dùn mí lọ́kàn ni wọ́n ní Nàìjíríà ti sọ wá di puppet ẹlòmíì ò tẹ̀ mọ̀ kò mọ̀ value who we are tó o bá dẹ̀ ti mọ̀ value who you are not likely to succeed ẹ jẹ́ lọ sọ́dọ̀ bàbá yìí ní gbogbo ọ̀nà Agége lọ́hùn bàbá yìí nígbà tá a bẹ̀rẹ̀ ní 2019 bàbá yìí lóhun láwọn ọ̀dọ́ nílé tó kàwé bí àwọn tí wàá rí àbọ̀ ti ríṣẹ́ sà hello daddy kò connect ara kan sọ náà nìyẹn mo kí bàbá mi Joseph gbogbo ẹni tẹ́ ń lọ bí iṣẹ́ láàárọ̀ ẹ̀ labroad tẹ́ bá ti débi iṣẹ́ tó bá ní kẹ́ máa lo gbọ́ mò ń bọ̀ daddy tó bá ní kẹ́ máa gbọ́ kan sí ti ẹ ra fi sílẹ̀ ibi tẹ́ bá gbọ́ díẹ̀ padà wá mo ní àbáwọn ọmọ yẹn ti ríṣẹ́ sà torí nígbà kan yẹn sọ pé wọ́n wáṣẹ́ ó ṣeéṣe kó ti ríṣẹ́ kí Nàìjíríà rẹ̀ ti da
torí èmi ọmọ rí ti lẹ wá sórí comment kíní. Hello sir. Hello. Ó dáa. A ṣì ń gbé àwọn èèyàn wọlé tó bá fẹ́ wọlé nínú comment. Tẹ́ bá wo comment yín. Hello sir. Ṣé ń gbọ́ mi sir? Ó dáa, wọn náà wá pè padà, network ò jẹ́ kí a gbóhùn wọn dáadáa. Ẹ lè pè wọlé, ẹ dẹ̀ lè wọlé through link tá fi jù sínú ilé yẹn. Lẹ́tà tá kọ sí Tinubu òun ló wà lókè yẹn. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ bàbá wa Adéníyì bí àwọn ní nǹkan tó fẹ́ sọ. Ṣé ẹ̀tọ́ wa ni ká gbalẹ̀ Yorùbá àbí akọ ń ṣẹ̀fẹ̀ ni pé a fẹ́ Yorùbá country àwa ti sọ de pé kákọ̀ máa jáde lójúmọ́ kémi béèrè owó kẹ́yìn comment kẹ́ pè káwọn kan jẹ́ mùlá káwọn kan máa pariwo Yorùbá nation tọ́dẹ̀ mọ̀ pé kò lè bọ̀. Ṣó lè bọ̀ sí? Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè bẹ́ẹ̀. Ṣé Yorùbá nation tá à ń fẹ́ ṣó lè bọ̀ sí? Tó èmi gbàgbọ́ kó lè bọ̀ sí. Bí èèyàn gbàgbọ́ kó lè bọ̀ sí ẹ̀kọ́ ń tàn wá náà tẹ máa ń pè wọlé. Hello sir. Bọ̀dá mi, ẹ káàárọ̀. Tẹ bá ti ṣe ọmọ Yorùbá tẹ́rí tó ti kọ́kọ́ lo bọ̀dá mi yẹn ó gbé mi mọ́ra nìyẹn o. Bọ̀dá mi, tí mi, ó yẹ ìgbóhùn sókè à ń gbọ́ yín. Ọmọ Ìjẹ̀bú lè máa ti yín. Wọ́n ọṣẹ tó níbi tó tún gbà ẹrú ibi tó gbà wọlé ọ̀nà ọmọ Ìjẹ̀bú. Ṣé yẹn mò ń béèrè tẹ́ bá jẹ́ ọmọ Èkìtì ń ká ẹgbóhùn sókè ṣé ó ṣeé ṣe ṣàlè gba Yorùbá nation question tí mo bí nìyẹn àbí ní ṣọmọ Ìjẹ̀bú ni yín ṣọmọ ẹ fi yẹn sílẹ̀ kémi àti mímọ̀ yẹn lẹ́yìn. Ogún wa ni ẹ̀tọ́ wa ni property wa ni. Ṣé rí dáàdì mi tó pè tọ́lọ̀ pé mo fẹ́ fún wọn lẹ́yìn ẹ gbọ́dọ̀ kan àmì dáàdì yẹn sọ̀rọ̀ kan pé ká jáde and it's true ká jáde gangan ni because ẹ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀pọ̀ bàtí bọ̀dá yẹn sọ̀rọ̀ tí dáàdì yẹn sọ̀rọ̀ ẹ sọ pé àbí torí pé àríjẹ nínú ìjọba tó máa ń ta ìlú. Ẹbí Tinubu ò fún wa ní kan jẹ la ṣe ń pariwo Buhari ò dẹ̀ lè fún wa jẹ bìkan Fúlàní ní Buhari. Ókè tẹ àbẹ̀bẹ̀ mi bá rí jẹ ọmọ tí mo bá bí tí ò bá wá rí ìgbó ńkọ́. Ìyẹn dẹ̀ wá kó ẹ jẹ́ ká kàn máa án. rórí wa àwa Yorùbá ẹ jẹ́ ká máa rórí wa ẹ jẹ́ ká ṣiṣẹ́ lẹ̀ fáwọn ọmọ wa ẹ̀yin àgbàlagbà tẹ wà ní kóòtù ńláńlá ẹ sọpọ́tì múvẹ́ǹtì yìí. Ṣé rí tẹ máa sọ pé ẹ̀ ń rí jẹ lẹ́yìn bá rí jẹ ọmọ tẹ̀ ń bí sílẹ̀ ọmọ tọmọ ní wọn wá bí tí ò bá rí jẹ nǹkan tó bá wà ní nǹkan tó ń kọ. Ìlú ìdìbàjẹ́ tán kò sí kankan lù yìí mọ́ kò sí kankan nothing is working in Nigeria again lórí hospital lórí kóòtù lórí everything is fall. Ẹ ká jáde o ẹ jọ à ń rọ gbogbo lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká wọ́ jáde àdẹ̀ ní kókó kan láì ṣe yíyè lágbára Ọlọ́run ọba gbogbo ọmọ bàkàrà bá kó wọnú ipò òun tó bá kó wọnú ipò ó máa ń kó jáde ẹ jọ ẹ jẹ́ ká jáde ẹ wò sọ́ba ní ti dìbò àwọn àtàwọn nílò àmọ̀kó tó làwọn abẹ́rẹ́ tó fi gún wa o. Mo fẹ́ sọ nìyẹn bọ̀dá. Ẹ ṣé gan ni ọmọ Ìjẹ̀bú Òde ẹ kí gbogbo àwọn ará ilé bá kí bàbá wa ọba Awùjalẹ̀ kan dé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ gbogbo ilẹ̀ Ìjẹ̀bú ò ní bàjẹ́ gbogbo ilẹ̀ ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá ò ní dàrú o Fúlàní ò ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o ẹ bá ń ṣàmì kọ́ tó bá gbalẹ̀ yẹn ìdáhùn sọ ìkọ́lá máa sọ o ẹ má ìkọjẹ́ kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o ẹ ṣé gan ni ẹ bá ń kí gbogbo àwọn ará ilé bàbá mi Bámidélé ní Koiki a lot of poor masses in Nigeria dies prematurely because of unchallenged attitude to basic need to the masses like hospital and electricity. The power of having an hospital system that works. Only a whole government hospital in the seat of power without hand glove. Baba mi Adetolani, Professor didn't create Yoruba Nation independent movement because we are not a political party. And a political party. Professor is the one we choose to lead the movement and is doing excellently well. Eshegoni. Baba mi Taofik, wọ́n ní testing la ṣe ń ṣe láàárọ̀ Yorùbá fi sọ the program torí pé a fẹ́ wo bí StreamYard yẹn bó ṣe ń lọ. Àwọn èèyàn dẹ̀ sọ fún mi pé wọ́n okay. Wọ́n ní there is no job in Nigeria. If you see job that makes you pay for it, wọ́n ní tó bá ríṣẹ́ wàá sanwó fún. Mò ń bọ̀ máa gbé débì kan. But mo fẹ́ ká mo ní ọ̀rọ̀ tí Igboho sọ ní 2021 ṣé ọ̀rọ̀ yẹn sì valid àti pé tabana fẹ́ freedom ṣé bread la fẹ́ àbí kọ́kọ́rọ́ tá máa fi ṣílẹ̀kùn yẹn ẹja gbọ́n tó lóye sọ ní bíbá.
ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá. wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. ọ̀rọ̀ yẹn dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dá ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀fàyè gba yín àbáyíjà àṣẹ nǹkan jàǹbá fún yín. ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ yóò bọ́n sí mi. mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àáké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. ẹ bá gbọ́ fídíò rẹ̀ pé ìbọn bẹ̀rẹ̀ ti dáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí mi ń bẹ́ kí n tó bájà wá ẹ̀yin pípù yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀jẹ̀ wọn lò kó mọ́ yé o ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ tá à ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan gbé ẹ wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀ kílọ̀kàn mi kan gbogbo tá à ń fà yìí èmi ò nídìí kankan àlàáfíà Yorùbá ni mò ń wá mi ń fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n dúnkòokò tọ́pọ̀ jù wọ́n dúnkòokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòokò náà mọ̀ pé àwọn ń dúnkòokò mọ́ mi ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n ń dúnkòokò àti bí ìjẹ ẹ̀rín tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. This is what Igboho was fighting for, and this is what has now made him to be wanted, exiled. All his bank accounts are still locked under key, under this government of President Bola Tinubu. This is what has led to Igboho invasion of his property at Soka on the 1st of July 2021. This is what led to the death of Adogon, his business partner, and his uncle, Alhaji Fatai. I am just reminding us because we might probably have forgotten
that this is what has now made Igboho to have left his homeland called Yoruba to now live between Europe and Cotonou, where we appreciate and we give thanks to the current government of Benin Republic, President Patrick Talon, for granting Igboho the access that all our kings could not grant him and the politicians. Maybe you don't understand. Ìdí tí Ìgbòho fi dẹni tó ń gbé níta lénìí torí pé ó ní Fúlàní tó ń pa wá, Fúlàní tó jẹ́ ká lọ sóko. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣì rí àbó ti yàtọ̀? Ṣé Ìgbòho kàn ń ṣe léyìí for his own selfish interest? Torí pé kó lè bá lọ mú àwọn ọmọ ẹ̀ wá ní Canada, ní America, kó lè wá run ní Yorùbá government. Kí ni Ìgbòho ṣe gangan? Ẹ̀ṣẹ̀ wo gan ló ṣẹ̀? Ká tẹ̀ sọ pé Tinubu bá gbójú kúrò, ta lẹni tó tún máa wá gba Ìgbòho sílẹ̀ láti padà sílé? A rò pé bóyá torí Buhari wà níbẹ̀ ni Buhari ò ṣe fi Ìgbòho sílẹ̀ lọ́rùn. Gúnmi rèé, ó ń lọ káàkiri nílẹ̀ Yorùbá, ó ń lọ nílẹ̀ Ìgbò, ó ń lọ nílẹ̀ Haúsá, gbogbo àná là ń rí torí ó dé ìlú Ìgbòho rí. Ara wọn repentant Boko Haram ti Tinubu nínú gọ́fọ́mẹ̀ntì ẹ̀, nínú ìjọba ẹ̀, ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí tó ní kó tú sílẹ̀ pé kó yá fi wọn kó máa lọ. Kí ló dé tí Tinubu ṣe fi tìgbòho fi pé kò ní rí bẹ́ẹ̀? Kí lọmọ Adéyẹmọ ṣe fún President Bọ́lá Tinubu? Kí lọ́jọ́ fà? Kí lọ́jọ́ ń pò? Ṣé tí Ìgbòho dúró lé lórí ló ń bí Tinubu nínú ni? Ìbéèrè ni mò ń béèrè torí a béèrè lánàá náà pẹ̀lú àwọn ọba, a tún tún béèrè àwọn òbéèrè kankan. Ẹ̀yin onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀. Mo fẹ́ record ọ̀rọ̀ yìí torí mo fẹ́ kọ́rọ̀ yẹn kó jáde, bóyá wá bá mi sẹ́ndẹ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọmọlódú ọdẹ. Orúkọ tèmi náà tí yí padà, kò ń ṣe pé torí mo jẹ́ agbẹnusọ lóyè Ìgbòho leléyìí, àti pé torí pé mo tún jẹ́ agbẹnusọ ẹ̀, àti pé torí mo jẹ́ ọmọ Oòduà, ọmọlẹ̀ Yorùbá. Èní ni ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2025 láti iléeṣẹ́ wa tá ń pè ní Koikimedia nílùú Áfíríkà. À ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé nígbà tí Tinubu ò fi Ìgbòho sílẹ̀ báyìí pé kó padà sílé, kó ṣí àkáǹtì ẹ̀, kó yọ wanted kúrò lórúkọ ẹ̀ látara èyí tí Buhari ṣe nígbà tí Buhari kó wá pa sínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní wọ́n kó wá pa bẹ́ẹ̀ wọ́n survive ẹ̀. Àwọn bíi ta ni Uncle Bola Ige did not survive it. Dele Giwa ò survive ẹ̀. Ìyá Fẹlá Aníkúlápó Kútì ò survive ẹ̀. Fẹlá ò survive ẹ̀. Pẹ̀lúmi journalist yẹn ò survive ẹ̀. Tolúlọpọ̀ Arótilé ò survive ẹ̀. Jùmọ̀kẹ́ Oyèlékè ò máa survive ẹ̀. It was only one bullet, straight bullet ló pa. Ọmọ tó pa ní Ìbàdàn tó ń lọ ṣe WAEC kò survive ẹ̀. Ha! Ọmọ Yorùbá. Ìgbòho survive ẹ̀ ní July 1st, 2021. Mo ní ìdí tí Ìgbòho ṣe di ẹni tó ń gbé níta, ẹ jẹ́ ká tún gbọ́ fídíò yẹn ká tó wá ṣàlàyé lé lórí lẹ́ẹ̀kan sí. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ worú dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́. Ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan. Ó dá oko
àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní gbọ̀ngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tán bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tí wọ́n bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan. Ọ̀rọ̀ yìí dùn, ó bà lọ́kàn pé kí ni olóyè ìgbóhùnsókè. Tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa, àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Àwọn tó lẹ́ni tó ń tẹ̀lé wọn kọ́, ní tó jẹ́ kí Ìgbòho dẹni tó ń gbé ní ẹ̀yìn òdìlé nìní. Ṣọ́rọ̀ yóò dùn ẹ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí ni Ìgbòho ṣe ju eléyìí lọ látara pé ọ̀rọ̀ yẹn dùn. Onítàwọn bá rí àwọn tó ń ṣàbò fún wa, àwọn aráàlú ń kọ́. July wọ́n gbéra, wọ́n fi lọ pa sílé. Àwọn tó nílẹ̀ wọ́n dáàbò bò ó, wọ́n jẹ́ kí wọ́n rí ẹ̀mí Ìgbòho pa. Wọ́n mú ológbò lọ, wọ́n ní ológbò yẹn tó bá gbé dọ́hùn á dèèyàn, á di olóyè Ìgbòho, àmọ́ kò rí bẹ́ẹ̀. Láti July 1st 2021, 2022, 2023, 2024, 2025 tàwa yìí tó bá di oṣù tó ń bọ̀ yìí, ó máa pé ọdún 4 tó lóyè ti wà on exile. Ẹni tí wọ́n pè síbì kan tó máa lọ, tá lọ yẹ wọn sí, ẹni tí àwọn èèyàn máa gbé problem wá bá nílé tó ń bá wọn yanjú ẹ̀. Ọdún 4 Ìgbòho wá dẹni tó wà níta. Ìlú kan wá gbà láyè, a máa dúpẹ́ pé Benin, Germany, UK, gbogbo ìlú tó ń lọ, wọ́n ní olóyè ò kì í ṣe ọ̀daràn, máa wọlé máa jáde bó bá ṣe wọ̀n ẹ́, máa tẹ̀lẹ̀ síbí báyìí. Àmọ́ bí tí olóyè ti jẹ́ ọmọ Yorùbá tó kọlà, tó nífẹ̀ẹ́, wọ́n jẹ́ kó wọlé. Ẹ bá mi bi àwọn ọba ilẹ̀ Yorùbá pé kí ni wọ́n máa ṣe sọ̀rọ̀ olóyè Ìgbòho. Ṣé bá ṣe máa fi sílẹ̀ nítorí pé ambition Tinubu ni wọ́n ṣe ń dá Ìgbòho dúró síta? Ṣé torí pé kí ambition Bọ́lá Ahmed Tinubu tó tún fẹ́ lọ ní 2027 ni gbogbo ọba ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe dákẹ́ tí wọ́n sọ̀rọ̀ olóyè Ìgbòho? Àmọ́ à ń rí ẹ̀rí pé àwọn repentant Boko Haram tí Tinubu ní kó release wọ́n ti ń gbé láàrin wa. Ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ tèmi, mò ń béèrè, kò ń ṣe torí pé mo jágbẹnusọ ẹ̀, kò rán mi iṣẹ́ eléyìí, àmọ́ ìbéèrè as a journalist ni pé ṣé àwọn ọba ilẹ̀ Yorùbá kò fẹ́ dákẹ́ pé torí Tinubu lọ ṣe lọ bá pé kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà? A dúpẹ́ fáwọn tó ń tẹ bọ́tìn lọ́tún lósì, but Ìgbòho ò lè compromise pé torí pé òun fẹ́ padà wá sílé kó wá succumb kó nóhun ṣe Yorùbá nation mọ́, ó nóhun sì dúró lórí Yorùbá nation, no retreat, no surrender. Ṣé látara ẹ̀ ní Tinubu ṣe ní kó má fún láyè kó padà sílé? Gbogbo àkáǹtì Ìgbòho ń kọ́, ó dẹ̀ bá wa ṣí àkáǹtì yẹn kó rówó ná, kó fi tọ́jú ọmọ, kó fi tọ́jú aya. Gbogbo iléeṣẹ́ pátápátá, iléeṣẹ́ yẹn kò máa ní àmójútó mọ́. Kí ló fa gbogbo ìdí? Òun náà la ṣe ń gbọ́ lẹ́nu olóyè pé in tóun ṣe leléyìí. Mo wá ń béèrè pé ṣé tí Ìgbòho ń jà fún níjọ́ náà lọ́hùn, ṣé kò sí nílẹ̀ Yorùbá mọ́? Ṣé gbogbo ẹ̀ security ti dá mọ́rán, tó ti wà ókè? Ṣé gbogbo àlá ń lọ sóko? Ṣé gbogbo àlá lè rìn nígbà tó bá wù wá? Ṣé ìjọba Tinubu ti wá ń ṣe ààbò fún gbogbo ilẹ̀ Yorùbá? Ẹ bá mi dáhùn
tẹ́ bá ti bá audio yìí pàdé láti iléeṣẹ́ wa Koikimedia. Eléyìí ó sọ pé à ń bá Tinubu jà, à ń béèrè pé nígbà tí Tinubu ò bá ti ṣe nísìn, ṣé nígbà tí a bá fi Tinubu sílẹ̀ kó parí ìjọba ẹ̀, ṣé ẹni tó ń bọ̀ ló máa wá parí ẹ̀ láti yọ Ìgbòho kúrò pé kó máa padà bọ̀ nílé? Kí ló dé tí wanted sì wà lórí orúkọ olóyè Ìgbòho gan? Kí ló dé tí wọ́n sì fi wanted sí orúkọ olóyè? Ṣé látara tó olóyè ń sọ níbí báyìí ni? Ìdí ni tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá pé sógbó ohun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dá. Ẹ ti ń gbé pẹ̀lú wa, adẹ̀fàyè gba yín, àbá yín jà, àṣẹ nǹkan jàǹbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yọ̀bọ̀n sí mi. Kí ni Ìgbòho bá lọ? Ó bá pìsì lọ, àmọ́ wọ́n yọ̀bọ̀n sí. Ṣó ń parọ́ ni? Ẹja gbọ́. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àáké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra. Fídíò yẹn là ń wò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ wọ́n yìí. Níbo ló yìnbọn yẹn sí? Ṣé lókè lọ́yìn sí ni àbí lẹ́gbẹ̀ẹ́? Fídíò wọn ó yìnbọn yẹn sí mi. Wọ́n yìnbọn sí olóyè Ìgbòho. Tó bá dira dáadáa kí lẹ rò kó máa ti ṣẹlẹ̀? Ó dáa ká bá tẹ̀sọ́ pé kò lẹ́tọ̀ọ́ láti lọ lé Sẹ́ríkì kúrò. Ṣé ìjọba ṣe ẹ̀tọ́, ṣó ṣe ààbò lé wa lórí? Ìbéèrè ni o. Ẹ bá wa send audio yìí sí President Bola Tinubu àti Ṣèyí Tinubu àti gbogbo kábínẹ̀tì Tinubu àti gbogbo gómìnà. Ṣé gbogbo ẹ̀yin gómìnà tí Ìgbòho wà níta lọ́wọ́lọ́wọ́ nísìnyí inú yín dùn? Gbogbo ẹ̀yin olóṣèlú inú yín dùn pé olóyè wà lẹ́yìn odi? Ṣó yọ yín lẹ́nu tẹ́lẹ̀ rí ni? Kí ni Ìgbòho ṣe gan tí ẹ ti gbogbo iléeṣẹ́ ẹ̀ pa? Ẹ ti àkáǹtì ẹ̀ pa títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní kó sanwó fún gbà má bínú, àmọ́ wọ́n ti sanwó yẹn bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n gbé wanted lé lórí, àmọ́ gbogbo ìlú tó ń lọ láti UK, Germany àti gbogbo ibi tó ń rìn sí títí dé Dublin, Belfast, wọ́n ní Ìgbòho kì í ṣọ̀daràn. At least èmi tẹ̀lé láti London, àjọdé Belfast, àgbà airport kọjá, wọ́n check document ẹ̀, wọ́n ní kò kì í ṣọ̀daràn. Kí wá ló dé tó jẹ́ pé orílẹ̀-èdè bàbá rẹ̀ ni ẹ wá ń pè ní ọ̀daràn? Kí ló ṣe? Ẹ bá wa béèrè lọ́wọ́ Tinubu. Koikimedia, bringing the world closer to your doorsteps. Ẹ jà tó gbọ́ ilé yìí. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay. How would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022,
They want to start a civil war in Nigeria. About that. Apparently, my mic has been muted. The mic is back. Thank you so much, Bishop Additional. The mic is back. Thank you so much. Apparently, I was just muting the mic when we were playing the video earlier. The voice note that we've recorded now, if anybody has the contact of Bola Tinubu, please send it to him. Our audio is back, and I believe audio is back. Audio is back. Audio is back. Akibabawa, Professor Akintoye, Moki Gbogbo Eyomo Yoruba, lọ́tùn lósì. I say good morning, good afternoon, good evening, and welcome to the transmission. Ama to continue program. I think barrier. The audio is back. Audio is back. Audio is back. If you can hear me, let me know. Volume, is the volume back? It's okay now. Eshegoni. While we are still here asking for one thing enough is that the right to self-determination is an inalienable right, and that right will be respected. Let's listen to this again as we are bringing and testing. What we are doing, we're testing this StreamYard, and it seems it's stable. I'm sure my video is not as the quality that you might want it, but as long as my audio is good, then there shouldn't be any problem. Moki babawa Monsuru, daddy wa mokinyi gbogbo babawa, moki entewa lori mixlr. The mixlr, for most of you that might not know, is like listening to your radio station. Good morning to you if you're listening to me on the Twitter space. And please, in the comment section. We've run this test for almost some hours now. I believe close to, if I'm right, almost, I don't have the frequency of how long I've been on air. Okay, 2 hours, 48 minutes. And I believe most of us are enjoying it. If you want to join, I will add the link again. All you need to do, click on that link. It brings you to the studio. You don't have to turn your camera on if you don't want us to see your face. We don't have a problem. And you can come and talk to us. And we will also like to hear your view, especially on the things that we've been talking about and why Yoruba needs to exit Nigeria. Why is Tinubu giving Boko Haram access to return back to the society, and the same Bola Tinubu refused to give Igboho access to return back to Yoruba land? Kini Igboho ṣe fún Tinubu? Kini wọ́n jọ gbà lọ́wọ́ ara wọn? Why is President Bola Tinubu very adamant pé Igboho gbọ́dọ̀ padà wá sílé? Ṣé torí pé Igboho ní òun ò ní fi Yorùbá nation sílẹ̀ lọ́rùn àbí báwo? What is the reason? Kí ló fà á? Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí wà lẹ́nu iṣẹ́ as doctors, NHS, America, Yoruba land, káràkátà, kátà omi, kátà this, kátà that, struggling on a daily basis. All this needs to end, and the only way it can end is our demands. I hope you're enjoying the program while you're at your own work. Ẹ̀yin tẹ́ ń tajà ní Peckham, ní Dustin, gbogbo ẹ̀yin hairdresser, ẹ̀yin barber, ẹ̀yin businesses tí ẹ̀ ń gbọ́ mi nínú yàrá yín ní ilẹ̀ Yorùbá, ẹ bá wa loud volume yẹn síta káwọn èèyàn gbọ́. Koiki wọ gbọ́ yín, kí ló fà á? Tẹ́yìn náà bá jẹ́ kó gbọ́ wa, wá gbọ́ wa o. Mo kí gbogbo wa pé ibi tá a fẹ́ kó já sí náà ló máa já sí. Ibi tá a fẹ́ jẹ́ kó já sí náà ló máa padà já sí. The governor knows that Yoruba will become an independent country, but they are holding on to think that maybe we will give up.
all Yoruba millionaires, wọ́n dẹ̀ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. All the Yoruba millionaires are giving their daughters and sons to marry ordinary Igbo men and women. I guess they don't know what they call tribe preservation, and it's also very important. Mo kí bàbá wa Ọláyínká. Gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti fi dá sí, it's okay, but àti ní brother wa kan tó ti wọlé, ẹ jẹ́ kó bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. If you can hear me, go ahead and let's hear your view on the discussion this morning. Ẹgbọ́n sókè alàgbà, à ń gbọ́ yín sà. Ẹ ti wọlé, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń rí yín, ẹ máa kọ̀ sọ̀rọ̀ lọ, àti rí yín, ẹ̀yin máa sọ̀rọ̀ lọ. Ẹ káàárọ̀ sà. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, a dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa sà. Ohun tèmi kọ́ rí bẹ́ẹ̀ ni pé àwọn bàbá wa ó yẹ kán lè sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho. Torí pé gbogbo àná la mọ̀ pé n tó ń jà fún ẹ̀tọ́ gbogbo ọmọ Yorùbá ni. Tábà náà àwọn bàbá wa, ẹ jẹ́ ká specify ẹ̀ bí kò bàbá pọ̀. Bàbá wo là ń sọ? Àwọn ọba ilẹ̀ Yorùbá. Okay. Ó yẹ kí wọ́n lè sọ̀rọ̀. Torí pé a mọ̀ pé ẹ̀tọ́ Yorùbá ni, ẹ̀tọ́ wa ni, kò ń ṣe pé bẹ́ẹ̀ nǹkan kankan. Àbò ni yóò ṣe máa jẹ gàba lórí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ọmọ ẹ̀tọ́ èèyàn tó máa sọ pé òun lòun ní. Bírú nǹkan wo nìyẹn? Bó ìbúná ti gbadú ẹ̀, ìbúná ti gbé gbadú ẹ̀. Ìṣẹ́ tó lè gbadú ẹ̀ náà. Ní gbogbo àgbáyé kọ́ńtù rẹ̀ lè gbadú ẹ̀, kọ́ńtù rẹ̀ lè gbadú tí ó gbẹ̀wọ̀n la wà ní. Láìsí lọ́gbẹ́ ẹ̀wọ̀n, táyìn lè ṣe tó wùwà, táyìn lè jẹ tó wùwà, àyìn lè àwọn bàbá wo ní lọ sóko. Torí kí ni? Yorùbá ní àìtẹ̀yìn ká là ń dọwọ́ bò náà. Àìtẹ̀yìn ká là ń dọwọ́ bò. Àbí kí láǹfààní tẹ́gẹ́ àwọn nísìn oúnjẹ wọn gógó gbogbo ẹ̀ wọ́n. Àwọn àbá tó lọ sóko tán dáko, ẹ bọ̀ síbẹ̀ ẹ jẹ nǹkan ẹ bà nǹkan wọn jẹ́. Ẹ fẹ́ pẹ̀lú mi dànù, ẹ bá yàwó ẹlòmí sùn, kí n tún máa rẹ̀ dán yùn. Táwọn àbá sì wà mẹ́rin sì lájú kalẹ̀. Kí ni kí láǹfààní pé a wà lórí ilẹ̀ orílẹ̀-èdè wa náà, lórí ilẹ̀ wa. Kò bójúmu náà, ó yẹ kẹ́nà sọ̀rọ̀ náà. Nígbà tí nǹkan bá tó bàjẹ́ tán, nǹkan ti bàjẹ́ ọ̀rẹ́ dì. Pàtó nǹkan bá tó bá bàjẹ́ tán, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, ó yẹ ká lè sọ̀rọ̀ o. Torí kálukú náà ń kọ̀tàn lẹ́ni báyìí o, kálukú ń kọ̀tàn ní kẹ́sì máa kọ̀tàn dáadáa o. Torí pé àwa wà ń bẹ lónìí sìn, kálukú wà bẹ́ẹ̀ lánàá o. Kání bá nǹkan ṣe sí náà bàbá yìí ni, ẹgbẹ́ ẹ̀kọ́ ọ̀fọ̀ gbogbo wọn lọ. Àwọn tó wà àwọn máa sìn, wọn rẹ̀ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ kankan, ẹ̀yin náà gbọ́n yẹn sórí bàbá eléyìí sìn. Tí wọ́n rí léyìí, ibi òṣìṣẹ́ ìjọba ni, iná bá yé rẹ̀ jẹ́ báyìí. Ṣé ká náà fámìlì wọn ni àbí kan náà ṣe báyìí, sínú wọn dùn ni, ká sùn tọrọ náà, ká sùn tọrọ, kí làbúrò má lè sùn tọrọ. Ó yẹ ká lè sùn tọrọ o, ẹ̀kú ètò Ọlọ́run tó bàjẹ́ o. Àmín. Bàbá wa ní ó jẹ́ kó lè sọ tọrọ, ibi tí bàbá wa bá wa gbé ohun dọ́dí yẹn, wọ́n ní Kóìkì sọ fún wọn, ó jẹ́ kó lè sọ òtítọ́ ọ̀rọ̀. Mú kí yẹn ṣe gan ni. Gbogbo ẹni tó bá fẹ́ dá sí ẹ lè láǹfààní àti wọlé, bẹ́ẹ̀ bá fẹ́ tan kámẹ́rà yín, no problem, kò ń ṣe dandan, ẹ lè wá bá wa dá sí. Orí ètò Koikimedia náà la ṣe wà tí a ti ń fi ọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀. Yorùbá mi náà ti ń dùn díẹ̀díẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin grandma, mo kí bàbá wa, mo kí ẹ̀yin ìyá wa o, mo kí gbogbo ọmọ Yorùbá. Mo fẹ́ ká wo orí arákùnrin. Mo pè mo lè lọ mú fídíò ẹ̀ wá. Mo mà like StreamYard yìí o. Kí ló dé tẹ̀yin tí ẹ ń lò tètè sọ fún mi pé Koiki lọ lo StreamYard now? Káwọn èèyàn lè máa rí àwọn fídíò ẹ̀ together. Mo mọ̀ pé ẹ̀yin tẹ wà níbà ẹ̀ rí, ẹ má bínú. Hopefully one day everything will work together. Mo fẹ́ kí bàbá wa kan bá wa sọ̀rọ̀. Mo fẹ́ òbí ẹ máa rí wọn bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n lọ kọ́ọ̀lù kan tí wọ́n látẹ̀kan. Wọ́n dẹ̀ ní Koiki tó bá ń pè ẹ́ tó bá gbé kọ́ọ̀lù, kí ló máa ń ṣẹlẹ̀, kí ló dé? Tó bá fẹ́ ká dá sí sọ fún wa náà. Ìwọ náà ló ní ká pè wọlé, a tún pè wọlé, ò ní gbé kọ́ọ̀lù wa, a ti pè níbi méjèèjì, ẹ má bínú, ẹ jẹ́ ká wò bí a máa rí ẹni ìbá sọ̀rọ̀. Tí wọ́n ti pè, èmi ò dẹ̀ fẹ́ káwọn èèyàn pè kọ́ má rí wa bá sọ̀rọ̀. Mo ní ká máa wo orí arákùnrin tó wà níwájú wa yìí, wọ́n máa ṣa orí yìí mà ní. Wọ́n ṣa ni o, ó dàbí arákùnrin àpò àpadà. Mo wá fẹ́ lọ wo bí a máa rí fídíò ẹ̀dọ́, mo ti jù sínú archive mi. Ẹ jẹ́ kí n lọ wo bóyá mo lè rí fídíò yẹn mú wá fún wa. Ẹ rántí fídíò yẹn tí mo show fún yín gbà yẹn pé arákùnrin yẹn náà bá wọn jà. Tó bá yẹ pé kò jẹ nǹkan sára dáadáa ni, wọ́n fẹ́ dúnbù ẹ̀ ni. Kí ló dé tí à ń sọ fáwọn ọmọ Yorùbá pé ọ̀nà àbáyọ tó kù ni pé ká pín? Àwọn kan ní ká má tí ì lọ,
ká tún lọ ṣe 2027 ká jẹ́ kí Tinubu ṣe tán. Tí Tinubu bá wá lọ ṣe tán kọ́ ìjà àrònú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kan gbogbo ará ilé, ó kan ará àta náà. Má ní kò kàn ẹ́ torí pé kò ń ṣe mọ̀lẹ́bí ẹ. Tó bá jẹ́ pé brọ́dà ẹ àbí ọ̀nkù ẹ lọ ṣá lórí báyìí, bàbá mi Idris mo kí yín, gbogbo ẹni tẹ́ ti wọ ibiṣẹ́ tẹ́ bá lè gbọ́ mi mọ́ torí pé ibiṣẹ́ yóò aláwọ̀ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ pé ẹ̀ ń gbọ́ Yorùbá Nation ibi tẹ́ ti mú oúnjẹ wọlé nìyẹn. Kò sígbà tẹ́ ẹ̀ lè wá tún fídíò mi wò àbí ìtẹ́ bá fẹ́ lọ wò. Ẹ má ẹ̀ka ṣe bẹ́ẹ̀. Mo ń try láti wá bí a máa rí fídíò yẹn ni. But tá a bá rí arákùnrin yẹn là ń rí orí ẹ̀bẹ̀ yẹn. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ bí ṣe ń bá yín sọ̀rọ̀ ní Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká òbí a lè mú ilé wọlé. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ ká yọ àwọn tí wọ́n ti kúrò nínú studio kúrò kí studio yẹn lè free díẹ̀. Let's watch this. Amẹ́ríkà lélẹ̀ ní Los Angeles. Ilé mi kọ́ mo ní sound yẹn kó má lọ ní copyright. What you are watching right now on the screen, ẹ̀yin tẹ́ wà lórí this part might not say what I'm showing. So mo kàn ní láti ṣàlàyé. Mo kí bàbá wa Oseni Ọmọtọ́lá Abdulaziz Ọmọtóyè mo kí yín. Ìyá wa Eunice mo kí yín. Ẹ jẹ́ ká lọ gba ẹni tó tún pè lórí fídíò call. Kí ló rí tẹ́ ń pè lórí fídíò call kẹ̀? Ó dá like fídíò call. Ìyá wa ló ń pè. Ẹ ra mà. Ètò ni ẹ mọ́ mi. Ẹ ṣé gan ni mà. Àmín Jésù Kristi. Àmín, àmín, àmín. Amen, amen. Amen. Nígbà tí kújà ń ṣe ọṣẹ́ fún wa 202, 203 battalion tí wọ́n dá wa lóró, wọ́n lọ sóko wa, wọ́n kó èrè oko wa, wọ́n báyàwó sùn, wọ́n pa wá fún oko, ìlàrú padà yíjú padà sí wọn. Tó jẹ́ pé tó bá lọ rú oko, wọn ò ní dá igi yẹn, wọ́n rú kiri. Nígbà tó bá délé ọba, wọ́n ní wọ́n padà rú yẹn padà lọ sóko tán ti kó. Tó bá padà kó lọ sóko tán ti kó, tó bá dálẹ̀, wọ́n máa padà kú. Ẹ lọ wo báràkì àmì nílàrú kò tí eṣinṣin bẹ̀. Wọn ò ṣe é pọnọ kan nígbà tí ìlàrú lé wọn. Wọ́n lọ sáyé tòrò tó bá lọ pẹja nínú omi, tó bá sè é ẹja yìí ò ní lọ. Kábíyèsí Elédùmarè. Wọ́n máa padà ẹja yẹn tó kò ní. Wọ́n ìdí ẹ bá wa gbogbo àwọn ọmọ Yorùbá kò tọ́. Wọ́n bá wa padà sí ẹ̀sìn àárọ̀ níbi tí gbogbo wa ti máa rú ọ̀nà àbáyọ. Àwọn kìíní yóò gbà lẹ́jọ́. Wọ́n gbà lẹ́jọ́ pẹ́rẹ́. Wọ́n rìn ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Àwa la máa bójú wọn. Àmín. Ní tó kúndà bẹ́ẹ̀, ẹ wò bá bẹ́ẹ̀ sáà 77. Ìyá tó sọ̀rọ̀ ni. Ẹ wò kọ́ tó jù. Wọ́n kó gbogbo ohun agbára wa, wọ́n kó lọ. Wọ́n pẹ̀ láàrin gbà padà fún mọ́tò. Mo rántí ìyá mi, wọ́n ti bí mi nígbà yẹn bọ̀, a gbọ́ pé wọ́n kó gbogbo àwọn nǹkan kan lọ ní 77, ọmọ 1978 lèmi bọ̀, mo gbádùn yín mọ́mì, grandma. Bẹ́ẹ̀ni, ẹ bá wa pé gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ bá wa pè wọ́n padà wálé. Àwọn kan wà nígbà kan, wọ́n bá máa bá wọn gbà, wọ́n ṣí oyin sílẹ̀, wọ́n ja oyin yẹn sí wọn. Wọ́n sì bá pa gbogbo, wọ́n máa padà pa oyin yẹn padà wálé, wọ́n máa pa padà. Kábíyèsí ẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ bá wa mo fẹ́ káwọn èèyàn rí kọ́gbí bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run jọ kó gba Yorùbá fún wa. Àmín. Kó ṣàánú wa. Àmín. Ìpọ̀jù ikú ti pọ̀ jù. Àwọn ọlọ́pàá tuntun wọ́n pa àwọn ọmọ bí ẹni mẹ́rin. Àwọn ìjọba ń ṣe tiwọn. Wọ́n rán alẹ́ kiri bí ẹni pé kò sí fún wọn mọ́. Ẹ bá wa bẹ Ọlọ́run fún ẹ bá wa bẹ gbogbo ọmọ Yorùbá tòótọ́ tó lágbára tó ní ìmọ̀. Wọ́n padà fẹ́ sàárọ̀ wọ́n fi gbogbo agbára lọ́ máa fi ran àwọn aninilára yìí hàn. Àgbọ́yé mọ́mì. Ọlọ́run máa bàbá pẹ̀lú yìí o. Àmín. Bàbá wa Akintoye náà. Kábíyèsí ẹ̀. Wọ́n gbogbo tí wọ́n ṣe. Àmín. Wọ́n jèrè ẹ̀. Àmín. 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 Ìyá wa ń ṣàdúrà ẹ bá mi ṣàmì ẹ bá mi ṣàmì wọ́n gbọ́ yín mọ́mì.
bẹ́ẹ̀ ni mà. Èmi kò ní ẹni tó kò lọ kọrin ní ìlàrú láti sọ pé a gba òmìnira òṣùpá àpò ọdún òmìnira láì gbàgbé sílẹ̀ lágbàá òmìnira eléyìí náà kò ní mú ìgbàgbé sílẹ̀ wá. Amen. Láṣẹ Èdùmàrè. Àmín. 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 Amen. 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 Àmín. Màá jíṣẹ́. Amen. Ẹ ṣé gan ni grandma. Ẹ ṣé gan ni. Màá ṣe ẹ ṣé gan ni. Ó ṣe kọ́ọ̀lù tó gbé wọlé ó jẹ mí ní kankan, mo gbọ́dọ̀ fún ẹ ní kankan tó bá mi gbé grandma wá láàárọ̀ yìí. Màá jíṣẹ́. Ẹ wo bó ṣe wí ìyá ẹ bó ṣe please wá láàárọ̀ yìí. Tinubu ò mọ tó ń bọ̀. Yorùbá ti lọ. Ẹ jẹ́ n gbé kọ́ọ̀lù tó ń bọ̀ yìí. Yorùbá ti lọ. Tọ́ba mọ tó ń bọ̀ ni àwọn olùkọ́ ló yẹ kó máa tẹ̀sẹ̀ fún wa pé nígbà wo la fẹ́ lọ. Ẹ má bínú pé tí ń pè mí látẹ̀ǹkan kó àfojú parẹ́ ẹgbọ́n sókè. Inú mi tẹ̀ ti dùn jù. Ẹ wá bá mi ṣe kọ́fì mi o. Mo gbọ́dọ̀ ẹ wá bá mi ṣe kọ́fì ẹjọ́ torí Ọlọ́run. Ó yá bá wa dá sí. Mú kí àwa Esther Adéṣọlá Ọlákìtán grandma mo kí yín o. Wọ́n mọ ìdí tí a fi fẹ́ lọ. Mr. Koiki, ẹ jẹ́ kó yé wọn ìdí tí a fi fẹ́ lọ. Wọ́n ní àwọn tá a fẹ́ lọ pé àkàwé nítòótọ́ àkàwé but Mr. Koiki kàwé ó dẹ̀ mọ reason. Professor Banji Akintoye mọ reason but àwọn tá a kàwé reason tiwa tá a fi fẹ́ lọ ni pé èrú ni wọ́n fi pinlẹ̀ fúnla Nàìjíríà kò lè tó. Nítorí ẹ̀ ń láti dàrú ni ká fi ìpìlẹ̀ ní ìdílẹ̀ ìyẹn number 1. Ìdí tí a tún bá fẹ́ fi lọ ni pé a fẹ́ yọ ọmọ ọkọ, a fẹ́ yọ àlùkámà kúrò nínú, a fẹ́ yọ kinní kan kúrò nínú àlùkámà àbí báwo ni ẹ ṣe máa ń pè ó ti máa yá àwọn bàbá mi àti ìyá mi. A fẹ́ mọra wa ká yọ àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ká mọ̀ wọ́n yàtọ̀ sí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. A fẹ́ gbé ògo wa yọ, ìdí tí a fi fẹ́ lọ nìyẹn. A fẹ́ gbé ògo ilẹ̀ Yorùbá wa yọ, èdè wa, ìran wa, ìṣe wa. A fẹ́ kí ayé mọ̀ káàkiri àgbáláyé. Ìdí tí a fi fẹ́ lọ gangan nìyẹn. Wọ́n ṣe pé wọ́n ń pa wá, wọ́n ṣe kinní kan. A lè pa, tá a bá fẹ́ pa wọ́n padà wá náà lè pa wọ́n. Bọ̀tú ọmọ àlè ti wọnú ọmọ ọkọ. A dẹ̀ ń láti separate, láti yọ wọ́n ká mọ àwa tá a jẹ́ òrìjínà abẹ. Ìdí nìyẹn. Nítorí ẹ̀ bàbá kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀dọ́kọ́ sọ̀rọ̀ before wọ́n sọ pé àwọn ọba yìí kí ló dé tí wọn ò dá sí. Ìdí tẹ̀mí máa fi ń bú wọn nìyẹn. Èmi ní Yorùbá Nation láfẹ́ tí fi ọmọ dára wọn lọ tí ń bá mi sọ̀rọ̀ ọ̀nkàn. Ìdá sì mọ bá wọn wí ni bàbá mi ni wọ́n jẹ́ màá èmi náà mo dẹ̀ lẹ́tọ̀ àti bú wọn. Pẹ̀tún wọn láti sọ̀rọ̀ tí wọn bá ti sọ̀rọ̀ èmi á mọ bú wọn ni. Bó bá wù wọ́n kán sí ààrẹ ìpínlẹ̀ mi tó bá wọn máa mọ bú wọn ni wọ́n láti ṣẹ̀tọ́ wọn àṣẹ bàbá tó bá ti ṣe dáadáa bàbá òfò náà mọ̀ ń pè ní ilẹ̀ Yorùbá àwọn náà ní ọkọ wa wá kọ́ wọ́n ní bàbá tí ò bá ti tọ́jú ọmọ Mr. Koiki ẹ̀yin náà dá sí kí ni wọ́n ń pẹ̀lú bàbá náà. Àwọn jàmọ́ àwọn ìyá mi tó wà lẹ́kùn wọn sọ ìyá tí ò bá ti tọ́jú ọmọ irú orúkọ wo náà mọ̀ ń fáwọn ìyá náà. Ìyá kábàkábá ni. Tábà wá fún wọn nísìnyí báwo náà ṣe máa sọ bá ń bú wọn. Bú wọn àwọn náà ní ọ̀rọ̀ wọn là á fi ń sọ fún wọn. Nítorí ẹ̀ tí wọn bá ti wá tọ́jú wá sí tán fìyà jẹ wá tán pa wá kí wọ́n ń bá àwọn àti wa àwọn ìyá wa sùn ní tipá tí wọn ò dẹ̀ sọ̀rọ̀ tán dẹ̀ láṣẹ irú bàbá wo ni ká pè wọ́n kán mọ jẹ́wọ́ ara wọn. Nítorí ẹ̀ Yorùbá Nation no going back ìdí nìyẹn à ń láti lọ ni. Nítorí pé kí ni èrú ni wọ́n fi pinlẹ̀ ẹbẹ̀ èrú yẹn dẹ̀ ní ìlú yẹn ò lè wọ́ wọ́n wà ẹ̀wọ̀ ká tún fún wọn ní 1 million years kò lè ìlú yẹn ò lè tò kò sí nǹkan tó lè tò nílùú yẹn àṣírí ni àwọn ò ń ṣe babaláwo adẹ̀ ń ṣe àfa kò lè tò ní. Ẹ̀ ń sọ̀rọ̀ pé a plan sílẹ̀ kan níbi tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi ń bì wọn ò fẹ́ mọ̀ pé mi ò níwèé tẹni ọgbàmọ̀ ẹ wá gbé mi ò níwèé
tí nǹkan bá ṣe mí báyìí wọ́n á sì tọ́jú mi ná wọn ò ní sọ pé o níwèé àbó ò níwèé wọ́n á tọ́jú mi wọn ò ní ambulance tó máa dé bí ẹ̀sìn wọ́n lè tó 9 bẹ́ẹ̀ kan pé bẹ́nìkan ṣubú lásán àbẹ́nìkan ṣe kí ní ambulance tó máa wá á tó 9 irú ayé wo là ń lò àwọn ń wí táìwé àwọn nǹkan sọ pé ẹni tó bá ti sọ̀rọ̀ ẹ̀sìn ìyá ń jẹ wá ni láàfin lè sọ̀rọ̀ ìyá ọ̀jẹ̀ mi ń bí iye omi ò dẹ̀ kàwé nǹkan tí mò ń rí bí gan ẹni tó ta PhD nílùú yín lọ́wọ́ òrì nílùú àgbánú ìlú òfò tí wọ́n fẹ́ káàtó ìwọ̀n ò ní kí wàá ní ká máa sọ mi ò tó ọjọ́ mi ò ṣe kankan ẹ jẹ́ ká jáde fún wa lè kí gbogbo wa lè ṣe tó yẹ ká ṣe nọ́mà ká jà fúnra wa mo dẹ̀ mọ̀ pé ìran wa òun ló máa gba ètò lágbàáyé tá a bá fi lè gbà ẹ mẹ́jì ń tàn yín Mr. Koiki àwọn ìyá mi àti bàbá mi tó jó òrìjínà àwọn gan mọ̀ pé tá a bá lọ wọ́n mọ̀ pé ayé wa máa bọ́ sí dáadáa wọ́n mọ̀ àwọn ọ̀tẹ̀ ọba yìí ọlá ìjẹkújẹ tí wọ́n ń jẹ ni ò jẹ́ kí wọ́n ṣe sí wọn ìyẹn lèmi sọ pé tó bá ti di táìmù rálì kò tí bá ń bá wọn jà ẹ lọ jókòó síta lé wọn káwá wo máa pa ẹni tó máa pa anybody kò níbi kẹ gbàgbà jókòó sí bẹ́ẹ̀ pé 1 million wà ń bẹ ní kálukú wọn bẹ̀ ká mọ̀ jẹun ká mọ̀ ṣe for complete 2-3 months ń bẹ̀ káwá wo tó máa ṣẹlẹ̀ tí ò bá ti ṣe bẹ́ẹ̀ dàbí pé àti ìrẹ́dì nìyẹn o ìmọ̀ràn tèmi fún gbogbo àwọn àgbáyé tó bá jẹ́ ọmọ Yorùbá ní ìtẹ̀sán òun nìyẹn tó bá ti di jọ́nà lábá ti ń ṣe ẹja jókòó síwájú gbogbo wọn Àwùjalẹ̀ ni o Aláàfin ni o gbogbo wọn pátápátá ẹja jókòó sílẹ̀ ká mọ̀ jẹun ká mọ̀ mú níbẹ̀ kọ́kọ́ wa lálejò káwá wò bóyá wọn alágbára bóyá wọn á ní kí wọn ọlọ́pàá tó wá pa wá síbẹ̀ tó pa àwọn èèyàn síbẹ̀ ní ẹ̀ka pa wọ́n káwá wọ àwọn tó máa jọba lé lórí Mr. Koiki ẹ má jẹ́ ìdìsọ́pọ̀ àwọn Yorùbá tó lọ́sẹ̀ ọ̀dàbọ̀ ni a ti wà lẹ́nu àwọn ìjẹun mọ́ lọ kí n bẹ̀rẹ̀ bá ṣe máa ṣe tò ní ẹ̀sìn. jíjẹ múmu ní nǹkan ni wọ́n ti pè wá wọ́n náà wọn kàwé wọ́n ní Koiki wọ́tẹ̀ ká díẹ̀ àwọn kúrò tó àwọn ọ̀kà mú kí àwa Eunice Ládépọ̀ ẹ jẹ́ wá bá wa ṣe kọ́fì o torí ìyá wa tó pè tán lẹ́ǹkan yẹn láti ọ̀nà Ìlárò ìyá yẹn sọ̀rọ̀ tó dá lẹ́nu grandma sọ̀rọ̀ mo kí bàbá mi Bídèmí mo kí gbogbo ọmọ Yorùbá a ṣe wà lórí ètò testing náà là ń ṣe ẹjẹ́ àgbọ̀n tí former Commodore Ọlákúnlé Ọláwùnmí sọ nípa Nàìjíríà èèyàn kan náà wọn láìkè tí brọ́dà yẹn sọ tán fúlà Nàìjíríà mo kí bàbá mi Bánkọ́lá Ayọ̀ọ́lá Koiki wàhálà yín pọ̀ ẹ fi Tinubu sílẹ̀ ta ló dì mú ta ló di Tinubu mú ta ló ń dà láàmú ṣáwà là ń dà láàmú àwọn tó ń dà láàmú jọ wà nínú gọ́ọ̀mẹ̀ntì wọn nísìn tó ń dara wọn láàmú tó ń parọ́ fúnra wọn gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn northerners wọ́n ní Tinubu ò ní débẹ̀ mọ́ nítọ́ sọ nìyẹn àwa ní Tinubu ní the last president wá gbọ́dọ̀ sowọ́ pọ̀ ni ẹjá gbọ́n tí Comrade Ọlákúnlé sọ. Sentiment is that there are a group of people in this country that feels that this country should be Islamized. Ní sùúrù brother mi bàbá mi uncle mi kí ni reason tó ṣe fẹ́ Islamize in Nigeria? Only there are group of people in this country. Only there are group of people. Mo ní bóyá fẹ́ bá wa dá sétò. Ẹ má sọ nǹkan mi, a wà lórí ètò ni, èyí tẹ́ máa bá mi sọ private, ẹ má mú yẹn jáde rárá. But ẹ wà lórí ètò, ẹ má dárúkọ bí tẹ́ ti ń pè o. Bàbá yóò, mo fẹ́ kọ́ dá sí ni, ẹ jẹ́ n sáré pé wọ́n padà, àwọn èèyàn máa ń pa data lé ni o. Fẹ́ kọ́ bá mi dá sí ni. Èmi máa ń lẹ̀ káwọn èèyàn fún mi lọ́rọ̀ ìgbìyànjú lórí ètò. Mo fẹ́ kẹ́ fún wa lọ́rọ̀ ìgbìyànjú ni mo ní kẹ́ sá lọ. Mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí our life báyìí àwọn èèyàn gbọ́ yín ẹ̀kọ́ ẹ má sọ bí tẹ́ ti ń pè ẹ̀kọ́ fún wa ní ìmọ̀ràn àti ìdí àti pàtàkì tá a gbé wúrọ̀rọ̀ ẹ má sọ bí tẹ́ ń gbé ẹ má sọ state yìí ẹ má reference ẹ̀kọ́ bá wa sọ̀rọ̀ generally gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín ní gbogbo àgbáyé ìdí àti kókó ṣé Nàìjíríà san wá ṣé ká sì wà níbẹ̀ ṣé ká fi ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ èyí tẹ́ bá fẹ́ bá wa sọ náà ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín. kò sí tí ń jẹ́ pé ká fi ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ torí pé kò sí nǹkan tí Nàìjíríà tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ wa torí gbogbo àwọn tó jẹ́ olóòótọ́ Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn olóṣèlú tí wọ́n lè ń pọ̀ jẹ́ make attention láti ṣàbùkù fún wọn láti gbẹ̀mí wọn nítorí ẹ ti ń ṣẹlẹ̀
látọjọ́ tó ti pẹ́ iná látọjọ́ kó máa ṣẹlẹ̀ yìí àmọ́ àwa Yorùbá fúnra wa àwa ni ká fi ọkàn síbi tá à ń lọ tá a bá fi ọkàn sí kò sí ìlú tó ní ìfàyà tó wọ́n gbà nírọ̀rùn kò sí ìlú náà tó wá tí wọ́n lè rí rọrùn bẹ́ẹ̀ lẹ́nu pẹ̀lú fọkànbalẹ̀ kò sí nǹkan míì tá a lè ṣe tó ọ̀dà ìní ìfẹ́ kú kò ní jó ilé bàbá ẹ̀ kí ni nǹkan tí Sunday Igboho ṣe gbogbo nǹkan tí bàbá wa Sunday Igboho ṣe kò sí tí ń jẹ́ aburú níbẹ̀ kò sí nǹkan kan tó ń jẹ́ aburú níbẹ̀ àmọ́ ìjọba Nàìjíríà wọ́n rẹ́dì láti gba ẹ̀mí gbogbo àwa tá a bá jẹ́ olótìtọ́ ṣé ìgbà tí wọ́n pa àwọn Fúlàní táwọn Fúlàní tí wọ́n pa wọlé tí wọ́n pa gbogbo ọmọ Yorùbá tí wọ́n mú àwọn náà ni wọ́n dá bandit lẹ̀ ṣé ẹni tó wá sọ pé ẹ má jẹ́ ká ní àwọn èèyàn kó máa ṣòfò ṣé òun ló yẹ kí wọ́n máa sọ pé àfi dandan káwọn wá káwọn pa àmọ́ ẹni tí Ọlọ́run ò bá pa ẹ̀dá kẹ́dà ò lè pa torí mo nígbàgbọ́ pé ìjọba Nàìjíríà wọn ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe nínú Nàìjíríà yìí tàbí àṣìf rárá kò sí ìtàlẹ̀ àṣìf nínú ìjọba Nàìjíríà kò sí nǹkan tá a fẹ́ rí àwọn tẹ́rí tí wọ́n kóra wọn jọ tí wọ́n jẹ́ olóṣèlú yẹn wọ́n ti wà nínú ẹ̀wọ̀n lẹ́nujọ́ mẹ́ta yìí nìṣẹ́ gbogbo wọn pátá wọ́n sọ pé àwọn ń dàpọ̀ lọ APC kò sí gbogbo wọn mọ̀ pé ìkan náà ni wọ́n gbogbo tí wọ́n lè ń ṣe fún wa yìí wọ́n ṣe láti kọ́dà ìjọba tá a wà yìí ìjọba Tinubu yìí ó dà gẹ́gẹ́ bí ìjọba ológun téèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ gbàtà sí ní ìjọba ológun ó ṣe lè lo tìfídì aláwa everybody ló lè sọ tó fẹ́ àdé alẹ́kùn nínú Nàìjíríà kò ń ṣe pé kì í ṣe pé dandan kẹ̀kẹ́ sọ wá mọ́lẹ̀ bẹ́ẹ̀ torí gbogbo tí jẹ́ nítorí kí gbogbo mẹ̀kúnnù máa rí ní Nàìjíríà ṣé wọn travel ní sẹ́ni wọn lọ gbogbo country wọ́n dé gbogbo country wọ́n rí gbogbo country yẹn ṣe rí ṣé pípọ̀ fún àbá kùsùn ní ẹni sí níbo ni wọ́n ti rí terrorist bẹ̀ mọ́ àbájọba Nàìjíríà wọ́n rẹ́dì láti ṣàánú mẹ̀kúnnù wọ́n rẹ́dì láti ṣàánú ilẹ̀ Yorùbá mò ń sọ nílẹ̀ Yorùbá tẹ́ rí yìí oúnjẹ kankan wọ́n bẹ̀ àwọn ọmọ Yorùbá lára rìn jù wọ́n ti mọ̀ pé Haúsá kò gbọ́ nǹkan kan at any time làwùsá lè sọ pé wàhálà máa dé tí Haúsá bẹ̀ ti bẹ̀rẹ̀ wàhálà báyìí kò sí nǹkan tá Haúsá máa ṣe àwọn ń bá lọ bẹ́ẹ̀ náà wọ́n kọ́ ẹ̀mí wọ́n ti mọ̀ pé Yorùbá àwa ní ọgbọ́n a sì ní làákàyè wọ́n mọ̀ pé táwọn bá ń fi ìyà jẹ wá kò sí nǹkan kan àwa wá sọ pé ó da àdúró ní Nàìjíríà mọ́ ni wọ́n ń kó jẹ lọ́lẹ̀ Haúsá o àwọn Haúsá ló ń gbádùn gbogbo ìjọba Tinubu yìí àwọn ìjọba Tinubu yìí àwọn Haúsá ló ń gbádùn rẹ̀ wọ́n mọ̀ pé Ìgbò lè bínú Ìgbò ní làákàyè Yorùbá wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá ló ní làákàyè jù ni wọ́n fi ń fara ni wá Yorùbá ní nǹkan sì ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀dọ́ Yorùbá náà wọ́n dẹ̀ ti ń rí rọrùn àmọ́ wọ́n mọ̀ pé gbogbo táwọn ń ṣe àárín àwọn Yorùbá náà ló ti jáde táwọn fi ń rí nǹkan yẹn ṣe àwọn èèyàn wa tó jẹ́ lọ́balọ́ba àwọn lọ́balọ́ba ọ̀dọ́ wọn lọ̀rọ̀ dẹ̀ ti ń wá wá torí tí àwọn lọ́balọ́ba gan ti sọra wọn dà ẹ máa wò nísì àwọn náà wọ́n ti wà nísì pé pé tó bá fẹ́ jọba gan nísì ẹ rí i pé wọ́n máa retí pé bóyá gómìnà abẹ́nìkan ló máa lọ túṣì ọ̀rẹ́ tó máa fi jọba látara pé wọn fẹ́ ká jáde àwọn ara wọn ni wọ́n ti bọnú bẹ̀ àwọn àtàwọn dúró lórí pé Yorùbá nation yìí Olúwa máa fún wa ṣe. Àmín ẹ ṣé gan-an. a lè máa délẹ̀ lérí. Inshallah. a máa délẹ̀ lérí. Àmín àmín ẹ ṣé gan-an bàbá wa máa pè lẹ́yìn ètò àmín. Sunday Igboho Ọlọ́run ti fi ẹ̀mí ọ̀gá wa Sunday Igboho. ẹ bá a ṣàdúrà fún bàbá wa Olóyè Igboho dáadáa. wọ́n máa sọ sí lórí. Àmín àmín àmín. àdúrà wọn máa gbogbo bí tó bá rìn sí ẹnikẹ́ni ènìyàn kéèyàn tó bá lóun fẹ́ ṣe aburú fún òun dẹ̀ sọ ẹ̀mí ẹ̀ gbogbo wọn máa parẹ́ máyé ni tó dẹ̀ dájú torí ẹnìkan sí àpáta ńláńlá nídìí wọn ń sí àpáta ńlá ilẹ̀ bàbá ẹni ibẹ̀ náà ló dẹ̀ máa padà sí alẹ́ ẹ̀rọ ẹ̀ ní gbogbo bẹ̀ tá a bá tún gba Yorùbá nation tán ojú ẹ̀ náà ló máa ṣe gbogbo àwọn tó bá là ní rí ilẹ̀ Yorùbá nation yìí gbà mo fi àsìkò yìí mo fi ń sọ gbogbo wọn máa parẹ́ tó bá là ní rí ilẹ̀ Yorùbá yìí gbà gbogbo àwọn tó bá ń gbèrò rẹ̀ wọ́n wà nù bìkan wọ́n sa nǹkan kan ni wọ́n wà nù ilé wọn ṣe kiri kan ni ilẹ̀ Oòduà ilẹ̀ Yorùbá yìí wọ́n máa pa wọ́n rẹ́ àní gbúrò wọn mọ́ wọ́n máa rí bẹ́ẹ̀ bàbá wa Bánjí Akíntóyè Ọlọ́run máa jẹ́ kẹ́mi bàbá yẹn gùn nǹkan kan ò dẹ̀ ní ṣe bàbá yẹn nǹkan kò ní ṣe bàbá yẹn gbogbo kíbi tí bàbá yẹn bá ń rìn sí wọn ní bọ́ sọ́wọ́ ta wọ́n máa rí bẹ́ẹ̀ wọ́n máa ṣe bẹ́ẹ̀ ẹ ṣé gan ni màá bá ń sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹ ṣé gan ni sà mo dúpẹ́ àmọ́ lóore
ohun yẹn nìyẹn. Ṣé studio wa ṣó wà òkè láàárọ̀ yìí? Ṣé gbogbo ẹ̀ dán mọ́rán? Mo kí bàbá wa owó ṣe é ní ẹ ṣé gan ni o. Bàbá Olúwa gbé mi ga, mo kí yín o. Èèyàn lè máa ṣiṣẹ́ post office kó máa rí owó. Èèyàn lè máa ṣiṣẹ́ tó bá jẹ́ gbogbo iṣẹ́ kó máa rówó. Kí ló dé tí a rówó nílẹ̀ Yorùbá? Kí ló fà á? In tó fà á ò ju pé Nàìjíríà, fúlà Nàìjíríà is not meant for us. This is the time to exit. A ṣì wà lórí studio wa tí à ń dán mọ́rán wò láàárọ̀ yìí. Mo kí ìyá wa kó bàbá wa Bídèmí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Pastor Mo, mo kí yín. Ẹ jẹ́ ká lọ gbọ́ tí bàbá wa fi bá wa sọ pé lẹ́ǹkan network ò dáa. Bàbá mi Àdùmúlà Adéwálé, mo kí yín o. Mercy Inwegwe, good morning and welcome to the program. Ẹgbọ́n sókè bàbá wa Ọláyíwọlá tí mo fi tọ̀wọ̀ dọ̀rọ̀ lárúkọ sá. Ẹ káàárọ̀ Ọláyẹ ẹni o. Ẹ káàbọ̀ sá. Ẹ kú iṣẹ́ ìlú. Àwa nìyẹn. Ìgbà gbé yìí o. Àmín. Ọlọ́run jẹ́ ká ṣe lásán o. Amen. Mo ti sọ èmi ti sọ ní gbogbo ìgbà tá a bá retí wípé ó dìgbà tí gbogbo wa bá péjọ. Network wọn tuntun ti lọ o. Kàkà. À ń gbọ́ yín sá. Àwọn péréte ló máa ń gbà ní gbogbo àgbáyé níbi tí a fẹ́ wáyé náà nígbà tó fẹ́ gba nígbà lọ́sọ̀ kọjá 50%. Very few. Bẹ́ẹ̀ni, ẹ parí sọ. So ìkẹ́kẹ́ mi ní la sọ fún wa ni pé tá a bá tí ìwọ́n kan máa kó máa pẹ́ tó máa kàn tọ́ra wa jẹ. Bẹ́ẹ̀ ni olùkọ́ ẹ̀jẹ̀ ká bá ìdílé ọlọ́lọ́wà láti pàtàkì ìbẹ̀rẹ̀ tó ti máa sọ fáwọn ẹgbẹ́ ìgbà àti gbogbo sọ́yọ̀ òyìnbó tó wá pàdé lọ́nà ọkọ̀ tí bá lọ sí ìgbà padà tó bá ní time for except you won't make up pẹ̀lú pé ká máa rò pé bí ayẹyẹ ilé ẹ̀ka tó bàbá ò lè sọ fún wa wípé máa nà kú lọ àgbàlagbà ní bàbá á bí fún wa pẹ̀lú pé kò nílẹ̀ èmi lọ yẹ ẹ̀jẹ̀ ká fi sílẹ̀ ẹ bá kú ọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ o. Ẹ ṣé gan bàbá wa Ọláyíwọlá. Àyẹ̀ náà sì ẹ̀ máa rí ọjọ́ máa tọrúkọ àwọn kan síbẹ̀ tó fún àwọn àti fún àṣìbẹ̀ lójoojúmọ́. Ẹ dáná. Network wọn yẹn ó lọ díẹ̀. Mo kí ẹ Igwe James, mo kí bàbá wa Ṣókalẹ̀ Sunday. Koiki gbẹ́nu sàn yóò mọ Yorùbá dáadáa ní gbogbo òǹporúkọ mi bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní my humble regard to Professor Akintoye, Alano himself. Mo kí Yonkan, mo kí Plan B. Good morning to all the Biafrans and the Hausas. The Yorubas have made up their mind. Nigeria is no longer a working system. Mr. Taiwo Olaiwola, good morning. Moki Babawa, Macon Grill. Wherever you are listening, wherever you are around the world, you are connected to the Koikimedia, especially if you're watching us on the YouTube this morning. Fantastic broadcast since 3 hours, and we are still going. And to bani data, LA, come off and get download the tool because this is the only work that we have. When you join, you can come in and come and also, we are inviting you. Tẹ́ bá fẹ́ gbé kámẹ́rà yín sí, ẹ disconnect kámẹ́rà yín tẹ́ bá ti fẹ́ wọlé, kẹ́kọ̀ọ́ gbójú síbẹ̀. Àbí kẹ́ gbé voice yín nìkan wá. You can come and join us wherever you are listening from. Mo kí Mr. Bamidele lẹ́ǹkan sí. It's expensive to watch us, but again, we have to do what we have to do. There's still a lot to cover. I fẹ́ play video kan lẹ́ǹkan. Kí Professor Mokinyi, we love you. We appreciate the work that you have done and you are still doing. Oh, kì í ṣe Tinubu àti Shetima that are gullibly deceiving Nigerians that Nigeria is not a failed state. Ẹ jẹ́ ká sọ English there. Nigeria is a failed state. Gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, our PayPal tẹlifí send owó sí mi is musakalam1@yahoo.com. Tó bá dẹ̀ jẹ́ pé pounds lẹ fẹ́ fún mi,
account details yẹn náà ló show lórí screen yẹn. This is a media organization and we need funding. Mr. Oladimeji, we are happy to be with you to hear the good news. Bàbá mi Fatai Ṣówẹ̀mí mo kí Mr. Labi Ibrahim gbogbo ẹni tẹ́tí wọlé síbi iṣẹ́. Mo kí ìyá wa Irin mọ̀ Irin lóye Kọ́lápọ̀ ó dà pé bàbá wa ni because obìnrin ò kí ń jẹ́ Kọ́lápọ̀. Mo kí ìyá wa Felicia Adédoyin mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ yín. Mo kí gbogbo ẹ̀yin nurse ẹ̀yin doctors ẹ̀yin tẹ́ wà nílé à ń kí yín Ọlánipẹ̀kun plenty á bọ́ sí fún gbogbo wa. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Ifọ̀. Bàbá mi Olúṣọlá wá ní Kóìkì ẹ̀rọ tẹ́sọ́ ti tó ẹja jáde ẹ pé bàbá kí bàbá lo aago ká jáde bàbá máa lo aago. Picture bàbá náà ni mo fi ń wọ̀n tẹ́ bá sáré lọ sórí other Facebook wa ẹ̀rẹ́ mi àti bàbá. Mo láǹfààní àti tún lọ rí bàbá. Bẹ́ẹ̀ má yẹ kí n sọjọ́ tí mo lọ rí wọn fún yín. Quietly èmi àti bàbá títún ti ríra. Picture èmi àti bàbá ni ó wà lórí screen yẹn. I met him and that's all I can say. Nígbà tí bá tún sọ̀rọ̀ nísìnyí lọ́ba ní Kóìkì ló ní rally ń bọ̀ ní next month o. So let me be very careful this time around. Everything is fine. There's nothing that is not wrong. Nothing is wrong. Everything is fine. And everything is still going on. Bàbá mi, Sunday ni, you are rightly our pride in Ijebu land. Ẹ bá mi kí kábíyèsí o. Kábíyèsí o, Awùjalẹ̀, bàbá dáadáa. Picture yẹn fine àbí picture yẹn àti bàbá. Àwọn back-end team ló yà. Àwọn gan ní ọ̀gá, picture yẹn fine. Ó dúró dáadáa. Ẹ bá ń kí tailor mi, fashion designer mi, Omita Culture. Omita Culture. Bàbá mi Olúṣọlá ní tell Baba to ring the bell kó wá rò bí àmì oníjáde lẹ́kìtì. Àwọn ọmọ Yorùbá ti bínú tán. Àánú mi dẹ̀ ń ṣe Tinubu. Sometimes bá jókòó bá máa kọ́ máa wo Tinubu pé ó rò pé mi nìkan ni mò ń sọ̀rọ̀. 60 Tinubu fẹ́ jẹ́ kí Shettima tì sínú náà. Ẹ wo Shettima bó ṣe ń wo Tinubu. Àdúrà Shettima ni pé kó rí Tinubu pa bó ṣe wà yẹn. Tó bá fi àyè sílẹ̀ Shettima tẹ̀ ń wò yìí Fúlàní terrorist gidi ni. Fúlàní terrorist. Mo kí bàbá mi Surajudeen. Ẹ bá wa like, ẹ bá wa share, tẹ́ ẹ bá tẹ̀ fún wa lówó. Ẹ bá wa like, ẹ bá wa share. Àìtí parí program, kò tí sú mi. Bàbá mi Joseph, wọ́n ní ẹ jẹ́ ká jáde, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Bàbá ètò á rán mi lọ́tí fídíò yẹn. Ẹ jẹ́ lọ sáré mú fídíò yẹn wá. Wá àti fẹ́ lọ mú fídíò yẹn wá. Ẹ jẹ́ ká máa gbẹ́lẹ̀ lọ mọ̀ ń bọ̀. A fact. Except you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team. And I've interrogated a very high-ranking member of this government in 2007, 2008 on issue of Boko Haram. I interrogated him. He's in this government right now. And what was the issue? Boko Haram. And this senior officer was actually let go because he was found culpable. But right now he's in the government. You see, we must say the truth because if you don't, this country is going down the precipice. We have been set back more than 60 years right now. We've gone back to the time before 1966 now. And whoever is coming back. Àwọn èèyàn ti jẹ́ lọ́sọ̀ wọ́n ní ẹ má máa sọ pé Kóìkì ni pride Ìjẹ̀bú land o. Kí ló ń ṣe yín kẹ̀? Bàbá mi Sunday ti gbóhùn síta. Ẹ fi yẹn sílẹ̀ èèyàn ọmọ Ìjẹ̀bú. Ẹ̀dẹ̀ máa sáré máa ní Kóìkì pride mo kí Ajagun mo kí Ṣọlá kò gbọdọ̀ kú. Wọ́n ní Kóìkì is the pride of Yoruba land. Èmi á máa ní ẹ jẹ́ ká délẹ̀ lérí kẹwàá bless me. My joy is to have ẹ jẹ́ mú flag mi. Is to have Baba Akintoye. And this is my own spirit every day. Baba is 90. Mo fẹ́ kó pẹ́ púpọ̀ mọ́. Kò ṣe pé we are scared that Baba will die. No, I am not scared now. Mo ní bàbá yẹn nígbà tí mo tún rí bàbá yẹn láìpẹ́ yìí mo ṣe rí bàbá mi o picture
ẹ jẹ́ ká fi a máa padà wá sórí fídíò, ẹ jẹ́ ká fi picture bàbá síwájú lẹ́ẹ̀kan sí. Fula Nigeria is already down. Koiki is not just the only pride, but my only pride would be to have Baba declare Yoruba nation and all the Yoruba flags rise across Yoruba land, and we defend it. That is where I want us to be within the next 6 months, within the next 1 year, to have had a declaration and we're opting out of Nigeria. Yes. If we all back Igboho and this movement, we back Ifelodun, we back Ilana. Mo fẹ́ máa dárúkọ group kan because it will look like ṣé group yẹn nìkan ló wà ní, kò ń ṣe group kan ló wà. And I think what I'm going to tell my team, I'm going to instruct them. Kọ́ fún mi ní gbogbo list gbogbo groups tó wà pátápátá, a gbọ́dọ̀ máa dárúkọ gbogbo yín. Kó má dàbí ìgbà tẹ́ pé à ń dárúkọ group kan, à dárúkọ ẹ̀yin kan. It could be like, okay, kò mí pé torí pé bàbá wa Ìgbòho ní kọ́ lọ máa join Ìfẹ́lódùn, kò sí group míì tó ń ṣiṣẹ́. No. There are many groups that are working quietly in 3s, in 4, in 5, in 10s. Onkan Radio TV, ó máa lọ ní gbogbo àgbáyé lágbára Ọlọ́run. Nàìjíríà ló ń dìlé gbogbo wa. Èmi ò fẹ́ kó jẹ́ pé mi nìkan. It has to be global. Mo kí ẹ, bàbá mi Benjamin Adumati. Only people are just living in denial. There's nothing called Nigeria. It does not matter your hatred for Baba Akintoye to become the person that will declare Yoruba nation. I have asked Google yesterday, do we have a Yoruba country already? And the answer is no. So Google intend tell Edupo Onitiri to know to declare. Forget that nonsense. Auntie mi come abinu ni sa ni Koikimoti ni ko ma daruko ya yi. E le fun ni publicity ko se nkan. Ta ló jẹ́ Edupo Onitiri to daruko gan self. Stop this nonsense. But it's just to tell those that love Yoruba people, but they are running in a different direction. Mo kí bàbá mi Òjó Ayọ̀délé. Mo kí ẹlẹ́ǹkan sí Benjamin Adumati, kò ṣe pé torí ẹ máa fún mi lówó. Mo kí ẹ Onkan Radio TV. Ó jẹ́ kí Onkan Radio TV kó máa gbọ́ ní America, kó máa gbọ́ ní London with the technology tó bá jẹ́ pé Nàìjíríà ó ṣiṣẹ́. But Nigeria ò lè fún wa ní that future that we want. Ìdí tí a ṣe gbọ́dọ̀ support Baba Akintoye nìyẹn. Ká má jẹ́ kó pẹ́. Lóòótọ́ àṣẹ ló wà lọ́wọ́ Baba Akintoye káwọn fún wa ní outcome tá a máa fi jáde, which is ká jáde fún rally. Kí bàbá dẹ̀ declare. Prayer tèmi nìyẹn. My prayer is ká bá ti jáde fún rally. In no time, kí bàbá declare, ká defend it. Kí gbogbo Yorùbá tó ń bẹ ní diaspora máa bọ̀ nílé, káwa tá wà nílé náà ká fọwọ́ kún wọn. Káwa wo tó fẹ́ ṣẹlẹ̀. And that means kò selection in 2027 nìyẹn. There is 24 months. I need 2 years window. As you are in 2025. Káwọn tó máa sọ pé àwọn fẹ́ ṣe election. In tó kàn máa ṣe ni pé wàá try láti defend in Nigeria. They would do everything to want to defend Nigeria. And we would do everything to defend Yoruba land. Ó wá jẹ́ ìlú méjì. Ó máa ṣe kíni, wá ṣe kíni yẹn fúnra wọn. And we will ask Tinubu whether he owns Yoruba land. Bóyá Shettima ló nílẹ̀ Yorùbá tó fi fẹ́ claim it. Shettima goes to UN. Maybe you have forgotten. I'll see if I can have the video. Koiki is Omoloye of Ijebu contact star. But Omoloye of Ekiti and Ondo. Mo ní káwọn team mi kọ́ sáré bá mi ṣe coffee. Kò sí tó kàn mí pẹ̀lú orú múyàn. Ìlú òyìnbó láwa ti wá. Ìtawà máa fi ń jógẹ̀ nìyẹn. Bọ̀ má gba coffee lọ́wọ́ òyìnbó ìtọ́ fi pa Bíọ́lá nìyẹn. Mo kí bàbá mi Adétúlà. Mo kí gbogbo ẹ̀yin actors, ẹ̀yin alágbára kankan ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yóò ń ṣe pé à ń ta òun sí yín, à ń bá yín jà. Ẹ bá rí pé Àtẹ̀mísí Olúọmọ mo sọ̀rọ̀ sí wọn rí. Kókó Zaria mo mọ̀ wọ́n rí débi pé mo fẹ́ sọ̀rọ̀ sí wọn sí. Àmọ́ ẹ má ṣe bẹ́ẹ̀, ọmọ Yorùbá ní gbogbo wa. Tinubu ti lo gbogbo wa, kò lo èmi o, but ó ti lo gbogbo wa nítorí pé ó lo lẹ̀ Yorùbá, ó fi gùnkè. A dẹ̀ sọ pé ó da gbogbo tó ní ayáfi ẹ̀fọn ẹ.
Gbogbo tí Tinubu ní pátápátá ayé àfi ẹ̀fọn ẹ̀ kó jẹ́ kí Yorùbá dá dúró. We would never come and ask him to give us back everything he has taken from Yoruba land. But tí Tinubu bá sọ fún wa pé ká fuck off, ẹ má bínú fún èdè yẹn. Tí Tinubu bá sọ fún wa pé ká fuck off, pé òun ò ní gbà kí ilẹ̀ Yorùbá dúró, àwa náà ní gbà kí Nàìjíríà coexist. That means pé gbogbo structure bí mo ṣe sọ will be destroyed. Kò sí pé àní níbẹ̀, a máa destroy gbogbo structure. Gbogbo tó bá jẹ́ empire Bọ́lá Ahmed Tinubu ní gbogbo ilẹ̀ Yorùbá, a máa destroy ẹ̀ látòkè délẹ̀. Ẹ sọ pé mo sọ fún bẹ́ẹ̀. Ikú kan ló máa pààyàn, kò ṣe ikú méjì. Ikú tó bá máa pa mí náà ló gbọ́dọ̀ pa Tinubu náà nìyẹn. But ilẹ̀ Yorùbá máa dúró. Ìsídà pé mi àti ẹ̀ lájọ máa lọ. But ẹ̀yin máa nílẹ̀ Yorùbá. Àmọ́ èmi ò lọ́bi kankan. Tinubu la máa fi ẹ̀jẹ̀ la máa fi fọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Nítorí pé jàǹbá tó ṣe fún gbogbo àwọn ọba wa òun ló lọ lọ́nkàn yẹn. Ẹ sọ fún pé mo sọ bẹ́ẹ̀. Dánwò ló bí yọkẹrẹ. Eléyìí ń sọ̀rọ̀ tá à ń sọ lórí social media. We will fight to the last blood. Ẹ̀jẹ̀ máa ṣàn ni. Wàláì tàlá ìsúnmọ́ bí láì làzílà hùwà. Wọ́n fògùn búra. Eléyìí ń sọ̀rọ̀ social media mọ́. Mo ní gbogbo UK fi UK sílẹ̀, ọ̀rọ̀ UK kọ́ láwọn sọmọ nísìn. In tí mo lè ṣe ní UK máa dán mẹ́wàá wò fún yín ní bíbá. Kò ń ṣe mí nìkan. Nítorí pé Tinubu mọ̀ pé n tóun fi di ọmọ tí a mọ background history tó fi ń lorúkọ Tinubu yẹn, kí lorúkọ bàbá ẹ̀ a fẹ́ mọ̀. Ṣọmọ Fúlàní gan ni Tinubu, ṣé aṣọ pé Yorùbá ni? Òun ló máa lose. Òun ló máa lose. Ṣó lè protect gbogbo body land pẹ̀lú gbogbo sójà tí yàn 1 million bá débẹ̀. Gbogbo TVC ẹ̀ ṣó lè protect ẹ̀. Gbogbo empire, gbogbo structure tó ń pè ní APC ṣó lè protect ẹ̀. Ìyẹn mo ṣe ń sọ fẹ́yìn tí ẹ jẹ́ gbòógì tẹ́ ń tẹ̀lé Tinubu, tẹ́ jẹ́ actor. Àwọn tí mo meaning actor, àwọn tó jẹ́ alágbára. Mo fẹ́ dárúkọ yín, gbogbo ilẹ̀ mọ́ra yín. Ẹ má jẹ́ kí Tinubu lò yín against 60 million Yoruba people. Ó máa ní consequences lọ́jọ́ iwájú. Ó máa ní consequences ní ọjọ́ iwájú tó bá jẹ́ pé a bá gbọ́ pé ọmọ Yorùbá kan ní Kwara ló tahùn sí ọmọ Yorùbá nation látara pa fẹ́ lọ, a máa lọ béèrè pé ọmọ ìdílé wo gan nìwọ náà. President Tinubu divide Nigeria now so that we can move out of this country. Ìlú yóò lè work. Kò sí nǹkan ọ̀rọ̀ election kan lélẹ̀. Mo sọ fún yín ní 2023, ní 2022, ní 2021. It took us 3 years láti máa campaign pé ẹ má jẹ́ ká lọ ṣe election. Ẹni Koiki fẹ́ gbógun wá. Ṣé ogun ò ti wà nílé báyìí? Ṣé ogun wọlé? Ogun ti wọlé. Ẹ má ká tanra wa. Ó dá tógun bá wọlé ẹjẹ́ agbọ́n tarákùnrin yìí sọ. Bẹ́ẹ̀ ni ikú kan tẹ̀ pa wá. Bọ̀bọ̀ kan fi reference ni. Ikú kan lè pa wá. Ikú òkè ló fẹ́ pa mí níkú. Ẹ wojú Tinubu, kẹ wojú Shettima. Ẹ̀yin ò lè rí ẹ̀yin tẹ́ wà lórí side bíbá. Mo kí ẹ Oncan Radio. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń dá sí lọ́tùn lósì. The best of Yoruba country is the. I forget America care whether if a back country, America doesn't give a bullshit. UK doesn't give a bullshit. Any European countries doesn't give a toss. They don't care. Báwo ni Estonia today, let me tell you their population. Estonia population as of today is 1.3 million. What the fuck is Estonia to come and tell 60 million Yoruba people that right that's the country? Estonia is a country in the northern Europe borders, the Baltic Sea and the Gulf of Finland. Am I being found swearing to my in the program? To Prophet John Ogundele Ekabosa. Let's be realistic. Let's want Tinubu that he is putting his life at risk with the Fulanis against 60 million Yoruba people, because we would not relent
until our demands and our quest for Yoruba nation is going to happen. And it will happen in our lifetime. I am only 47 years old. So it's going to happen in my lifetime. If we push and knock everywhere, this time next year, we should be saying we are in our country. Only might stabilize, but declaration got to jáde. Katiwanu lewa. Tabati depo ti wà nínú Yoruba nation. Wọ́n máa fún ẹni fìlà Yoruba army wá dé sọ́nù. Tọ́ba bíbà bẹ́ni army dá. Kó confront ẹ pé kí ló dé tó wọ ṣùkú àtọ́ army. Wà wá sọ fún pé ṣé ìyẹn la ṣe ń sọ fáwọn tó ní àwọn ti gba country pé ní that capacity láti máa sọ pé ti gba country because kò sí projection kankan á dẹ̀ mọ̀ pé Tinubu ló ń lo ìyá yẹn. Iṣẹ́ Tinubu ni àtàwọn Fúlàní. Estonia is 1.3 million. Wọ́n pẹ̀lú kan ní Estonia 1.3 million. Ìwọ wá jẹ́ ọmọ 60 million. Ó jẹ́ kínú ẹ̀tẹ̀ máa dùn pé ìlú ẹ̀tẹ̀ pọ̀ ju ìlú kan lọ. Tàbá ní 60 million. I protect gbogbo ilẹ̀ Yorùbá. I make sure pé I need nothing less than 10 million Yoruba military. Kò ń ṣe ọlọ́pàá nínú 10 million yẹn 4 million máa jẹ́ reservists. Gbogbo ọmọ Israel ló mọ bó ṣe ń yìnbọn. Wọ́n pè wọ́n ní reservist. Ìmí iṣẹ́ lọ sọ́fíìsì kò dé ni. But Israel bá ti pohùn síta pé àwọn nídìí gbogbo reservist kò bí ibi iṣẹ́ náà dá kó sọ pé kò ní lọ. Wọ́n ti train ẹ̀ for that purpose. Ó gbàṣọgun wọn nìyẹn. Ó lọ sí war front nìyẹn. Bó ṣe máa rí náà nìyẹn nígbà tílẹ̀ Yorùbá bá di country. Tó bá wá bí country kan dá tó ń pè ní Nàìjíríà tó lòun fẹ́ wá àtàkì wa. I make sure pé I eliminate gbogbo wọn láì fẹ́ ní kankan sílẹ̀. Àwa lọ dump body wọn sínú sea a máa gbé lọ. Tí bàbá bá ti dé stage pé wọ́n declare Yorùbá nation, a ní right lẹ́sẹ̀kẹsẹ̀ ká wọ uniform wa as a military personnel ká dẹ̀ gbé bọ̀n dání. Ẹni tó bá fẹ́ wá bá wa jà kó bá wa jà nígbà yẹn. Kò ní sọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ social media àti the country nígbà yẹn nìyẹn. Bàbá ní right láti máa wá bá ìlú kọ̀ọ̀kan sọ̀rọ̀ pé ẹ fún wa ní weapon, àwa fún yín nìkan báyìí. I need the weapon, I need the sophisticated kini, I need the drone, I need the this. I better see equipped gbogbo in here. Within a short space of time, 1 million people will be equipped with weapon. A máa ní ìbọn tó ń pè ní ìbọn kí Nàìjíríà wá bá wa jà nígbà yẹn. But àkọ́kọ́ gbọ́dọ̀ débì kan ká tó débì kan ni. Ìdí tó ṣe ń béèrè pé ọ̀nà wo lẹ fẹ́ gbà jáde. Ẹ̀yin tẹ́ ń bẹ̀rù mo máa ń wonder pé kí lẹ ń bẹ̀rù fún. Ó dà tí bàbá bá ti declare nísìn láti gba country, mo wá dé sójà fìlà, mo wá wà lẹ́kọ̀ọ́dọ̀ mọ́ta, èèyàn kan máa sọ fún mi pé take this off. Sori bó ṣe sọ pé take this off, máa kí n da tí yìí nù. Sori ẹni tó bá ní take this off yẹn, wà kọ́kọ́ gbá etí ẹ̀, wà gbá etí ẹ̀. Take wetin off. Because a ṣì máa láwọn tó máa jẹ́ instigator tó ṣì máa fẹ́ fight fún Nàìjíríà. Ó máa jẹ́ ọmọ Yorùbá, ó máa jẹ́ ọmọ Igbo, ó máa jẹ́ Hausa. They might not literally be Nigerian military. Àwọn yẹn lè máa kọ́kọ́ take out. Because the first 2 years, tí bàbá bá lọ make a declaration, we must expect people that wants to fight us back. Ìyẹn làwa máa wá defended pẹ̀lú gbogbo chest wa moving forward. Bó ṣe máa rí nìyẹn, ó kù díẹ̀. Ìmọ́lẹ̀ Yorùbá mú kí ẹ Ọlọ́run bá Elédùmarè jẹ́ àrí ẹpẹ́. Bàbá ìwà ń sọ̀rọ̀, ìwọ wá ní kò sógun. Nígbà tí mo ní ká jáde o, ká gbára wálẹ̀ o, in tí bàbá sọ nìyẹn o, in tí gbogbo sọ nìyẹn o, ẹni kì í shut up. Ẹ̀gbọ́n tara gbára alàgbà yìí sọ. Ní last year lọ release video yìí, bí ayé yìí dẹ̀ ní ẹja gbọ́n tó sọ. Yoruba indigene. I want to talk to you all. And I want you to listen and accept what I'm about to say. I said they are already usurping you from your villages all over Yoruba State. In Ogun State, Osun State, Ondo State, Anambra State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places. And they're already overtaking you people in your
your various states. What we are saying right now, this is not about religion. Christian, whether you're a Christian, Muslim, or you're a Muslim, and with our Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our father's land so that they don't. Why do we fight for our fatherland? Why? Moki Walata, Moki Babami, Olawale, Moki Elenkan si Ìmọ́lẹ̀ Yorùbá, Ọlọ́ba Elédùmarè, Ajẹ́kamari Ẹ̀pẹ́, Kùṣẹ́ takuntakun. Moki Babami Prophet Ilekun Ayọ̀. Ọlátòní Aegis ní Koiki, ìlú kan wà tán pè ní Malta, gbogbo population wọn 600,000. Bàbá mi Bùsáyọ̀, wọ́n ní bàbá, ẹ sọ fún bàbá Akintoye kan announce kíní yìí. Ìyà ń jẹ àwọn èèyàn Koiki. A ti gbọ́ gbogbo ń tẹ̀sán, àwa náà ti ṣe tán. Ìyà ń jẹ wá. Wàhálà yìí pọ̀. Bàbá máa make announcement láìpẹ́ láìjì. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí o, àtẹ̀yin tẹ́ ṣe máa dá sí. Audio ta release lórí Tolóyè Ìgbòho, mo bẹ̀ yín ẹ jẹ́ kí audio yẹn dé ọ̀dọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà, ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbẹ̀. Gbogbo àwọn yẹn wọ́n fi kú ṣeré o, wọ́n fi kú ṣeré. Fẹ́mi Gbàjàbíàmílà, the chief of staff. Yoruba people ń sọ pé a fẹ́ country ẹ̀ ń sọ fún wa pé ká fuck off. I don't like using that word, but sharing moment kan sọ o. Tí bá ń lo language yẹn, language tó ń lò nínú yàrá wọn ni o, in tí mo mọ̀ tó ń sọ fún mi lẹ́yìn nìyẹn o. Àìmí náà káwọn èèyàn sí wọn lọ́rùn. Ẹ̀mọ̀ kò tó bá wà níbi tó ti ń sọ. Gbogbo ọlọ́mọ tó ń follow gbogbo tá à ń ṣe. But èdè tán náà máa ń sọ ni pé ẹ̀mọ̀ tó lówó bá ń jayé. Tó mu wine, cognac wine tó gbé wá láti bí i Japan, bí i láti America, ẹ fà wọn ẹ̀ sílẹ̀. Wọ́n náà ọmọ Ìgbòho ní fi wọ́n sílẹ̀. Mo wà lórí ètò, ṣe fẹ́ dá sí ní sà, mo wà lórí ètò. Ẹ ti wà lórí ẹ̀sà, kò ní bàjẹ́ fún yín, Ọlọ́run ajẹ́rin yín pẹ́. Ẹ má bínú pé mo lè fún yín ní kọ́fì mi nínú ìjọ, àwa lóyìnbó nìkan la máa mú kọ́fì. Ẹgbọ́n sókè. First and foremost, ọ̀gá mi, ẹ máa ń ṣe orúkọ mi pé tí n bá pè yín, àmì tí n bá sí ẹ̀nẹ́sìtì tàbí ọkọ̀, ẹ ní láti lọ, ọmọ Ìjẹ̀bú ní yóò, ẹ ní láti lọ lẹ́ẹ̀mẹ́ ṣe máa máa pronounce orúkọ wa. Ó yá, ẹ kọ́ mi nísì. Ṣókalẹ̀ Sunday. Mo kí ni mo wá pè náà, mo ní bọ́gà ni McDonald's ò dáa. Ó yá ẹgbẹ́ àmì tó pè lẹ́ẹ̀kan sí. Ṣókalẹ̀. Òkè kò sí H níbẹ̀. Ṣókalẹ̀. Ṣókalẹ̀. Ẹ mọ̀ pé sí ni S-E-N àbọ̀yán ni. So it is spelled without H. Ṣókalẹ̀. Bígbà tí wọ́n sọ pé ṣókalẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Ó yá ẹ bá gbóhùn sókè. Ẹ bá ń ká àwọn ọmọ ọdún àmọ́ mo máa ń like tí bá gbọ́ voice àwọn ọmọ kéékèèké ní background. Inú mi máa ń dùn gan. Wàláì. Àwọn táà ń torí ẹ̀jà nìyẹn. Ẹ gbóhùn sókè. Ẹ máa gbóhùn sókè, mo ń gbọ́ yín sà. Ẹjọ́ báwọn èèyàn sì ti ń sọ láti wà ti bẹ̀rẹ̀ ètò pé kẹ́ bá sọ fún bàbá kí bàbá kan nǹkan blow trumpet ká mọ bí tá à ń lọ. Bẹ́ẹ̀ ni àwa náà support. Even mi ní parọ́ fún yín. Civil servant gan, they are tired of the nation. Only that púpọ̀ rí slight opportunity. Wọ́n everybody ẹ̀mí mú wa system mo jọ ìjọba àwọn Yorùbá jẹ́ wa. Wọ́n tẹ̀lé are tired of Nigeria. Bíi pé ẹ̀mí àsìpẹ́sì ìsìn tí bá ní kí n fún yín ní triple example. Mo wọ́n expect gbogbo àwọn kọ̀ọ̀kan wà tẹ́ kí n ṣe mo bend there because I was actually expecting, kí bàbá fún announcement ká wọnú ká mọ. Ká ẹ́ńtà gbogbo ẹ má fi gbẹnu sọ̀rọ̀, bàbá mi Ṣókalẹ̀. Ìgbé years they are expecting from bàbá. Okay. Bẹ́ẹ̀ni. Ṣẹ́mọ̀, àwọn aláwa ń tà àwọn alámọ̀ ọ̀dà ń gbọ́ lẹ́nu àwọn èèyàn. Òyìnbó ló wọ̀ expect lọ́n tó di bàbá anxiously. So, bóyá jẹ́ nìyẹn sá. Ẹ ṣé gan ni, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan ṣe ṣe. Bàbá mi Ṣókalẹ̀, mo kí yín, mo yìn yín lọ́gọ̀ ẹnu, mo kí yín.
Aziz ti jí èmi mọ reason tó ṣe jí torí kò tí tó ẹ kó tó jí Amẹ́ríkà táìmù wọn ṣì wà lóru. Mo fẹ́ lo nǹkan kan kọ́lọ́n jẹ́ kí a má abuse ẹ̀ but torí àǹfààní àwọn èèyàn wa. Daddy, hello sir. How are you? Mo pè yín out of the blues ní bínú. Mo fẹ́ kẹ́ sọ nǹkan kan ju pé a wà lórí live. Mo fẹ́ kẹ́ sọ nǹkan kan ju pé ẹ bá wa fún àwọn èèyàn mi wọ́n ń gbọ́ mi báyìí. Mo sọ pé mo máa pè yín èmi àti yín ò sọ̀rọ̀ pé ẹ fẹ́ pè yín but wọ́n ní bàbá ẹ fún aláṣọ́ránsì pé ìrìn àjò yìí gbogbo tá à ń béèrè fún tá a fẹ́ tí gbọ́ lọ́dọ̀ yín ibi tó kù sí ó sì máa délẹ̀ lérí a sì máa dé bẹ́ẹ̀. Ẹ̀yin ni bàbá wa, we love you too much. Èmi nìkan kọ́ ni mo nífẹ̀ẹ́ yín àmọ́ just for few minutes mo ò ní gbà yín púpọ̀ lásìkò. Ẹ bá wa fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú láàárọ̀ ìdádì mo bẹ̀ yín. Mo mọ̀ pé mo pè yín láì sọ fún yín tẹ́lẹ̀ abuse but ẹ bá ọkọ̀ fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú sá. All right, mo dúpẹ́. Ṣé mo lè máa sọ lọ bá? Ẹ go ahead daddy, all clear, ẹ go ahead sir. Ẹ ṣé ọmọ mi, mo dúpẹ́ máa ò nídìí láti apologize pé olédè jálù mi. Iṣẹ́ mi nìyẹn fún yín, fún gbogbo yín. I'm here at all times to create the kind of condition upon which you can go forward to build a country of your own in the world. That's what I'm waiting for. I want to see the Yoruba nation prosper, begin to rank with China and Russia and the United States as a highly developed country. We are large enough to be so. Our land is larger than the United Kingdom, larger than Germany, larger than France, and our population is roughly the same as theirs. We're about 60 million there, 62 million, 65 million, 50-something million. So we are a great nation. Potentially, God has made us a great nation from the beginning. And our land is phenomenally fertile, ready to produce any kind of crop. And we are one of the most educated people in this world. Baba wa Awólọ́wọ̀ ti ṣe yẹn ní 1950s. The result is that gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá lè ní tẹ́ jẹ́ ìwà in your 70s, your 60s, 70s, 50s, and so on. You are all educated people to some extent, some to very high extent. And we are ready. And you have all of them wa ṣe ó jẹ́ kí diaspora wa ṣẹlẹ̀ pé kẹ́ spread out. Within 2 or 3 decades, about 11 million Yoruba people have spread to other parts of the world. And many of you are learning new skills, new technologies, and so on. But China can't develop yet. It is their boys and girls who are in America look at our promoting technology. That's the same thing that is happening to India now. We are stronger than all those. So, a country, and the struggle itself is moving forward very, very well. Sometimes, our leaders need to one plan. One is okay, Olalama take a step. Odirole, Harry, Kenneth, Tio Yaka, take care of. Omaba Lodina, Lotula. Okay, Ajakashi, Duro Kamati, take a country, Walola. And so that's all. That's a natural thing in any struggle. That's all that is happening. But we are reaching a point now at which we think we've taken care of all these minor but important matters, and we are ready to go. Lágbára Ọlọ́run gbogbo yẹn lọ dira yín mọ́ra dáadáa kí kálukú lọ kúnlẹ̀ kó bẹ Ọlọ́run. God make me one of the major factors in this struggle. I'm ready to commit my life. I commit my life myself, my family and all, for the greatness of the Yoruba nation, for the freedom and then subsequent greatness of the Yoruba nation.
Get ready. That's the answer. I assure you, very soon we will take our country, and when we do, it will surprise the world. Ọmọ kan lára ẹ̀yin náà ni tó ń ṣe media presenter. Ó ń sọ̀rọ̀ lọ that was on Thursday, I think, last Thursday. Ó kàn déédéé dáhùn kan. Ó ní ẹ máa gbọ́ ẹ̀yin ìyá àti bàbá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò mi, gbogbo ẹ̀yin èèyàn mi. Ó ní peacefully la máa rìn wọnú country wa o. Mi ò mọ bí tí ìyẹn ti kọlù tó ti gbé yẹn jáde wá. Because he was not talking, that was not the line of what she was saying. Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ tó kàn déédéé dúró tó ní ẹgbọ́n ìyẹn èèyàn mi. Peacefully la máa wọnú country wa. I take that as a mysterious message from God. Yes, we are going to take our country and kankan má bẹ̀rù. Tó bá dẹ̀ di pé a máa need láti lo agídí díẹ̀ á lò ó. We are strong people. We are strong people. Ìgbà tí àwa ọmọ Yorùbá tá àti ẹ̀tí lágbára tó lè yìí, tá àti kàwé bí eléyìí, tá àti ní technology bí eléyìí. In 1965, nígbà tó dàbí wípé àwọn political leaders wá fẹ́ wá gbà wá fún àwọn pé ká máa ṣerú Fúlàní láéláé during the 1965 October election. Our young people gathered from all over Yoruba land. And we resisted. We exploded. Federal government fight back. Regional government fight back. The police and the army were after us. But we kept fighting. And they could not. By December 1965, we were in control of the Western region completely. In many villages and towns or rural areas, that was set up revolutionary committees to try those who we regard to be enemies of the Yoruba people. Oh yes, many places like that. It got obvious that the Nigerian government could never take this Western region back from these boys. Our young people like us. Now decide to run a coup. I met one of them about 2 weeks before the coup. Yeah, Emmanuel I just student, history students in Ibadan. He was 1 year ahead of me. And I met him at the UCH over full treatment. Once I can't and so on. And we stood outside the hospital and talked for a few minutes. That was Banji, we have been watching you in the politics of your Western region, and what we are seeing about you is wonderful. It's commendable. I mean, I watch any not tell Jarawa, tell what I mean, tell what I'm for Yajawatan Lewakaki, tell Shane Kankan. And we are disappointed. What you are saying? But just like you, we're going to break money. There is nothing to hide anymore. And so on. 2 weeks later, they carried out the coup. And that is all. 2 weeks later, they carried out the coup. Yeah. And he was, was in charge of the Western region and Lagos. Group where listen, Yoruba people are not a minor people in the world. You must get ready to fight back and take your land and then develop it into one of the most prosperous, one of the most technologically developed, and one of the greatest and most respected countries in the world. That's all. I am 90 years and growing older, and I'm not as strong as I would like to be, but that's the nature of age.
But I'm solidly behind you at all times. I am solidly behind you at all times. I don't want Yoruba people to begin to wonder, kilo mashele. Determine kanto mashele. Don't ask anybody what is going to happen. Don't ask anybody what will have a fair share. They want to go decide we give everything and take our country away. That is all. We know the federal government has the power, has the money, has the whatever. We don't have those things. But we have ourselves and we have our God. And you must be sure in your mind that you are ready to push this until it succeeds. That's all. That we are all going to join hands and push this until we succeed and take our country. The chief Adebanji's faction of it won't come out with very scathing criticism of Tinubu's administration, and they ended up by demanding impeachment and so on. Rather than come out our benye, because Tinubu they can impeach I can create a mock and anger in our land by saying such things. Rather than give your energy to that kind of destructive venture, come out and join the Yoruba self-determination struggle and let us pull our country out. That is all. And I want to let you know, I'm saying this to many of the Yoruba elites who have held back. And some of them are beginning to agree with me. Am I in the next few days? Some of them will come out. So, and some of us too. All I've said to the others, you are the others, the kings of these people. Don't feel again. Don't destroy Okowotan. Don't hand you over to the authorities. You can touch a bad. Farm estate. Okowotan. I want to report to one for our organization body can buy to replace the SARS. One while I see one about the one who want to say Abuja. Tell back in shape, Governor Sheyi Makinde to set up a body can led by one woman judge. I want to know because they were accused of killing cows and killing Fulani boys and so on. Oh no, about piracy. We have become slaves. And we must be ready to fight to get out of it. Whoever thinks that we can get out, they are cheap, because the price of freedom is usually stiff, but we must be ready to pay it. Thank you very much, Daddy. Bye, sir. Babawa, Professor Emeritus Adebanji Akintoye, we called him on guard. We called him while he was not expecting. Akbiwon, kò ṣe pé mo abuse power mi. Ẹgbọ́n tí bàbá ní kí n má apologize pé mo pè wọ́n. Ara ta mi nígbà táwọn èèyàn pè wọlé pé kí ló ń ṣẹlẹ̀. Òun ni mo jẹ́ kí a fi gbọ́hùn bàbá láàárọ̀ ẹ̀. Kò ṣe pé a plan ẹ̀. Orí ètò Koikimedia ní aago 10:00 èní ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2025. Bàbá bá wa sọ̀rọ̀ for about 13 minutes. Àtún audio yẹn gbọ́ àmọ́ the price to pay for freedom is very steep. And I think that is one of the most important, as all the important words tí bàbá sọ. Audio yìí máa jáde gbogbo ẹni tó bá gbọ́ fẹ́yìn tí ẹ̀ sí lórí ètò tẹ́yìn náà wà worried tẹ́ wà concerned. Eléyìí ni a tún lè fi fún wa pé at 90 years old is not strong but is with us body and mind. But àwa la gbọ́dọ̀ strong fún bàbá yìí, ká strong fún Ìgbòho, ká strong fún gbogbo àwọn èèyàn wa. I want to be a little bit emotional, but I'll leave it like that. Koikimedia bringing the word closer to your doorsteps.
a lè end ẹ̀ báyà bí kò ní daka end program yẹn bẹ́ẹ̀ yẹn. Bàbá mi Prophet Ilékún Ayọ̀ ẹni mọ̀ mọ́rúkọ yín pé Ilékún Ayọ̀ bá tẹ̀ mọ́rúkọ gbogbo yàn. Bàbá mi Tìjání Ọláfimíhàn ṣólẹ́. Wow, what a very powerful message from the leader. Ìtàn pè ní leader nìyẹn. Àkàndá èèyàn. Ṣé ká tún audio yẹn play ká kọ̀ tún gbọ́ kí n tó máa send ẹ̀ síta. Ṣá tún lè rí èèyàn bíi bàbá ìṣá ká bèsè o. Ẹ jẹ́ ká jọ gbọ́n tí bàbá yẹn sọ. Ẹ má ti pè wọlé. Ẹ jẹ́ kí n play audio yẹn padà kí wọ́n máa jù síta. Ẹ jẹ́ ká ṣàdúrà fún bàbá yìí. Ẹ jẹ́ ká ṣe àdúrà tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ní bínú mo fẹ́ kẹ́ sọ nǹkan kan ju pé a wà lórí live. Mo fẹ́ kẹ́ sọ nǹkan kan ju pé ẹ bá wa fún àwọn èèyàn mi wọ́n ń gbọ́ mi báyìí. Mo sọ pé mo máa pè yín èmi àti yàn sọ̀rọ̀ pé ẹ fẹ́ pè yín but wọ́n ní bàbá ẹ fún wa ní assurance pé ìrìn àjò yìí gbogbo tá à ń béèrè fún tá à fẹ́ tí gbọ́ lọ́dọ̀ yín ibi tó kù sí. Ẹ má bínú, let's go back to that audio back quickly. Let's go back. Much. Èmi nìkan kọ́ ni mo nífẹ̀ẹ́ yín àmọ́ just for few minutes mo ò ní báyìí púpọ̀ lásìkò. Ẹ bá wa fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú láàárọ̀ ìjáde mo pè yín. Mo mọ̀ pé mo pè yín láì sọ fún yín tẹ́lẹ̀ abuse ẹ̀ but ẹ bá wa kọ̀ fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú sá. Mo dúpẹ́. Ṣé mo lè máa sọ lọ bá? Ẹ go ahead, Daddy. All clear. Ẹ go ahead, sir. Ẹ ṣe ọmọ mi. Mo dúpẹ́ bí sísè. Máa ò nídìí láti apologize pé dédé jáde mi. Iṣẹ́ mi nìyẹn fún yín fún gbogbo yín. I'm here at all times to create the kind of condition upon which you can go forward to build the country of your own in the world. That's what I'm waiting for. I want to see the Yoruba nation prosper, begin to rank with China and Russia and the United States as a highly developed country. We are large enough to be so. Our land is larger than the United Kingdom, larger than Germany, larger than France. Mbọ̀ mo tó ṣẹlẹ̀ bí a ṣokalẹ̀ mo kí bàbá mi. Let's go back again to that audio. Torí mo forward ẹ̀ ló ṣe ń stop láàrin méjì má bínú. We're about 60 million there, 62 million, 65 million, 50 something million. So we are a great nation. Potentially, God has made us a great nation from the beginning. And our land is phenomenally fertile, ready to produce any kind of crop. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ again. Mo fi máa take àwọn point kan jáde. Ẹ má bínú sí mi. Mo fẹ́ kẹ́ sọ kankan ju pé ẹ bá wa fún àwọn èèyàn mi wọ́n ń gbọ́ mi báyìí. Mo sọ pé mo máa pè yín èmi àti yàn sọ̀rọ̀ pé ẹ fẹ́ pè yín but wọ́n ní bàbá ẹ fún wa ní assurance pé ìrìn àjò yìí gbogbo tá à ń béèrè fún tá à fẹ́ tí gbọ́ lọ́dọ̀ yín ibi tó kù sí ó sì máa délẹ̀ lórí a sì máa dé bẹ́ẹ̀. Ẹ̀yin ni bàbá wa we love you too much. Èmi nìkan kọ́ ni mo nífẹ̀ẹ́ yín àmọ́ just for few minutes mo ò ní báyìí púpọ̀ lásìkò. Ẹ bá wa fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú láàárọ̀ ìjáde mo pè yín. Mo mọ̀ pé mo pè yín láì sọ fún yín tẹ́lẹ̀ abuse ẹ̀ but ẹ bá wa kọ̀ fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú sá. Mo dúpẹ́. Ṣé mo lè máa sọ lọ bá? Ẹ go ahead, Daddy. All clear. Ẹ go ahead, sir. Ẹ ṣe ọmọ mi. Mo dúpẹ́ bí sísè. Máa ò nídìí láti apologize pé dédé jáde mi. Iṣẹ́ mi nìyẹn fún yín fún gbogbo yín. I'm here at all times
to create the kind of condition upon which you can go forward to build a country of your own in the world. That's what I'm waiting for. I want to see the Yoruba nation prosper, begin to rank with China, Russia, and the United States as a highly developed country. We are large enough to be so. Our land is larger than the United Kingdom, larger than Germany, larger than France, and our population is roughly the same as theirs. We are about 60 million there, 62 million, 65 million, 50-something million. So we are a great nation. Potentially, God has made us a great nation from the beginning. And our land is phenomenally fertile, ready to produce any kind of crop. And we are one of the most educated people in this world. Bàbá wa Olówó ti ṣe yẹn ní 1950s. The result is that gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá lè ní tẹ́ jẹ́ ìwà in your 70s, your 60s, 70s, 50s and so on. You are all educated people to some extent, some to very high extent. And we are ready, and you have to. All of them wa ṣe ó jẹ́ kí diaspora wa ṣẹlẹ̀ pé can spread out. Within 2 or 3 decades, about 11 million Yoruba people have spread to other parts of the world. And many of you are learning new skills, new technologies, and so on. But China can't develop here. It is their boys and girls who are in America, no matter what they want to promoting technology. That's the same thing that is happening to India now. We are stronger than all those. So, an Hindu can make country, and the struggle itself is moving forward very, very well. Sometimes our leaders need one plan. One is okay, Olalama take a circle. All the other carry connect and take care of. Oma Balodina, Lotola. Okay, I just you will come out take a country Walala. And so that's all. That's a natural thing in any struggle. That's all that is happening. But we are reaching a point now at which we think we've taken care of all these minor but important matters. And we are ready to go. Lágbára Ọlọ́run gbogbo yẹn lọ di ayé mọ́ra dáadáa kí kálukú lọ kúnlẹ̀ kó bẹ Ọlọ́run. God made me one of the major factors in this struggle. I'm ready to commit my life. I commit my life myself, my family and all, for the greatness of the Yoruba nation, for the freedom and then subsequent greatness of the Yoruba nation. And get ready. That's the answer. I assure you, very soon we will take our country, and when we do, it will surprise the world. Ọmọ kan lára ẹni náà ni tó ń ṣe media presenter. Ó sọ̀rọ̀ lọ ní ìjẹ́ tó pé ìjọ that was on Thursday, I think, last Thursday. Ó kàn déédéé dáhùn kan. Ó lè máa gbọ́ ẹ̀yin ìyá àti bàbá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò mi, gbogbo ẹ̀yin èèyàn mi. Ó ní peacefully la máa ń wọnú country wa o. Because he was not talking, that was not the line of what she was saying. Country one. I take that as a mysterious message from God. Yeah, you are going to take our country and the Kakanaberu. Somebody they pay a man need láti lo agbègbè díẹ̀ àtò. We are strong people. We are strong people. Ìgbà tí àyàwó ọmọ Yorùbá tá àti ẹ̀tí lágbára tó lè tá àti kàwé bí eléyìí tá àti ní technology bí eléyìí. In 1965 nígbà tó dàbí wípé àwọn political leaders wá fẹ́ wá gbà wá fún àwọn pé ká máa ṣerú Fúlàní láéláé.
That is the 1965 October election. Our young people gathered from all over Yoruba land. And we resisted. We exploded. Federal government fight back. Regional government fight back. The police and the army were after our ransom and the Pamol, Susabe, this and but we kept fighting. And they could not, by December 1965, we were in control of the Western region completely. In many villages and towns and rural areas, that was set up revolutionary committees to try those who would regard to be enemies of the Yoruba people. Oh yes, many places like that. Is that what we expect Nigeria, that the Nigerian government could never take this Western region back from these boys. They were our young people like us. Now decided to run as a coup. I met one of them about 2 weeks before the coup. Yeah, Emmanuel, the fact, I just student, history student, named Adam, was 1 year ahead of me. And I met him at the UCH, over phone treatment, once I can't talk and so on. And we stood outside the hospital and talked for a few minutes. That was Banji, we have been watching you in the politics of your Western region, and what we are seeing about you is wonderful. It's commendable. I know that I watch any not there are there were near there okay, what else we are there, what else they were country. There, she can come. We are disappointed. What you are saying? But just like you, they're not yet going to the money. There is no nothing to hide anymore, and if they and so on. 2 weeks later, they carried out the coup. That is all. 2 weeks later, they carried out the coup. Yeah. And he was, was in charge of the Western region and Lagos. Group where listen, Yoruba people are not a minor people in the world. You must get ready to fight back and take your land, and then develop it into one of the most prosperous, one of the most technologically developed, and one of the greatest and most respected countries in the world. That's all. I am 90 years and growing older, and I'm not as strong as I would like to be, but that's the nature of age. But I'm solidly behind you at all times. I am solidly behind you at all times. I don't want Yoruba people to begin to wonder, don't ask anybody what is going to happen. Don't ask anybody what will have a fair life. They want to decide where fair. We give everything and take our country away. That is all. We know the federal government has the power, has the money, has the whatever. We don't have those things. But we have ourselves and we have our God. And you must be sure in your mind that you are ready to push this until it succeeds. That's all. That we are all going to join hands and push this until we succeed and take our country. The chief Adebanji's faction of it won't come out with very scathing criticism of Tinubu's administration, and they ended up by demanding impeachment and so on. Rather than come out our bench, because Tinubu they can impeach can create a mock and anger in our land by saying such things. Rather than give your energy to that kind of destructive venture,
Come out and join the Yoruba self-determination struggle and let us pull our country out. And that is all. And I want to let you know, I've said this to many of the Yoruba elites who have held back. And some of them are beginning to agree with me. And I read in the next few days, some of them will come out. So, both the Jenny and some others too. All I've said to the others, you are the others, the kings of these people. Don't feel again. Come and destroy Okowaton. Come and hand you over to the authorities. You look at Toshele Bada. Nejaye, farm estate. Okowaton. What one law report to 1 for our body can buy to replace the SARS. One law has one about the one of Abuja. Tí o bá ti ṣe pé gómìnà Ṣèyí Mákindé ti set up body kan tó ń pè ní ìrántí orúkọ ẹ̀ mọ́ led by one woman judge. Àwọn wọ̀nyẹn ò ní padà wálé because they were accused of killing cows and killing Fulani boys and so on. Ọ̀hún náà bá parẹ́ sí. We have become slaves. And we must be ready to fight to get out of it. Whoever thinks that we can get out very cheap, because the cheaper, the price of freedom is usually stiff, but we must be ready to pay it. I want us to listen to that part again. I can create a mock and anger in our land by saying such things. Rather than give your energy to that kind of destructive venture, come out and join the Yoruba self-determination struggle and let us pull our country out. And that is all. And I want to let you know, I've said this to many of the Yoruba elites who have held back. And some of them are beginning to agree with me. And I read in the next few days, some of them will come out. So, but the Jenny, and some others too. All I've said to the others, you are the others, the kings of these people. Don't feel again. Come and destroy Okowaton. Come and hand you over to the authorities. You look at Toshele Bada. Nejaye, farm estate. Okowaton. What one law report to 1 for our body can buy to replace the SARS. One law has one about the one of Abuja. Tí o bá ti ṣe pé gómìnà Ṣèyí Mákindé ti set up body kan tó ń pè ní ìrántí orúkọ ẹ̀ mọ́ led by one woman judge. Àwọn wọ̀nyẹn ò ní padà wálé. Because they were accused of killing cows and killing Fulani boys and so on. We have become slaves. And we must be ready to fight to get out of it. Whoever thinks that we can get out very cheap, because the cheaper, the price of freedom is usually stiff. But we must be ready to pay it. Opinion. Thank you very much, Daddy. Bye, sir. Babawa, Professor Emeritus. We must be ready to pay. It won't be cheap. The price must be. The price of freedom will be steep. Ta ló fẹ́ bá mi dá sọ̀rọ̀ tí bàbá wa sọ nísìn? Ta ni àwọn ọ̀jọ̀gbọ́n tó lè wá bá wa dá sí tí bàbá wa alànà, the emeritus professors, gbogbo tí bàbá sọ ni mo sáré jot sílẹ̀. Òun ló gbàwé méjèèjì, iṣẹ́ tí journalist máa ń ṣe nìyẹn. Gbogbo tí bàbá sọ pátápátá, ìmọ́lẹ̀ Yorùbá ní so powerful. Bàbá mi Adéyẹmí ní each time I listen to Bàbá, this man need the top contributor, the mentor, methodologist, innovator, pioneer,
wealth creator, and the philosopher and the graduate business school will support Professor Adebanji Akintoye, Dr. Chisunde Igboho, and the YSDL. Ta ló máa bá mi sáré ní kíákíá gbogbo tí bàbá sọ yẹn bá mi wá sáré ṣe analysis ẹ̀ ní kíákíá fáwọn ọmọ Yorùbá torí mi ò mọ bí ṣe máa ṣàlàyé ẹ̀. Ẹ wá kíákíá má pẹ́. Bàbá ti èmi pé bàbá yìí náà gbọ́dọ̀ pè wọlé. This is the time to rise up. This man is 90 years old for crying out loud. Ẹ gbọ́dọ̀ wá sọ̀rọ̀. This is not the time to lay back. Bàbá yóò mọ̀ pa máa pè òun ẹ̀yin lẹ jẹ́ kí n lọ pé bàbá yìí. Ẹ gbọ́dọ̀ wá dá sọ̀rọ̀ tí bàbá yìí sọ. Enough is enough. Kí ló dé? Kí ni bàbá yìí ṣe fún yín tó ní kẹ́ máa bọ̀ pé kílẹ̀ Yorùbá lè lọ? Ẹni ẹ̀fẹ́ yẹ kílẹ̀ Yorùbá lọ. The price of freedom will be steep. We must be ready to pay. Pay price here. Are you going to pay your price? Or you are waiting? Who are you waiting for to pay the price to get yourself out of this shithole country that British created for their own purpose? The time is now or never. We lose this time, that is the end of our generation. Kò ní sí nǹkan tó ń jẹ́lẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ ni, mo kí ẹ Gani Olóyèdé. In fact, according to Gani Olóyèdé, we are all blessed by our lovely father. Bí a bàbá ń jẹun ni, bí ó ń lògùn lọ́wọ́ ni, bí ó ń relax ni. Tàbá ní bàbá ń ṣiṣẹ́ lẹ́yìn, ara iṣẹ́ tó ń ṣe náà nìyẹn o. This man spoke for more than 12 minutes non-stop. Kò sọ̀rọ̀ bẹ́ni tó ti dátọ́ lẹ́nu. Kò sọ̀rọ̀ bẹ́ni tí kò ní làákàyè. Ṣé lè compare bàbá tó bá ń sọ̀rọ̀ pẹ̀lú Tinubu? Jagaban. Tí Tinubu bá ń sọ̀rọ̀, ṣé lè fi bàbá, ṣé lè compare Tinubu àti bàbá? They are not age mates. Ó ní Yorùbá nation kan ló kàn. Kí ló wá kàn? Kí ni nǹkan tó kàn tó bá ní Yorùbá nation kan ló kàn? Gbogbo ẹni tó bá ti bá àwọn audio tá ti ṣe láàárọ̀ ìpàdé, má hold it to yourself. You got to send it out. You got to push that audio out as quickly as possible. Ẹ jù sínú tó bá lé ẹ kúrò nínú group tó wà. I have paid that price. I left àwọn colleagues mi tájọ lọ sí Abẹ́òkúta Grammar School, October 9095 ní 1995. I left the group 4 years ago. That is the price I have paid. Pé mo fẹ́ wà nínú movement. O fẹ́ lọ sí church. Church yẹn dẹ̀ wà against Yorùbá nation. You got to pay the price. Máa ṣẹ̀sìn nínú ilé. Wá church mi lọ. Bí mọ́ṣáláṣí ló bá ń dì bẹ́ẹ̀ fi sílẹ̀. That is the price we would have to pay. I am paying that price. Baba Akintoye is paying that price. Igboho is paying that price. Oh, fẹ́ pay price yẹn. O sì fẹ́ máa consider àwọn kan. Some people you have to cut them off. Mo ní ọba kan mi. Ọ̀rọ̀ Yorùbá nation ló jẹ́ ká jà. Ó pè mí lánàá. A ti parí ìjà yẹn. Ọba kan mi ni. He lives in the UK. A sọ̀rọ̀ for 3 years. Mo sọ fún pé no. Tí wọ́n bá ní access láti gbé ní UK, ṣé gbogbo family Koikimedia ló ní access? But Ọlọ́run bá wa parí ìjà yẹn ní January ọdún yìí. 3 years mo refuse láti pè, òun náà pè mí. That is the price. Ó pè mí lánàá, náà kọ́ ni kóhun gbúrò mi ṣàlàáfíà lọ wà mọ́ ní mo ṣe wà láfíríkà, ó náà lọ́wọ́ bá máa ṣọ́ ẹ. You gotta pay the price. Yes. O máa pay price yẹn. Oh yes, o máa pay price. Kò dìgbà tó bá gbé bọ̀n. Kò dìgbà tó bá gbé ògùn olóró bí ògùn olóró tí wọ́n mí pé àwọn tó máa ń ju gbùgbù tó máa dún gbàùgbàù. You would have to pay the price. Kí ló ṣọ́díò mi ti lọ ní. Audio mi wà okay, ìmọ́lẹ̀ Yorùbá. Your airport yẹn kò yọ kó tún gbé kó tún san padà síbẹ̀. We would all have to pay the price to get Yoruba nation. Kò ń ṣọ̀rọ̀ social media mo sọ fún yín. Ìwọ fẹ́ relax. Káwọn kan lọ ṣiṣẹ́ wá fún ẹ. Ta ló ó ń sanwó fún bàbá Akintoye ni. Ó sanwó fún Koikimedia ni. Ó ń sanwó fún Igboho ni. Mo ní wọ́n ti iléeṣẹ́ Igboho pa. Wọ́n ti àkáǹtì ẹ̀ pa. Kò rówó náà. Ó ń sanwó sálárì fún ni. Èló lẹ́ ń fún wa. Tẹ́ fi pay price.
we all have to pay the price. Tabafe law. Tabafe jẹ́ pé by this time next year, at the Yoruba nation, we would have to understand that it will not come cheap. Mo like ọ̀rọ̀ yẹn bàbá ní tó bá rò pé ICTV máa ní kò ń ṣe mọ́ínmọ́ín ò lè ra Yoruba nation lójú ẹlẹ́gbàá market. Ẹgbọ́n sókè ara mi ti fẹ́ hot but mo fẹ́ control ẹ̀ torí bí bàbá yìí ṣe sọ̀rọ̀ ara mi ó ń gbọ̀n gidigidi mo mọ tí mo fẹ́ sọ mọ́. Ẹ bá ń gbóhùn sókè yẹn mo ṣe ní kẹ́yìn wa ẹ bá wa dá sí ẹ má tún pẹ̀lú mọ́ ẹ bá wa dá sí àti gbóhùn yín ẹ gbóhùn sókè ẹ gbóhùn sókè. Ẹgbẹ́ ètò Koiki kò ní bàjẹ́. Inshallah. Àwọn tó náà ní ọlọ́run bá láàánú á máa fún yín lọ́wọ́. Àmín. Iṣẹ́ àná. Ọlọ́run bá láàánú á jẹ́ kí Yorùbá ti ṣẹ̀dá fẹ́ gbà kó wọlé wá. Àmín. Bàbá wa. Àmín. Iṣẹ́ àwọn bàbá fún tó Akintoye iṣẹ́ àná àdìgbàlẹ̀. Àmín. Gbogbo ìlú ilẹ̀ ìṣàkitiyan àti bàbá olóyè sẹ́dìkù. Àmín. Ọlọ́run bá fún olùkọ́ àtagbára. Àmín. Gbogbo àwọn. Kí ló ṣọ́jú yín ọ̀dà network wọn ni wọ́n bọ̀. Mo kí Ziko Olawa ẹ káàbọ̀ sà. Benson Bendon mo kí yín. Ajani Akemi, this is the international platform Koikimedia worldwide. Ó dà pé network wọn ti lọ láti Senegal. Ẹ wá pè wọlé, ẹ wá wọnú link, ẹ wá darapọ̀ ká gbọ́ bódà ẹ pé ká máa lọ ni àti gbìyànjú tó bá ti pé 5 hours mò ń lọ kí n tó lọ hot ju bó tún ṣe yẹ lọ. Bàbá 90 years old. Ẹ jẹ́ kí n sáré kàbárẹ̀ tó fẹ́ pè. Let me quickly give you some of what I wrote down. Bàbá ní kí ló apologize. Ta ni mo wá ń ṣiṣẹ́ fún? Ẹ̀yin náà mo ń ṣiṣẹ́ fún. Bàbá 90 years old. Níbo ni dáàdì tiẹ̀ wà? Tí dáàdì ẹ̀ tó wà against Yoruba nation. Bàbá ní don't apologize. It is my work to create the kind of condition to build a country of your own. Condition Nigeria kò lọ sókè kò lọ sílẹ̀. Mo kíyà mi Eniola Ololade Emmanuel. One thanks a lot, Daddy. We love and appreciate your effort. Ìdòwú Matthew Moke. Ìyá ètò ní just at 90 years with good strength, more strength, Baba mi Adebayo Yusuf ló sọ bẹ́ẹ̀. Àjàní ní máa bá ń kí bàbá. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. This is not the time to joke. This is not the time to play. This is the time that the indigenous people must rise. Babani, we are large enough to have our own country. We are large enough. Money, Estonia, 1.3 million. What will about my country come out? Money on there, go 600,000. Why then, as a Yoruba man, a Yoruba woman, only a lè dádúró torí oúnjẹ tó ń bọ̀ láti north. Lára àǹtí bàbá sọ bàbá ní our land is fertile. We have 30 minutes to the end of this program. Actually 5 hours to the dot. We've tried enough. Bàbá ní we are larger than the UK. Bí àyẹ̀ ní UK ṣe tètè dá gbogbo àpapọ̀. Bàbá mi Ọlárìnwájú ní more power to your elbow, Bàbá wa view. Ní àwa táwa larger than UK are in this mess. Ganole, I can die here where I am. Why scared for fighting for myself and my generation? What I'm going to confess wọlé lórí Twitter space. Ká tó máa lọ, I have 30 minutes. Torí kí n má lọ máa hot ju bó ṣe yẹ lọ. Enough is enough. Ẹ bá gbóhùn sókè, comrade, ẹ ti wọlé sá. Comrade Ilésànmí, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa ṣí máìkì yín ká gbọ́n tẹ́ fi bá wa sọ. Thank you, sir. Thank you, sir. And Yoruba nation yẹn tó bá jẹ́ pé movement tí máa change Nigeria fún better ni fún máa dà. Ṣùgbọ́n nǹkan tá a rí ni pé àwọn jẹgúrújẹrá gan ló wà nílẹ̀ nípa ẹ̀. Bàbá wa tí àbí bàbá wọn tó jẹ́ Tinubu Yorùbá ni àríbóyè ṣe Nàìjíríà báyìí. Ó yẹ kí gbogbo àpòwọ́ sọ̀kan mọ bí a ṣe máa jẹ́ kí Nàìjíríà dà. Ẹ̀rọ ní sùúrù síbẹ̀ sà.
mo fi tọwọ́ mọ̀ pé mo gbọ́ Yorùbá dáadáa bọ́ mo bẹ̀ yín, mo fi orí ìyá yín bẹ̀ yín, orí bàbá yín bẹ̀ yín, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Britain ló gbé Nàìjíríà wá ní 1914. Àwọn bàbá èmi àti yín àti bàbá wa àti màmá wa ti exist for 13,000 years. Mo bẹ̀ yín torí Ọlọ́run ẹ má tún lo language yẹn pé ká wá bá ṣe máa jẹ́ kí Nàìjíríà dà. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà dà. Gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀ àwa máa ń ṣépè fún wọn ni mo dẹ̀ fi ṣépè fún yín. Gbogbo ọ̀rọ̀ Tinubu tẹ̀ ń sọ yẹn, gbogbo ẹ̀mí tó kù lára ẹ̀ kò tó 30 years ilẹ̀ Yorùbá sì máa exist after tèmi àti yín náà bá lọ. Ọlọ́run kó fún wa lẹ́mìí gígùn. Gbogbo àwọn tẹ̀ ń sọ pé wọ́n corrupt, ẹni sùúrù. Gbogbo àwọn tẹ̀ ń sọ pé wọ́n corrupt. Tá bá délẹ̀ lérí, òfin máa jẹ́ kí a mọ ẹni tí ó máa lọ sẹ́wọ̀n àtẹni tó máa wà níta. Wọ́n pa arákùnrin kan ní Alfaye ní UK, ó ti kú nísìn, wọ́n fún ní British passport tó fi kú, bọ̀wọ́ fún lẹ́tọ̀ọ́ pé kó máa wọlé kó máa jáde pẹ̀lú private plane, òun ló ní Harrods. So gbogbo àwọn tẹ́ ń sọ, gbogbo àwọn Gbénga Dàda, gbogbo àwọn politicians yẹn, èmi ò ní a máa tì wọ́n mọ́lé, but tá bá délẹ̀ lérí, politics tó ń play kan nínú Nàìjíríà kan la fẹ́ lọ play, ẹjọ́ torí Ọlọ́run. Kò ní dá fún Nàìjíríà bẹ́ẹ̀ ṣe sọ pé Nàìjíríà yẹn, ayé Nàìjíríà máa bàjẹ́ ni, gbogbo ẹni tó bá ní Nàìjíríà máa dá, mo fi fún ilé pé ẹjọ́ torí Ọlọ́run, ẹ má mọ̀rọ̀ Nàìjíríà wá pé ká lọ wá bí Nàìjíríà ṣe máa dá. Ta ni Nàìjíríà? Níbo ni Nàìjíríà ti sàn wá? Ibì kan wà ní Ondo State, mo lè fún yín lọ́wọ́ mọ́tò kẹwàá lọ síbẹ̀. Ìwò Ìlérú ló ń pè bẹ̀. 1965 ni wọ́n dictate pé wọ́n rí agbárí èèyàn tó dàbí agbárí èèyàn tó ń ṣagbárí aláǹgbá, tó ń ṣagbárí kóńgò, agbárí ajá, agbárí àwọn bàbá ńlá wa tó ti wá sáyé rí, tó ní ẹ̀jẹ̀ bí èmi àtẹ̀yìn for 13,000 years ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà. Ẹjọ́ torí Ọlọ́run, tẹ́bà wọn tẹ́fẹ́ sọ kẹma gbọ́ wa, á jẹ́ ká wa upset. Nàìjíríà òfowó, èmi gbé ní UK for 27 fucking years, 15 fucking years ni wọ́n fi fún mi níwèé ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà, kò ní dá fún Britain bó ṣe kó gbogbo apapọ̀ pẹ̀lú àwọn ẹranko. Ẹjọ́ tẹ́bà ní kọ́mí tẹ́fẹ́ sọ kẹma lọ, àwọn apologetic ní bíbá, tàbá fi bára wa sọ̀rọ̀ ká bá ara jà nínú ilé, kí Fúlàní àti Ìgbò gan mọ̀ pé a fi bá wọn jà. Wọ́n sọ̀rọ̀ Nàìjíríà ní bíbá, ní dá fún Nàìjíríà, Nàìjíríà kọ́ Nàìjíríà ni. Ṣé lélẹ̀ yìí wà bí talẹ̀ wà? Ṣé nínú ẹni sùúrù, ṣé UK lẹ́ ń gbé àbí Amẹ́ríkà àbí nínú Nàìjíríà? Ṣé ẹ ti jáde kúrò nínú Nàìjíríà rí? Ìlú wo lẹ ti lọ rí lẹ́yìn tẹ́kù wà nínú Nàìjíríà yìí láti jọba? Àwọn ọdún mélòó ni yín sà? Mo pariwo mọ́ yín o. Ọmọ ọdún mélòó ni yín mo béèrè? How old are you? À ń béèrè ni how old are you? Kò ń ṣe lórí Nàìjíríà ní fundamental right kankan. Daddy Yati dà for 3 fucking years wọ́n ti pa Daddy Yati, ó wà láyé àmọ́ ní fundamental right kankan lórí Nàìjíríà. A lè máa lọ sọ ẹ̀ tàbá délẹ̀ lérí, kò sí ní right kankan kẹ wá defend Nàìjíríà ní bíbá ni mo sọ fún yín. Ẹ máa gbé Nàìjíríà wá. Mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ò wá láti wá defend Nàìjíríà, ṣùgbọ́n Yorùbá nation náà náà jà láti dá sílẹ̀. A fẹ́ ká mọ̀ pé ó máa jẹ́ ibi tó kó máa ní wa lọ sí ilẹ̀ rírí, kò ní pé lọ́wọ́ dé ilẹ̀ rírí yẹn náà láti máa padà sí ìdájí pọ̀. A lè pa ibì kan láti wà tẹ́lẹ̀ kó tó di pé Britain wá tọwọ́ bọ̀, a lè padà lọ síbi kankan mọ́ ju pé tá bá ti délẹ̀ lérí, Èkìtì máa bá Jẹ̀bú ṣe, Oǹdó máa bá Ọ̀ṣun ṣe. Ẹ má mú yẹn wá. Bàbá kan tó pè láti Amẹ́ríkà wọ́n ní tá bá ti gbalẹ̀ lérí, ọmọlúwàbí wa máa jáde. Ẹ forget about Nigeria. Nigeria kọ́ Nigeria ní. Ṣé kò tí gbogbo àwọn adájọ́ fẹ́ di ọwọ́ sowọ́pọ̀ bí ṣe Yorùbá nation náà kọ́ lọ́ti ra àwọn ọmọ Nàìjíríà tá a sọ kò dáa náà. Nítorí pé wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà kó bírèkì la ṣe ń tàwọn ẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó lè ní wọ́n. So kílẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ pé ká lọ wá bá ṣe máa tún Nàìjíríà ṣe. What the hell is Nigeria? Tẹ́ ẹ̀ bá ní understanding, ẹ ní ìbéèrè tẹ́ máa bi wá ní káwa dá yín lóhùn. Ìyẹn mo ṣe ń bi yín pọ́mọ ẹ̀ dá mi lóhùn. I am 47 years old. How old are you? Là ń béèrè lọ́wọ́ yín. Ọmọ ọdún mélòó ni ẹ kọ́kọ́ fún mi lọ́mọ ọdún mélòó tẹ́ jẹ́? Àti ìbára wa jà ń sọ̀rọ̀ ni ọmọ Yorùbá ni wá, ẹ̀dẹ̀ ṣe ọmọ Ìgbò. Ọmọ ọdún mélòó ni ẹ sọ èjì yín fún mi náà? Ẹ ní sọ èjì yín ni. Bàbá yìí ti sá lọ o. Ẹ sá lọ, ẹ tútù padà sí listening ni mo ẹ wọlé padà. Ọmọ ọdún mélòó ni yín? How old are you? I lived 27 fucking years of my years in UK, of my life. I'm 47. Age 20, mo ti kúrò Nigeria. I went to Advocacy grammar school. Ẹ wá sọ̀rọ̀ Nigeria ní bíbẹ̀. What the fuck is Nigeria that you're talking about? Kò ní dá fún Britain bó ṣe kó gbogbo àpapọ̀ tó wá di bá ń gbóhùn síra wa lẹ́nu láàárọ̀ yìí.
ẹjọ́ torí Ọlọ́run Nàìjíríà kọ́ Nàìjíríà ní ẹgbẹ́ òsókè bishop. Ẹ káàárọ̀ sir. Mo gbọ́ yín. Ẹ kú iṣẹ́. Mi ní ẹsẹ̀. Bóyá ohun tá à ń sọ òye bàbá tó pè tán yìí tó sọ̀rọ̀ ní Mr. Gani or what? I'm so shocked, and they have been a good follower of your program. Sọ̀rọ̀ Nigeria bí Nigeria did not exist. As far as we are concerned, ọmọ Yorùbá is concerned, Nigeria does not exist. Every gbogbo sacrifices táwọn èèyàn pay, Bàbá Akintoye ṣe any experience tó Professor Banji Akintoye ni. Professor Banji Akintoye is was a senator of Federal Republic of Nigeria. Bàbá yìí ti wo ìgbẹ̀yìn, àbí wọ́n ti wo ọjọ́ iwájú from the start. Bàbá yìí àwọn wà ní ọ̀dọ́ nígbà tí wọ́n marginalize Awólọ́wọ̀ àti ilẹ̀ Yorùbá at that time. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ṣojú wọn. Àwọn náà tún involve in Nigeria. Wọ́n try láti pay party wọn. Wọ́n rí bí Fúlàní ṣe ṣe wọ́n rọ́dọ̀rọ̀dọ̀. Wọ́n wá wo future ilẹ̀ Yorùbá nínú Nigeria. Wọ́n wò pé no, wọ́n máa jẹ ìran Yorùbá rọ́ni. Let me tell you, if people don't know the agenda of the Fulani people, if Tinubu leaves and the Fulani man gets there again, they don't have 28 years to finish all the Yoruba race. Wọ́n máa gba gbogbo ilẹ̀ yìí. Wọ́n máa gba gbogbo ilẹ̀ yìí. They don't have, after Tinubu, they don't have just 8 more years. Gbogbo àwọn ọba yìí ló máa di Fulani. Gbogbo àwọn gómìnà yìí Fulani ló máa jẹ gómìnà. Wọ́n ti ń try already. Àwọn ọmọ Fulani ti wà lára àwọn House of Assembly lẹ́kọ̀ọ́. Mo lè ka House of Assembly méjì tó yẹ pé wọ́n ṣọmọ Èkó, wọ́n ṣọmọ Yorùbá, nọ́ọ̀tì náà ti wá. Wọ́n dẹ̀ wà ní House of Assembly lẹ́kọ̀ọ́. Ẹ̀yin òun wá ẹ̀kọ́ jókòó sáàbùrọ̀ rẹ̀ ọmọ kan tó ń sọ tó bá ti fún yín ní owó small change ẹ máa lọ ṣe politics ẹ máa Nàìjíríà wo ló fẹ́ da àdébí system ó rò wípé gómìnà Ogun State kí ni orúkọ ẹ̀ Abiodun or something he came from America ó ní good plan nígbà tó dé orí oyè bí o tó fẹ́ ṣe òye mọ́. Administration kò dáka wọ́n kúrò nínú Nàìjíríà dárúkọ Nàìjíríà. We are talking about Yoruba land here. That's nothing like Nigeria. Wọ́n dà ń sọ ní kakúra wa jọpọ̀. Ká develop ká ṣe nǹkan tó jẹ́ ká gba ilẹ̀ wa. Gbogbo ọ̀nà tó bá máa gbà wá láti gba ilẹ̀ wa. Iṣẹ́ tá a bá máa ṣe, anything tá a bá máa ṣe. Security aspect, anything. Lórí ilẹ̀ Yorùbá là ń sọ yìí. Àtọ̀rọ̀ Nàìjíríà. Kí ló kọ̀ wá pẹ̀lú Nàìjíríà? An independent away from the Nigerian structure and government. We don't need to take permission from them. We are not apologetical to anything we do on our land to them. This is Yoruba land, this is not Nigeria. We are talking pé ẹ̀ka tó Nàìjíríà. Kí ló fẹ́ tó Nàìjíríà ṣe? Gbogbo effort tí Ọbásanjọ́ ṣe nígbà tó débẹ̀, nígbà tó kúrò bẹ̀, ọwọ́ kan ni ọmọ Fúlàní dá gbogbo ẹ̀rú dànù. Gbogbo ìdí Buhari ṣe for 8 years tó fi àjẹ gbogbo Nàìjíríà tó ń kówó fáwọn aráàlú ẹ̀ tó bá gbogbo structure àgbègbè Nàìjíríà jẹ. Ọba Tinubu ní òun ló tọ̀ òun máa ṣe tọ́kọ́ lọ́kọ́ balẹ̀. Tó bá débẹ̀ ẹ̀rí ti máa wà ọ̀gbẹ̀ ó débẹ̀ sí ìkádùn síjú owó síjú kó tó débẹ̀ lọ. Ṣé iye tí $1 jẹ́ sí náírà nígbà Buhari dáná pé wọ́n ṣé iye ló jẹ́ sí? In fact, there is no word to quantify how worse Nigeria is now because it's more than worse. You have bad, worse and worse. That is not beyond worst. We are talking about Nigeria. Nigeria is dead and buried. Nigeria is dead and buried. Bá ṣe fẹ́ lọ làwọn Fúlàní náà fẹ́ lọ. Àwọn fẹ́ gba nǹkan ní nǹkan lọ pẹ̀lú àwọn ni. Ẹni tó gba gbogbo ilẹ̀ àwọn Benue, ọgbà àwọn Benue náà dìde, wọ́n dìde àgbàrá, wọ́n ti fẹ́ dára wọn. Ṣé torí pé wọ́n ti wá kidnap ọmọ ti yín nílé? Àbí wọ́n ti wọlé wá gbé yín lójú ọ̀nà kẹ́lẹ̀ mọ́ ọwọ́? Odidi youth leader
àwọn ọmọ Yorùbá ó gbélé yòdì you think it's convenient ẹ̀yin gbádùn ẹ wá sọ̀rọ̀ náà gbogbo ẹ máa wó ni gbogbo ẹjọ́ máa wó rọ́rọ́ mi Ìgbòho lẹ́yìn business was frozen down his account was frozen down kò lè wọlé wọ́n gbé inú ilé tó kọ́ lọ́wọ́ rẹ̀ I stay in Ìgbòho now for 3 days I know the luxury of that man and how people he ó lè tí ò lè wọlú ẹ̀ pọ̀ pẹ̀lú kọ̀kọ̀balẹ̀ bọ̀ èyí wà nínú ilé pẹ̀lú kọ̀kọ̀balẹ̀ gbogbo tó jà fún tó sacrifice gbogbo kìíní yẹn fún tó ń gbé lẹ́yìn òdì you are using simple word to track it down gbogbo ẹ̀ máa block for everybody ẹ gbogbo yìí orí yìí máa pé láìpẹ́ yìí thank you. ẹ ṣe gan ni bishop ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ẹ lọ tìkan bọ̀ mí lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ bá ní tẹ́ fẹ́ sọ kẹ́ máa wá sórí Twitter space ẹ fi wá sílẹ̀ ṣáwọn tá a máa dúró dè náà lélẹ̀ fún unity pàfẹ́ lọ ìyá mi Newcastle ẹ̀ ń pè nọ́mbà tẹ́ ń pè sí yẹn studio nọ́mbà ní kẹ́ bá mi pèsè ẹjọ́ torí Ọlọ́run nọ́mbà tẹ́ máa pèsè kò ń ṣe nọ́mbà tẹ́ ń pè sí yẹn mo ti pin nọ́mbà yẹn ó wà lórí screen +44 740 440 5917 kí ló ń ṣe àwọn ọmọ Yorùbá gan náà kí ni nǹkan tó ń ṣe wá gangan à ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá land àná tí exist pẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ Nàìjíríà ẹ̀ ń sọ̀rọ̀ àwọn olóṣèlú ẹ fi máa tọwọ́ bọ̀ mí lẹ́nu ni ẹ fà àwọn olóṣèlú sílẹ̀ wá rí mẹ́mẹ́ tá a bá délẹ̀ lérí ẹ fẹ́ ká san tó máa ṣe fún wọn ni ẹgbẹ́ òsókè bàbá mi nígbà tí mo ti fẹ́ máa lọ arákùnrin tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn ó dẹ̀ ti sá lọ nísìn àrímọ́ lórí Twitter space ó ti sá lọ báyìí nísìn tí ó lè sọ̀rọ̀ àwọn ajá arú àwọn èèyàn burúkú tá à ń sọ nìyẹn wọ́n ràn wá ní púpà irú ẹni tó bá ti sọ̀rọ̀ báyẹn wọ́n ràn wá ní bóyá àwọn tó máa ń bá wọn po stáṣì bóyá àwọn tó ń bá wọn po stáṣì tó ń bá wọn lẹ pósítà káàkiri ó bọ́ síbi kò jára àwọn ló sọ̀rọ̀ tí mo ń béèrè pé àwọn òdì kò lè sọ̀rọ̀ ẹni tí ò bá ṣàfọ́ fún pé mu ọmọ Yorùbá tí ò bá kí ṣàfọ́ fún pé ọmọ pé ní stéèjì tí Nàìjíríà wà kò sí nǹkan méjì tó pé kóníkálukú lọ mójútó rọ̀ ara ẹ̀ lọ kí Ìgbò lọ mójútó rọ̀ ara wọn káwúsá lọ mójútó rọ̀ ara wọn kára àwọn Benue kọ́ lọ mójútó rọ̀ ara wọn kí Yorùbá ká mójútó rọ̀ ara wa ẹni tí ò bá kí ń ṣe wèrè tí ò bá kí ń ṣàmì pamọ́kùn mẹ́kọ̀ọ́ ó máa mọ̀ pé stéèjì tí Nàìjíríà wà ní sí kóníkálukú lọ mójútó lu ẹ̀ lórílẹ̀‐èdè ẹni ó sọ̀rọ̀ yìí pé kankan Nàìjíríà ò fowó Nàìjíríà tó ti wó Nàìjíríà tọ́lọ̀ ti àlákà ẹni yẹn bíi ti ẹrù pé wà láyé gan bí ẹrù pé nìyẹn wà láyé bí ẹrù pé ó dàbí pé òdi ayé lẹni ẹni tó sọ̀rọ̀ yẹn òdi ayé ló wà kò sí nínú ayé tá a wà òdi ayé lẹni yẹn wà. Ọlọ́run àṣàánú wa kẹ. àwọn òpó méèyàn kọ́ pa ọ̀pọ̀ kọjọ sí Nàìjíríà ọ̀nà fẹ́ pa ọ̀pọ̀ jọ sí Nàìjíríà ló ti pa ọ̀pọ̀ jọ sí láti ẹ̀kọ́ tó wò. kálọ̀ bíi Nàìjíríà máa kọ ọ̀rọ̀ pọ̀ ó máa ń ṣe program. mo máa ń fọ́lọ̀ ẹ brọ́dà mi dáadáa ni mo máa ń fọ́lọ̀ ẹ. mo rántí èmi náà wo fídíò yẹn. wọ́n máa fi jẹun wáyó 10 cities Ghana ó dúró bí i 1,500 naira. ṣé wọ́n lè fi 10 naira jẹun ṣé wọ́n ti ṣe 10 naira ṣé wọ́n ti ná 10 naira mọ́nà ṣé wọ́n ná ọmọ lè bí sá. máa ṣe. ẹni àwa sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá bá ṣe máa kúrò nínú ìlú burúkú yẹn bá ṣe máa kúrò nínú Nàìjíríà orúkọ burúkú tí Britain gbélé wa lórí táwọn kan kó wa lẹ́rú àwọn tá a pè lólóṣèlú tí wọ́n ń kó wa lẹ́rú pẹ̀lú orúkọ burúkú yẹn tó ń forúkọ burúkú yẹn tó fi ń jalè ẹnìkan wá ń sọ̀rọ̀ yìí pé kán wá tún ṣe kí ló fẹ́ tún ṣe lára Nàìjíríà mọ́ kí ló fẹ́ tún ṣe lára Nàìjíríà yẹn mọ́. condemn property nítorí condemn pátápátá condemn ní Nàìjíríà. nǹkan tá a máa fi Nàìjíríà wé ó ju condemn lọ condemn kéré sí nǹkan tá a máa fi Nàìjíríà wé. àbí mo gbọ́n tálákùnrin sọ ni. condemn kan ó lò sí stage tí Nàìjíríà wà nísìnyí Nàìjíríà ti yàmà Nàìjíríà tó ti wó tó ti fọ́ tó ti yàmà wọ́n sọ pé kí wọ́n jọ pa ọkọ̀ kí ló fẹ́ tún ṣe lára Nàìjíríà yẹn mọ́. orí burúkú á máa gorí burúkú lórí Nàìjíríà yẹn
kò sí nǹkan tó wúlò dára lóye mọ́ lẹ́yìn pé ká lọ wọ́ọ́rọ́wọ́ ká kúrò nínú orúkọ burúkú yẹn ká má di orúkọ burúkú yẹn mọ́. Wọ́n ń pa àwọn èèyàn ní Benue mi tẹ ẹni tó sọ̀rọ̀ yẹn mi ti rò pé ẹni yẹn pé ṣá mi rò pé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n pa àwọn èèyàn ní Benue ẹni tó jẹ́ chairman local government yẹn ó sọ wípé ní wọ́n mú ọmọ ọdún méjì wọ́n ṣá ọmọ ọdún méjì ládàá. Ọmọ ọdún méjì kéèyàn mú ọmọ ọdún méjì kó ṣá ládàá. Ẹ wá sọ pé ká ṣe máa wà pẹ̀lú irú àwọn èèyàn burúkú báyẹn. Gbogbo ẹni tó bá sọ pé ká sì wà ní Nàìjíríà yẹn Ọlọ́run máa àlákà wọn ni Ọlọ́run máa àlákà wọn ni. Gbogbo ẹni tó bá sì ń sọ̀rọ̀ Nàìjíríà ní pé ká sì gbà lára ní ká máa jẹ́ Nàìjíríà Ọlọ́run máa àlákà gbogbo ìdílé wọn. Ẹ ṣé gan ni bàbá mi, ẹ ṣé gan ni. Ẹwọ bẹ̀yìn ẹ̀yin tẹ bá ń pè wá nígbà míì tẹ bá ń wá fi àwọn irú àwọn ọ̀rọ̀ báyìí pé Nàìjíríà ṣì máa da nǹkan kan ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ ìyá mi táwọn kan tẹ́yẹ pé Ọlọ́run á pa wá lẹ́kún ọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn tó ń ṣe kékeré. Mo ti ń pè yín padà ẹ̀yin tẹ́ ti pè wá tẹ́lẹ̀ kẹ́ bá wa wá dá sí a ṣì máa parí ètò yẹn in 5 hours because kí àwọn èèyàn lè láǹfààní àti mo ti mú kọ́ọ̀pù méjì mo ti lọ tọ̀ látẹ̀kan èèyàn kan wá ń sọ̀rọ̀ Nàìjíríà bíbá Nàìjíríà kọ́ mo gbọ́ jáde ìyá mi dáadáa Nàìjíríà ní. Èmi ò tiẹ̀ lọ́rọ̀ púpọ̀ this is my first time tí màá ever call sórí show yìí but ọ̀rọ̀ nígbà tí bàbá wa ń sọ̀rọ̀ ìyẹn bàbá wa bàbá Akintoye nǹkan mẹ́ta lèmi gbọ́ nínú ọ̀rọ̀ wọn láti jọ ìlànà sọ pé bàbá ló máa declare ìjọta máa jáde èmi ti gbọ́ nínú ohun wọn sìn bóyá táwọn tó tún gbọ́ tó kàwé tó bá lè bá mi analyse nǹkan tí bàbá sọ ní pé ọwọ́ ti dàgbà àwa ní ká decide ìjọta fẹ́ jáde ọwọ́ ti fún wa ní go ahead pé ká jáde so lọ́kàn tèmi ìjọ́kíjọ́ tí bàbá wa CSI tó bá ti rẹ́dì kí gbogbo wa jáde because ìyà ń jẹ wá ọ̀ṣì bóyá kí n personalize ẹ̀ ìyà ń jẹ èmi ìyà yẹn dẹ̀ ti pọ̀ jù a dẹ̀ fẹ́ òpin sí à ń ṣiṣẹ́ bí ẹrú a máa bá sanwó skúlù ẹ̀gbọ́n ọmọ àbúrò at the end of the day èèyàn rówó jẹun èèyàn máa fún ìyá lówó oúnjẹ èèyàn máa fún bàbá so oko ewu la ní àwọn àtàtẹ̀ sọ pé àṣírí yẹn ẹ̀dá wà ní western world pẹ̀lú tó fojú wa rí lẹ́nu iṣẹ́ yẹn a máa wo tọ̀wọ́ ẹbí wa tẹ́bí ń palẹ̀ a fi gbogbo kìíní a fi mọ́ra mọ́ra náà ni a ní mind. endurance endure torí pé owó yẹn kọ́ ló ń fún wa ní joy mọ́ àwọn èèyàn wa nílé la fi ń torí ṣiṣẹ́ yẹn ebi máa pa gbogbo wa. Ebi yẹn dẹ̀ ti pọ̀ jù bàbá ti ní ká jáde ń sìn bàbá ti dàgbà wọ́n ti ṣèyí tó lè ṣe wọ́n ti ṣe àwa ló kù sí lọ́wọ́ bí bàbá wó lọ́wọ́ náà ṣe sọ pé tó bá tásìkò àwa la máa jáde fúnra wa àsìkò dẹ̀ ti tó bàbá Akíntóyè náà dẹ̀ tó tọ́sìn àti gbọ́ nínú ohun yẹn wípé ọ̀wọ́n ti ṣèyí táwọn lè ṣe àwa ní ká lọ ṣèyí tó kù ọmọ tí dàgbà wọn lè bá wa jáde mọ́ àwa la máa lọ claim lẹ̀ wa so ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá gbogbo àwa tá à ń gbọ́ ṣòyí sí àtàwọn tá a máa gbọ́ létà ẹ jẹ́ ká fi àdúrà túbọ̀ máa ran bàbá Akíntóyè lọ́wọ́ àti bàbá wa Ìgbòho ṣá ìjókíjọ́ tọ́lọ̀ bá ti fi sí bàbá Ìgbòho lọ́kàn sí kí gbogbo wa jáde àti òtítọ́ kò sí kankan tá a tó fẹ́ dúró múnú Nàìjíríà mọ́ kọ́ má pa wá tán ìyà yìí ti pọ̀ jù ẹ má bínú ìdí máa dúró sí ọ̀la mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé over 4 hours the Lord is your strength o ẹ ṣé gan ni mo dúpẹ́ thank you ẹ ṣé gan ni bàbá mi Bọ́dún Ṣayọ̀ wọ́n ní the guy might not even be a non-Yoruba I believe he's a Yoruba person
sometimes wọ́n kàn fi wá twist ẹ bá mute TV yín ẹ ti wọlé sir ẹ ti wọlé. Hello, ẹ káàárọ̀ ẹ má bínú ọjọ́ ẹ̀kọ́ arákùnrin kan tó pè lẹ́kọ̀ọ́ yẹn ọ̀gá ṣáwọn orúkọ ṣe má bínú pé mo fẹ́ pọ̀ orúkọ bá kún mi mo bí ẹ̀ mọ̀ wọ́n bẹ́ẹ̀ ti mọ̀ wọ́n ẹ̀dẹ̀lẹ̀ ìfọ̀tà. orí Twitter space lọ́tẹ̀ tí ń sọ̀rọ̀ orí Twitter space bí wọ́n máa wá lẹ́ẹ̀kan kan máa ń rí wọn wọ́n kàn sọ pé káwọn bá wa sọ̀rọ̀ náà ni wọ́n dẹ̀ béèrè fún mic á fún wọn ní mic mo gbé mic lé wọn lọ́wọ́ tán ẹ̀wọ̀ gbogbo tó after tí bàbá sọ̀rọ̀ wọ́n wà bẹ́ẹ̀ gbà tí bàbá ń sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ Nàìjíríà. inú ṣé afọ́fún pé mo ní wọn ṣé wọn rí ṣé ojú ló mọ tó lónú náà ṣé wọn rí náà ìkọlù gbogbo ẹ̀ nǹkan tó ti bàjẹ́ tó ti fọ́ ibùn Tinubu fúnra ẹ̀ tó mọ̀ pé ó mọ̀ náà àwọn ọba Tinubu mọ̀ pé Nàìjíríà ti tán. Tinubu mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ kò ṣe é tó ṣe kò látúnṣe mọ́ wọ́n bá kúrò ń bẹ̀ pé wà yẹn títí wọ́n bá kúrò ń bẹ̀ ojoojúmọ́ máa ń gbàdúrà fún kó má lọ kú. Bẹ́ẹ̀ni. tó bá kúrò ń bẹ̀ yẹn nǹkan tójú wa rí Yorùbá nǹkan tójú wa máa rí. ṣé kí Tinubu lọ kíṣẹ̀ tí máa wọlé. nǹkan ojoojúmọ́ máa ń ṣí gbàdúrà fún ni gbogbo ìṣègbè òṣìṣẹ́ wúlò yẹn máa ń gbàdúrà ọlọ́mọdé tó bá kúrò ń bẹ̀ yẹn nǹkan tójú wa rí Yorùbá àfinọ́sọ́rọ̀ lè sùn à ń sọ pé ká kúrò ní nǹkan tó ti bàjẹ́ tó ti kó àwọn Fúlàní kódà àwọn àgbà Yorùbá máa ń sọ̀rọ̀ wọn wá ní tọ́lọ̀ wọn bá ti fi ọ̀tá èèyàn wọn yàn wọ́n ní kò yẹ kó lè pààyàn mọ́ Fúlàní fẹ́ pa wá ojoojúmọ́ ọ̀n bó ṣe pọ̀ ọmọdé ọ̀pàgbà ọ̀pọ̀ ọkùnrin ọ̀pọ̀ obìnrin ọ̀pọ̀ kúkúrú ọ̀pọ̀ gbogbo ọ̀pọ̀ mùsùlùmí ọ̀pọ̀ kìrìsìtẹ́nì ọ̀pọ̀ aníṣẹ́jì ọ̀pọ̀ gbogbo èèyàn wọ́n fẹ́ gbalẹ̀ wá wọ́n fi yé wọn fẹ́ gbalẹ̀ wá wọ́n ní kò lè kọ́ àwọn 1,000 years àwọn mind. Bẹ́ẹ̀ni. 1806 ni wọ́n gbalẹ̀ Haúsá 18 kò dẹ̀ ń ṣejọ́ kan lọ́ fi gbà kò ń ṣejọ́ méjì kò ń ṣejọ́ mẹ́ta 1806 Sultan of Sokoto tó wà bẹ́ẹ̀ ní sí mo ti ṣe program lé lórí ọmọ condemn Fúlàní gidi ni kò sí pé blood tó mix condemn Fúlàní burúkú. Exactly. àwọn èèyàn fi wọ̀nyí pé àwọn àgbàlẹ̀ lọ́wọ́ yẹn fi wọ̀nyí báyìí pé wọ́n lè hàn báyìí ṣeré wọ́n lè pa yín lójoojúmọ́ ẹ̀wọ̀n tó ń ṣe bẹ́ẹ̀ lóye ní gbogbo middle belt tó ń ṣe bẹ́ẹ̀ tó ń pa wọn lókun tó ń pa wọn kékeré tó wọ́n lè sun wọn bó ṣe ń pa wọn wọ́n lè gba ilẹ̀ wọn wọ́n lè change orúkọ àwọn villages lórúkọ Fúlàní èyí lè sun kalẹ̀ síbẹ̀ wọ́n lè sọ wọ́n ní wọ́n lè kọ́sàn 1,000 years àwọn máìdá wọn máa gbá gbogbo ilẹ̀ Nàìjíríà yẹn èyí lè sún ẹ̀ ń wò. Mr. Sunday Akinsanya. ẹ wá ní fẹ́ máa ṣe Nàìjíríà ẹ tó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bí orí jẹ bí àwọn olóṣèlú ni wọ́n lè máa rí díẹ̀díẹ̀ ẹ̀kọ́ jẹ kọ́ máa àwọn tó máa ń jẹun lọ́bẹ̀ lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì lórí tó wù ní tó ti rí lówó kékeré kan. ìlú ò da kò síná kò sómi kò sóúnjẹ kò síṣẹ́ àwọn ọmọ kékeré obìnrin ti daṣẹ́wó kalẹ̀ gbogbo kékeré ó ti daṣẹ́wó kalẹ̀ gbogbo kò sí kankan kò sí future no dream no vision. Bàbá mi kí ló dé tó yẹ pé each time àwọn tó bá ń béèrè pé ṣé tábà gba Yorùbá nation Tinubu yìí náà ni Gbẹ́ngà Daniel náà ni àwọn condemned journal àwọn condemned criminal journalist náà ló máa wá ṣe kí ló dé tó yẹ kó máa ń béèrè pé ṣé àwọn náà ló ń bọ̀ wá ṣe kí ni reason àti pé kí la lè fi máa answer. ṣé àwọn tẹ́ pé kò ní ṣe àìgbogbo yẹn nítorí pé wọ́n wà lábẹ́ Nàìjíríà lọ́yà àṣì wọn ṣe kó ẹ jẹ́ ká kọ́kọ́ máa bọ̀ ṣebí ẹ jẹ́ kí gbogbo máa bọ̀ náà ní Nàìjíríà Yorùbá nation ṣe ni wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní bí kí bá ṣubú lè kí ká kọ́kọ́ gbé torí ẹ̀ kúrò ẹ jẹ́ kọ́kọ́ máa bọ̀ kó máa bọ̀ ṣebí àádúrà wa débi pé gbogbo àádúrà débi pé kó tó tó àkọ́kọ́ lọ àdàdà náà á ṣe wá tó torí àdìgbà òṣìṣẹ́ ṣe Nàìjíríà yẹn láyé nínú ìlú àwọn ajá wa nìkan ṣebí wọn gbogbo wọn sábẹ́ constitution Nàìjíríà ló ṣe ń bò wọn láṣìí tá lè ṣe ìrìn fún wọn sí ẹ jẹ́ fún wọn lẹ́kọ̀ọ́ máa bọ̀ ẹ ká kọ́kọ́ fi ṣíṣínú náà ká máa fojú wọ̀ bẹ́ẹ̀ ká máa fojú wọ̀ bẹ́ẹ̀ káàkiri. ẹ má wọrí nípa àwọn olóṣèlú kankan let's work towards our exit kò sí àtúnṣe mọ́. èmi ò lè mọ ọmọ owó yẹn ní bá ti sọ látẹ̀ nǹkan owó yẹn ni kò yé mi mo fẹ́ lò látẹ̀ nǹkan mo mọ̀ ni akọ́kọ́ lẹ́lẹ́yọ̀rọ̀ náà káwá fà padà káwá fàbọ̀dé afádìyẹ. so ẹ bá wọlé pa olóṣèlú pé bí ẹ jẹ́ kó máa bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ gbára kó náà àwọn ọlọ́run àwọn Fúlàní lórí igi iná àwọn kan wà nìkan àti ìṣàmúlé àmà dúró wa láti wà lójú. nítorí náà bá lọ yìí gbogbo kò sọ́nà kankan mọ́ kò sọ ibù Tinubu kan fúnra ẹ̀ wọ́n kò sọ. ó mọ̀ náà Tinubu knows. mo lọ Nàìjíríà ní March tẹ́pá ní gbogbo mo dúró ẹ̀ ní títì ní yàrá pàjá mo wà yìí mo ní ìgbòho ẹlẹ́gbàá òkè ilé ìbáyìí títì yamayama gbogbo yamayama gbogbo nǹkan yamayama
these nonsense. You just have to continue the evangelism and until Tamafi blue to Mafi blue, that's a bishop, that's a related. I'm a Fajani or to one leg. I'm a Fajani. Odindi ọmọ wọ́n jùlọ ní last month ní Ìbàdàn. Odindi ọmọ táwọn kan wọ́ ọmọ lọ́tún lọ́sìn. Odindi ọmọ brand new baby was thrown into the river in Ibadan. I have the video. Tó bá fẹ́ rí ma, I can't show you, but video yẹn wà lọ́wọ́ mi. Wọ́n gbọ́ ọmọ lọ sí 4 hospital Ìkòròdú and many hospital. Ọmọ yẹn padà kú náà ni. Video tí yẹn wà lórí social media. What are we talking about? Nigeria is not ready to support anybody because Nigeria is not a country. I have to say for you many times. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wà ní bàjẹ́ ṣe gan ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri, mo kí gbogbo àwọn medias nílé lọ́tún lósì. Ẹnìkan lọ tọwọ́ bọ̀ mí níbi tí Nigeria. Mo jókòó 4 hours ẹ wá ń sọ̀rọ̀ ẹ fẹ́ wá create Nigeria sí mi lẹ́nu. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹgbọ́n sókè Mr. Sami. Mo kí wọ́n tẹ́ wà Australia ní Japan. Artistry is very dangerous than the matter. Gbogbo àwọn olóṣèlú wa ẹ̀ they are all artists gbogbo wọn. Nítorí wọ́n rí jẹ́ sí gbogbo. They don't care. But they are the only problem we have in Yoruba. They are minor issues. Sort of they are minor issues. Èèyàn kan tẹ̀ tí wà lórí bí alátẹ̀ǹkẹ́ má bínú mo rí látẹ̀ǹkẹ́ má bínú ẹ má sọ̀rọ̀ lọ bàbá mi ẹ má sọ̀rọ̀ láìpẹ́ Mr. Ṣèyẹ ṣe sùúrù ẹ fún mi 1 minute. Mo mọ̀ pé jókòó síbẹ̀ látẹ̀ǹkọ́ ẹ máa gbọ́ yín Mr. Sami. Àwọn gangan la gbọ́dọ̀ kó lọ dà tó bá máa sá lọ ní wọn kó sá lọ. Tó bá dẹ̀ máa dúró tó bá fẹ́ corporate kó corporate. Láyọ̀ táwọn yẹn bá ṣe ẹ̀dá ti yẹn tán ẹ̀rí àwọn fúlàtà ti gba ogun territory wa. Fúlà kékeré ká má lọ ní wọn ní gbogbo fúnra ara wọn máa jáde ìgboro ká máa mú wọn. Ṣùgbọ́n tí bàbá ti gba ogun territory ta sí border. Báwo ni wọ́n ti wọ́n gbogbo wọn? Ẹ wọ́n kọ́ máa gbà lọ́kẹ́. The problem we are having now are the Yoruba that are happy slaves. They know that it is evil, but they still love to stick with that. Yeah, the real problem we are having in balance. Thank you very much. Ẹ jẹ́ kí n lọ ẹ má bínú bàbá mi mo apologize mo mọ̀ pé ti wà ń bẹ̀ látẹ̀kọ́ Mr. Ṣèyí. Ṣé ń gbọ́ mi sir? Yes sir, mo ń gbọ́ yín. Mo apologize lẹ́ẹ̀kan sí torí studio yẹn ó ti gbé a ṣe ń test ni. Understand it. But it's nice to see our people coming in. Baba Idris Kinto Wabayi, Mr. Koiki, it is high time you advise that we don't believe in one Nigeria because those that believe in one Nigeria always bully us when we tell them the truth. And it will be a drain me lataro. So easy, can you joke? Can you joke? Ẹlòmíì ti ṣiṣẹ́ lọ báyìí, mí náà ibi iṣẹ́ mo wà now. Tí bá ṣà wà nínú BBC tí mo lọ ṣiṣẹ́. Màá kàn máa ní bírèkì díẹ̀ ni ẹ má kí n tún gbà yín lásìkò tó pọ̀ jù ẹ bá wa gbóhùn sókè bàbá wa Ṣèyí mo mọ bí tẹ fẹ́ gbà wọlé ibi tó bá wùn ilẹ̀ lè gbà wọlé torí pé wọ́n náà kan ọ̀wọ́ ọjà bọ̀ kò ń ṣe bí ti Dúpọ̀ ní tìrì tó wá náà ti gbé kọ́ńtírì wa ìrọ́dì yẹn àgbà yẹn ẹ gbóhùn sókè. Ẹ káàárọ̀ o bàbá mi Kóìkì. Mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni sà. Ẹ kú iṣẹ́ náà a kú ìrìn àjò náà Ọlọ́run á dẹ̀ gbé wa dé ilẹ̀ ìlérí Ọlọ́run tẹ̀ ti gbé wa débẹ̀ náà. Bẹ́ẹ̀ni. And then mo kí bàbá mi olóyè Sunday Igboho ọmọdé yẹn bàbá takuntakun Ọlọ́run á bá wa jì wọ́n mú Ọlọ́run ní fi wọ́n sílẹ̀ nígbà kankan ikú òun pẹ̀ta lójú wọn kò síkú kan ní ojú wọn á dẹ̀ kó wa délẹ̀ lérí lágbára Ọlọ́run. Amen. Bàbá wa náà Professor grandpa mi ni máa pè wọ́n mi lè pè wọ́n bàbá mi mọ́ grandpa mi ni máa pè wọ́n. Ọkùṣẹ́ náà Ọlọ́run á bá wa dáàbò bò wọn á lọ́ra ẹ̀mí wa wọn fún wa Ọlọ́run ní jẹ́ kán kú báyìí wọn á kó wa délẹ̀ lérò ọ̀dẹ̀ nífojú sunkún ọmọ lágbára Ọlọ́run ẹnikẹ́ni tó bá ń gbèrò aburú sí wọn
aburú yẹn màmá lọ bá ẹnìyẹn nítorí ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi nà àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi orí rẹ̀ ló máa fi gbogbo ìrọ̀tá lórí wọn pátápátá ó ti dòfo lágbára Ọlọ́run. Bàbá mi ilẹ̀ Yorùbá Ọlọ́run á pè wá débẹ̀ lágbára Ọlọ́run. Àmín àmín. Nàìjíríà kò sí nǹkan kan nílẹ̀ Nàìjíríà àwọn tó ní àwọn làwọn ní Nàìjíríà ilẹ̀ aṣálẹ̀ ni wọ́n mọ̀ pé àwọn ò ní nǹkan kan wọ́n ṣe wá dára wọn pọ̀ mọ́ ilẹ̀ ọlọ́ràá tó jẹ́ ilẹ̀ Yorùbá. Náà wọ́n ti wá rí i pé ilẹ̀ Yorùbá ó ń dùn mọ́ àwọn wọ́n ṣe wá fẹ́ fi agbára wọ́n fẹ́ fi gba gbogbo ẹ̀. Ọ̀rọ̀ wọn Fúlàní yóò dàbí ọ̀rọ̀ ẹni tó péyàn pé kéèyàn wá jẹun tẹniyẹn wá débẹ̀ tó wá di ẹnìyẹn lọ́wọ́ mú oúnjẹ yìí ò ní jẹ èmi ni màá jẹ mo lọ ra àwọn Fúlàní. And then àwọn bàbá wa tí wọ́n ń tẹ̀lé wọn àwọn gangan ni mo blame because wọ́n ti rí gbogbo everything but wọ́n ti jẹ dòdò kò jẹ́ kán lè sọ òdodo mọ́ and then gbogbo nǹkan tí àwọn Fúlàní tí wọ́n ń claim yìí tí wọ́n ń dúró lórí ẹ̀ yìí àwa gangan là ń fún wọn because tí Yorùbá wọ́n mọ̀ pé tí Yorùbá bá fi lè gbé ẹsẹ̀ kúrò ní ọ̀dọ̀ àwọn báyìí kò sí nǹkan kan fún wọn mọ́ because destined ni wọ́n ilẹ̀ ìyàgbẹ́ ni wọ́n. Ọlọ́run ó ti bá wa gbalẹ̀ Yorùbá àdẹ́dẹ́lẹ̀ lérí lágbára Ọlọ́run. Èmi náà wà ní ilẹ̀ Nàìjíríà tó yẹ kò sí nǹkan kan tó máa fèmí ṣe. Èmi ti di gèlèrà wọ́n bá gbé mi wọ́n máa gbé mi jùlẹ̀ náà ni. Ọ̀tẹ̀lérí wa gbé. Ọ̀tẹ̀lérí wa gbé lágbára Ọlọ́run. Gbogbo mo gbọ́ nǹkan tí màá kan sọ tó bóyá àwọn politician náà ni bóyá àwọn ni wọ́n ràn òun àbí òun ló kàn ń sọ títí ẹ̀ but títí ẹ̀ nìyẹn káwa má fi gbogbo nǹkan tó lúkálùkù fẹ́ ṣe ní ọkàn òun ni kó mọ̀. Irú tí wọ́n sọ yẹn pé ṣé tá bá gbalẹ̀ Yorùbá ṣé àwọn Tinubu náà máa wá jọba ni àbí àwọn nǹkan ìyẹn kan fi gbogbo yẹn lẹ̀ tí táìmù bá tó ọ̀rọ̀ máa sọra ẹ̀. Irú gbogbo àwọn yẹn gan sẹ̀ ẹ ti ní ká máa sọ̀rọ̀ kinní yẹn síta a máa ṣe fún wọn tó bá tó táìmù yẹn bóyá ọ̀tẹ̀ ní délẹ̀ lérí wa gan sẹ̀ à á ṣe kinní yẹn fún wọn. Àwa kàn ń dúró sí i kí bàbá kan sọ kàn blow whistle. Ìfún ilẹ̀ mi tí mo ní ní north gan sẹ̀ tí mò ń kọ́lé lórí ẹ̀ mo ti gbé sí fọ̀sẹ́ẹ̀lì báyìí because mo ti mọ̀ pé tó bá ti yá sí yìí a lè má lè wọ bẹ̀ mọ́. Màá já padà wá sísàlẹ̀ ní èmi kàn ń retí wíṣù ni kí bàbá kan tí dáàdì grandpa kan tẹ̀ sọ pé ó yá ilé tó lọ ẹ̀yin ọmọ Yorùbá à ń lọ nìyẹn bàbá mi. Ẹ ṣe gan ni. Ọ̀rọ̀ mi nígbà bẹ́ẹ̀ lọ sáà onísọ̀rọ̀ tán bàbá mi. Ẹ ti rí gbogbo yín bá Ọlọ́run ní ìṣeré ìrìnàjò yìí ní tó máa pẹ́ ju bó ṣe yẹ lọ láìpẹ́ láì jìnnà àwọn àjọ celebrate I am 47 tá bá ti bẹ̀rẹ̀ sí í celebrate káwọn wọnú lẹ̀ lọ máa ṣe tá a ṣe máa ṣe òfin á gáìdì gbogbo wa ti bá rúfin kọ́tì mi mọ́lé kò síbi ṣe mo ti wà ní UK for 27 years ìyẹn ò mí pé wọ́n ní tiẹ̀ mọ́lé tó bá rúfin. Àkókò nìyẹn. So gbogbo ìtẹ́ ń sọ pé tàbádélẹ̀ lérí àwọn ìlú yẹn a lè máa sọ pé báyìí ni constitution ló máa protect gbogbo wa. That's all. Mo ti bẹ Tinubu gan mọ́ nóda yáàfi gbogbo tó kó nílẹ̀ Yorùbá àfi sílẹ̀ kó fún wa ní Yorùbá nation ó ní òun fún wa òun tún fẹ́ lọ selection ó dá ká máa wòran bí a 60 million Yorùbá people bí oríwọ̀ pé mọ́ ni torí wọ̀ bá pé tẹ́lẹ̀ orí wa ti pé nísìnyí because a ti rí òdodo látẹnu bàbá wa méjèèjì. Ìgbòho nísìnyí ó kọlà èmi ò tẹ́ kọlà mò ń wò bí akitẹ̀ lọ kọlà mo mọ báwọn ọmọ mi ṣe máa react because àwọn ọmọ bàbá Ìgbòho nísìnyí wọlé react ẹrẹ́rìn tó tó ní ṣáma ní kí dáàdì wọn máa kọlà ni that is his passport because tí Ìgbòho bá travel wọ́n máa scan ojú ẹ̀ wọ́n á dẹ̀ máa wo ojú ẹ̀ pé where are you from? A ní ilẹ̀ Yorùbá
ó wá wà lẹ́yìn odi fún 4 years ìyẹn kan wá jókòó sínú Nàìjíríà òun sọ pé ká lọ protect Nigeria protection kọ́ Nigeria protection ni ẹ ṣé bàbá mi ẹ ṣé gan ni ẹ ṣé gan ni thank you so much 5 hours wá ti pé so a máa gba last call màá wá play audio bàbá lẹ́ẹ̀kan sí àparí ètò yìí kébì tẹ̀ lọ reflect audio ti pọ̀ tí mo fẹ́ lọ gbọ́ àwọn èèyàn ti pè mí program tá a ṣe lánàá program yẹn ti wá léraléra ṣẹ́rí bí ṣe máa ń fún yín ní dosage tá a bá lọ fúnjọ́ mẹ́ta àtúpadà wá àwa fún yín ní dosage ẹ má wá gbàgbé a máa fi account number wá síta mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́ yẹn àwọn tó fẹ́ gbọ́ wọ́n máa ń retí ẹ̀ pé Koiki látẹ̀ǹkan 5 hours fún aláccount number káwa náà ràn ẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ ni ibà yóò ṣe blogging platform organization ni organization kẹrẹ ó ní ìdè owó láti máa fi operate so bàbá mi ẹ̀yin ni the last caller màá fẹ́ kẹ́ utilize ẹ̀ dáadáa after ẹ̀yin mo ní tún fẹ́ gba kọ́ọ̀lù mi mọ̀ torí kémi náà lè lọ relax kí n tẹ̀ kẹ́sẹ̀ sórí chair Orísun TV mo kí ẹ o gbogbo ẹ tí ì bá dárúkọ ẹ má bínú nígbà mi a lè má rí yín ni kò sí àfojú pa yín rẹ bàbá mi ẹ bá wa gbóhùn sókè ẹ bá wa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. ẹ̀yin ni fuel wa ẹ̀yin ni battery wa ẹ̀yin ni solar wa kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Amen. inú Nàìjíríà àkókò wa ilẹ̀ Yorùbá láti ṣe ọ̀rọ̀ lọ́wọ́. Àmín. pẹ̀lú tó ẹni tó pè wọlé ìwọ̀n kẹ́kì gbàǹtà irú wọn kan oníṣẹ́ ọwọ́ ní wọ́n fẹ́ láti dáhùn yàn sọ̀rọ̀ gan nípa movement wọn. ṣùgbọ́n àwọn kan wà tí máa ń bẹ̀rù ẹni tó pè wọlé náà ni wọ́n ẹni kan tẹ̀ wá tí mo rí lọ́jọ́ kan tí ẹnìyẹn bá ń sọ̀rọ̀ olóyè Ìgbòho bá ẹ máa rò bọ́ lọ́rùn ẹ̀ ló ń sọ̀rọ̀ ẹ̀yìn ó nífẹ̀ẹ́ olóyè Ìgbòho owó bá ti ń sọ̀rọ̀ olóyè bá bí olóyè ti fún lówó rí bí olóyè ti fún lówó rí. àwọn olóyè òfin ní kọ́bọ̀ rí o. òun yóò sì máa ń sọ fún mi pé ẹjọ́ tó bá fojú rí olóyè báyìí sẹ̀ kó wà láàrin mílíọ̀nù ìgbà bíṣọ̀bù wọn arápálá wọn á lọ so mọ́ olóyè lẹ́sẹ̀ wọn á ṣàjẹ́ ẹsẹ̀ wọn ní kókó láìsí wọn dé. ṣùgbọ́n ìṣòro tó ní náà lẹ́ni tó pè wọlé náà ní. a sọ fún mi pé ṣùgbọ́n tó kàn ń bọ̀ lẹ́rù ni pé a bá dé bẹ̀yẹn náà kó ń jẹ́ pé jẹ́ra inú tó ṣe máa ń ká àwọn èèyàn láàrin wa lẹ́yìn ọdún mẹ́wàá bẹ́yìn lẹ́yìn 20 years wọ́n ti ṣẹ̀fẹ̀ gbé wà yẹn náà jáde padà lọ́sàn-án ló ń pọ̀ wọn lẹ́rù nígbà láì fẹ́ ṣe tí ló fi ní jáde padà wọ́n sọ fún pé nínú bíìdì tí bàbá wa give nígbà kan mo sì máa ń rántí ọ̀rọ̀ yẹn dáadáa bàbá máa ń sọ pé Nigeria is a disease bí máa ń pè ní virus ló ti wà ní blood everybody torílẹ̀-èdè yẹn bá dé injection tá a máa gbà tó máa pa virus yẹn wọ́n pẹ́lẹ́ dùnmọ̀ rẹ̀ àpèsè. Amen. mo like point ẹ lò yẹn injection tá a máa lò tó máa pa virus yẹn Ọlọ́run á guide wa tá a máa fi ṣe. lágbára Ọlọ́run so mentality tó jẹ́ ti àìsàn Nàìjíríà yẹn náà ló sì mú kẹ́ni ẹ̀ ti máa ronú pé ìtàwọn tó wà níbẹ̀ náà lọ́fẹ́ wá kí nǹkan báyìí. òun tèmi ṣáà máa ń padà sọ fún wọn ní pé ẹ jẹ́ ká tiẹ̀ ṣe kọ́kọ́ yanjú ilé ìgbọ́n bí a ti ṣe lè 20-something years tí pé kò ṣe ó dà ẹ jẹ́ ká mo máa ń sọ fún lókè ẹ jẹ́ ká tiẹ̀ jókòó láti ibùdó òkè ẹ má wọrí ẹ fún wa náà ní 20 years ẹ fi extra orí ẹ̀fẹ̀ gbọ́ bí ẹ̀dín ẹ kọ́kọ́ wà 20 years ẹ jẹ́ ká ṣe ilé iná ẹ bá wá ṣe ilé fún 20 years tó bá jẹ́ the same thing àwa gbé fún yín padà lókè àwa náà bó ṣe rí náà ló ṣe ó yẹ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ káwá compare síra wọn. sẹ́rí àdúrà tèmi ni pé ẹ̀mí bàbá ò ní bọ́. Àmín. ẹ̀mí olóyè ò ní bọ́. Àmín. ẹ̀mí tí ń bọ̀ ní bọ́. ẹ̀mí náà tó ń ṣe ọkùnrin ẹ̀mí ẹnikẹ́ni ò ní bọ́ ẹ̀dẹ̀ ní fọmọ kí ẹ̀ ní fàyà ṣe. Àmín. Àmín. àwa kọ̀ọ̀kan wà nílé àdúrà wa torí pé àwa gangan la wà nínú prison. ó dẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ kò gbé ẹ̀ jẹun torí ọmọ tó ń bí nínú ikú tó dàgbà nínú ikú ó yẹ pé ewé ló ń jẹ kò lè rí bí méyà ń jẹun. wọ́n lè ṣe ń béèrè question lọ́wọ́ ọ̀gbẹ́ni ẹlẹ́gbọ̀n tí ò lè dáhùn tó ti kúrò nínú contraction rí tó ti jáde rí. kò tẹ ó ti sá lọ kò tẹ sọ̀rọ̀ mọ́. kò lè dáhùn béèrè yẹn. kò lè dáhùn. ìdílé máa ń kọ́ tóbi náà nígbà míì pé káwọn olóṣèlú wa àwọn ọkọ wa bẹ́ẹ̀ ń lo orílẹ̀-èdè míì ṣé bẹ́ẹ̀ ni bíbẹ̀ ti rí sójú òkè ń tì ní tẹ̀ bá padà délé. kò mà sí tó kàn wọ́n pẹ̀lú yẹn.
ẹgbọ́n tí ló tí èmi àbẹ́tí náà òun lọ sí Germany fẹ́ lọ gba treatment wọ́n dìlé òun pẹ̀lú passport òun kí ló ń lọ gba treatment ní Germany tó gbà ní Abakaliki bomb bastard ẹ ṣé gan ni bàbá mi thank you very much ẹ ṣé gan ni even though pé ojú mi ò ń gbà náà nítorí tẹ́ni ọ̀bá tètè sọ̀rọ̀ tí kọ́ọ̀lù mi bá tún wá ó ti di dandan pé kí a gba kọ́ọ̀lù yẹn wọlé kò sí nǹkan kan tí mo lọ ṣe náà ju pé kí n kàn lọ relax ni which is more than enough, you know, sitting down 5 hours ẹ̀yin náà ti sún yín ká má ṣèjú a lè tún padà wá a lè má láǹfààní àti padà wá but at least dosage yẹn wà okay tí bàbá wa ìbá tètè bá wa ṣe ẹjọ́ gbogbo ẹni tẹ́tí fẹ́ pè ẹ jẹ́ ká sọ dìgbà míì kò ṣe pé àfojú pa yín rẹ ẹ bá gbọ́n sókè bàbá wa John Ògúnmúyìwá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà. bàbá tó ju bàbá lọ nìyẹn. àdúpẹ́ sà. ẹ rà sà. mo kì í. ẹ kú ọjọ́ mẹ́ta. èmi nìyẹn sà. àbọ̀ Ọlọ́run àkókò máa dájú lórí yín. amen. bàbá mi Kóìkì ẹ ní ṣe tí lágbára Ọlọ́run. amen. amen. àti ẹ̀yin àti bàbá wa Ìgbòho Òòṣà. kábíyèsí ẹ Ìgbòho elédùnmarè. àti grandpa. bàbá tó ju bàbá lọ. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. amen. àlefẹ́ nìkan kan ṣàwátì nígbà tí oúnjẹ náà bá délẹ̀. amen. amen. nǹkan tí mi kàn fẹ́ rí sọ sí ọ̀rọ̀ mi ò ní kó rárá. ṣe rí ẹni tí ìṣẹ́ bá ti pọ́n lójú jù oríṣiríṣi ọ̀rọ̀ ló máa jáde lẹ́nu rẹ̀. ẹni tí ìṣẹ́ bá pọ́n lójú jù oríṣiríṣi ọ̀rọ̀ ló máa jáde lẹ́nu ẹ̀ torí pé kò mọ èyí tó kàn mí kò dẹ̀ mọ ibi tó ń lọ mọ́. ṣe rí ìlú tá a wà yìí iṣẹ́ yẹn ti mú everybody lórí débi pé èèyàn ò lè dánú rò fún ara ẹ̀ mọ́. tí ẹ bá wo dáadáa èèyàn ò lè dánú rò fún ara ẹ̀ mọ́ wọ́n máa ń báyàn ronú bí ìgbà tí wọ́n máa báyàn ronú òun ni torí pé iṣẹ́ yẹn ti pọ̀ jù. àgbọ́yé. so ìlú yìí kéde rí tá a bá wo orúkọ kan kí ló ń jẹ́ Nàìjíríà. kò ní mí nì. kí ni oríkì tá a lè fi kí Nàìjíríà. kò ní mí nì. báwo la tiẹ̀ ṣe fẹ́ pè. kò ní mí nì. ṣé ká sọ pé a jí sínú ìyá ni àbí kí la fẹ́ pè báwo la ṣe lè túmọ̀ ẹ̀ ní Yorùbá. kò tẹ̀ ní mí nì rárá. kò ní mí nì. kò ní mí nì. ṣé abẹ́ gbígbé Odùduwà. ọmọ aládé. ọmọ aládé ọmọ níran. tó ṣe pé tó bá kí oríkì yẹn kan tó máa ń kì lọ láì ṣe kankan láì jẹ́ tí ìnáwó ìwọ́gun orí ẹ̀ máa wú tó bá ní owó lápò ẹni tó mọ̀ kí yẹn wà dáwọ́ yẹn lé lọ́wọ́. abẹ́mọ̀ bá lórí kìíní. nígbà tá a ní street ẹ jẹ́ kí àwọn èèyàn ẹ jẹ́ kí wọ́n jí kọ́ má sùn kọ́ má jẹ́ kí iṣẹ́ yìí kọ́ má jẹ́ kó gba gbogbo nǹkan tá a ní kó má jẹ́ kó gbà lọ́wọ́ wa. àmín. èyí tá a ṣe lé òun náà la fi gbà wọn láyè tán fi wọlé sí alára wọn fi gba gbogbo lẹ̀ tán a kàn sọ pé wọn ò tí ì gbalẹ̀ ni ni wọ́n ti gbalẹ̀ tán orúkọ kò strike lókun kan bẹ́ẹ̀ ni wọ́n gbogbo àwọn olóyè àwọn bíi ọba nǹkan kankan bẹ́ẹ̀ ni máa mú wọn kúrò ni. iṣẹ́ mọ̀ nígbà tí ò bá sí nǹkan kan àwọn èèyàn ẹni débi ń pa ṣó lè gbọ́ wàásù ni. kò possible. ẹni débi ń pa ò lè gbọ́ wàásù bàbá mi. kò possible. òun náà ni irú àwa tí irú yín ṣí níyì bìkọ́sì ẹ̀yin wà nílẹ̀ tí ìlú ti ń ṣí. atẹ́gùn tó ń fẹ́ sí yín atẹ́gùn tó máa ṣí yín níyì ni. ẹni tó bá láǹfààní láti jáde rí ẹ mọ̀ pé mo sọ fún yín mo ní mo ti gbé Slough London. mo mọ̀ bẹ́ẹ̀ dáadáa. mo ti gbé Slough. ẹni tó bá ní àǹfààní láti jáde á gẹ̀ẹ́tì nǹkan tẹ̀ ń sọ yìí á dẹ̀ mọ̀ pé òdodo ọ̀rọ̀ ni. àìmọ̀kànmọ̀kàn èèyàn òun ló ń jẹ́ káwọn èèyàn máa sọ gbogbo sọkúsọ mi ò dẹnu bẹ́ni tó sọ̀rọ̀ yẹn bí torí pé wọ́n ti fún lówó pé kó lọ lẹ pósítà ní pósítà ti wà lẹ́gbẹ̀ẹ́ pósítà ti wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ sí. òun náà dẹ̀ gbọ́dọ̀ wá nǹkan kan tó máa fi dìbẹ́ǹdà rẹ̀ pé àwọn lọ sí ọ̀dọ̀ Kóìkì nígbà òun sọ̀rọ̀ pé wọ́n tẹ̀ lè sọ́pọ́ọ̀tì wa
because in tó sọ yẹn nísìnyí ó máa ti nígbà tó ń sọ tóun sọ̀rọ̀ yẹn á ti máa screen record ẹ̀ á lọ gbé lọ fún wọn. I know what they do. Á ti screen record àwọn tó yẹ kó ọmọ fóònù lò dáadáa bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn ó ti ń screen record. Adé náà lọ sọ̀rọ̀ níbẹ̀ ó lọ bá Koiki sọ pé kí ló dé tó ṣe kíní kan, you know. Yes, àwọn nǹkan tó bẹ̀rẹ̀ and moreover wọ́n ṣì pọ̀ tó ń bọ̀. Wọ́n ṣì pọ̀ tó ń bọ̀ ẹ̀kúra jù. Ẹ ṣe gan ni. Torí pé wọ́n fẹ́ mọ nǹkan tá a fẹ́ ṣe gbogbo. Èmi náà dẹ̀ mọ̀ bàbá Akintoye nìkan ló mọ̀ kùkú sí tí mo mọ̀ yìí tí mo mọ̀ gan wọ́n ti ní kí n gbẹ́nu mi dákẹ́ báyìí. Èmi náà mọ̀ kankan kí ni mo mọ̀. Journalist ni èmi kọ́ wá ń ṣe ní tí bàbá rán wa evangelism. Aṣọ ìgbà tí gbogbo yín pressurize mi ẹ̀yin lẹ pressurize á pé bàbá dẹ̀ no ẹ̀tọ́ òun ló ń ṣe a máa gbọ́dọ̀ rẹ̀ àwọn la máa fi parí ètò láìpẹ́ yìí a máa gbọ́n bàbá again tí mo dúpẹ́ lọ́wọ́ ní sà. A máa ń láìkẹ́ yín àgbàlagbà wa kẹ́ bá wa fi ohun àgbà bá wa sọ. Thank you very much sir, we're grateful. Ẹ ṣé gan ni. And that's about it. Kama to gbé kọ́ọ̀lù mi wọlé. So I'm gonna wrap it up nísìn. Ẹ jẹ́ ká wá kọ́ gbọ́ in tí Professor bá wa sọ. After that, I will close the broadcast. Moke, be for real. No matter how frustrated we are in the movement, no matter how you might look this movement, àwọn pointer tí bàbá sọ ẹ̀ mo ti ní kó bá mi type ẹ̀ jáde àwọn team mi. I'm gonna send it síta. So every time tí ìrònú bá bẹ́ẹ̀ kó tó di pé bàbá máa ní ká jáde àti olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá àkọ́ lọ wo pointer tí a bá fẹ́ lò níbẹ̀ ibi tí bàbá sọ̀rọ̀ yìí mo rí lò dáadáa but bàbá sọ ní audio ni so kò ní kémi iṣẹ́ ti kà fún yín báyìí but a máa print it out mo ti ní káwọn staff mi máa bẹ̀rẹ̀ sí type ẹ̀ ìyẹn note tí mo jot out. This is how bàbá told us about an hour ago ó dà kó ti ń lọ pé 1 hour nísìnyí. We made a call to Professor Akintoye while we were live, and this is the conversation between myself and him. Today, no new, lady new. The audio is already in circulation. If you don't have it, audio because not everybody will have the opportunity to listen to a 5 hours broadcast. But audio méjìlá record. Ìkan àfibèrè lọ́wọ́ Tinubu why tí kò jẹ́ kí Ìgbòho padà wálé and included daughter accounted. But this one is from our father, and this is what he said to me when he spoke to us some few hours ago. Èmi bínú, mo fẹ́ kẹ́ sọ nǹkan kan ju pé a wà lórí live. Mo fẹ́ kẹ́ sọ nǹkan kan ju pé ẹ bá wa fún àwọn èèyàn mi, wọ́n ń gbọ́ mi báyìí. Mo sọ pé mo máa pè yín, èmi àti yín sọ̀rọ̀ pé fẹ́ pè yín, but wọ́n ní bàbá ẹ fún wa ní assurance pé ìrìn àjò yìí gbogbo tá à ń béèrè fún tí àtẹ tí gbọ́ lọ́dọ̀ yín ibi tó kù sí ó sì máa délẹ̀ lérí a sì máa dé bẹ́ẹ̀. Ẹ̀yin ni bàbá wa, we love you too much. Èmi nìkan kọ́ ni mo nífẹ̀ẹ́ yín àmọ́ just for few minutes mo ò ní gbàyè púpọ̀ lásìkò. Ẹ bá wa fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú láàárọ̀ ìdádi mo bẹ̀ yín. Mo mọ̀ pé mo pè yín láì sọ fún yín tẹ́lẹ̀ abuse it but ẹ bá wa kọ̀ fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú sáà. All right. Mo dúpẹ́. Ṣé mo lè máa sọ lọ báyìí? Ẹ go ahead, Daddy. All clear. Ẹ go ahead, sir. Ẹ ṣé ọmọ mi. Mo dúpẹ́ bí sísè. Máa ò nídìí láti apologize for dédé jálù mi. Iṣẹ́ mi nìyẹn fún yín, fún gbogbo yín. I'm here at all times to create the kind of condition upon which you can go forward to build a country of your own in the world. That's what I'm waiting for. I want to see the Yoruba nation prosper, begin to rank with China and Russia and the United States as a highly developed country. We are large enough to be so. Our land is larger than the United Kingdom, larger than Germany, larger than France. And our population is roughly the same as theirs. We're about 60 million there, 62 million, 65 million, 50-something million. So we are a great nation. Potentially, God has made us a great nation from the beginning. And our land is phenomenally
produce any kind of crop. And we are one of the most educated people in this world. Baba wa Awólọ́wọ̀ ti ṣe yẹn ní 1950s. The result is that gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá lè ní tẹ́ jẹ́ ìwà in your 60s, 70s, 50s and so on. You are all educated people to some extent, some to very high extent. And we are ready, and you have all of them wa ṣe ó jẹ́ kí diaspora wa ṣẹlẹ̀ pé kẹ́ spread out. Within 2 or 3 decades, about 11 million Yoruba people have spread to other parts of the world. And many of you are learning new skills, new technologies, and so on. But China can't develop here. It is the boys and girls who are in America. Look what they want to promoting technology. That's the same thing that is happening to India now. We are stronger than all those. So, in India can make country, and the struggle itself is moving forward very, very well. Sometimes our leaders need one plan. One is okay, Olalama take it settled. Go the other, carry connect control till you can take care of. Come about Lodina, Lotula. Okay, Ajakashi, you will come out, take the country, Walola. And so that's all. That's a natural thing in any struggle. That's all that is happening. But we are reaching a point now at which we think we've taken care of all these minor but important matters. And we are ready to go. Lágbára Ọlọ́run gbogbo yẹn lọ di ayé mọ́ra dáadáa kí kálukú lọ kúnlẹ̀ kó bẹ Ọlọ́run. God make me one of the major factors in this struggle. I'm ready to commit my life. I commit my life myself, my family and all, for the greatness of the Yoruba nation, for the freedom and then subsequent greatness of the Yoruba nation. And get ready. That's the answer. I assure you, very soon we will take our country, and when we do, it will surprise the world. Ọmọ kan lára ẹ̀mí náà ni tó ń ṣe media presenter. Ó ń sọ̀rọ̀ lọ ní tó bí jọ, that was on Thursday, I think, last Thursday. Ó kàn déédéé dáhùn kan. Ó lè máa gbọ́ ẹ̀yin ìyá àti bàbá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò mi, gbogbo ẹ̀yin èèyàn mi. Ó ní peacefully lábàá ìwọ náà country wa o. Mi ò mọ bí tó ti ìyẹn ti kọlù tó ti gbé yẹn jáde wá. Because he was not talking, that was not the line of what she was saying. Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ tó kàn déédéé dúró tó ní ẹ̀kọ́ ìyẹn ìyá mi. Peacefully lábàá wọnú ilẹ̀ country wa. I take that as a mysterious message from God. Yeah, you are going to take our country and you can beru. Tó bá dẹ̀ di pé a máa ní ìdí láti lọ níbi díẹ̀ á lò. We are strong people. We are strong people. Ìgbà tí àwa ọmọ Yorùbá ti lágbára tó lè yìí, tá a ti kàwé bí eléyìí, tá a ti ní technology bí eléyìí. In 1965, nígbà tó dàbí wípé àwọn political leaders wá fẹ́ wá gbà wá fún àwọn pé ká máa ṣerú Fúlàní láéláé during the 1965 October election. Our young people gathered from all over Yoruba land. And we resisted. We exploded. Federal government fight back. Regional government fight back. The police and the army were after all and sacked Christino Book as a Pamal, Susabe, this, but we kept fighting. And they could not, by December 1965, we were in control of the Western region completely. In many villages and towns and rural areas, that was set up revolutionary committees to try those who will regard to be enemies of the Yoruba people. Oh yes, many places like that. Ìgbà tí wọ́n
obvious where Nigeria that the Nigerian government could never take the country, this Western region back from these boys. The young people like us now decide to run as a coup. I met one of them about 2 weeks before the coup. Yeah, Emmanuel I just student, history student in Ibadan, was 1 year ahead of me. And I met him. And the UCH over full treatment for a second to prepare and so on. And we stood outside the hospital and talked for a few minutes. That was Banji, we have been watching you in the politics of your Western region, and what we are seeing about you is wonderful. It's commendable. I watch any now tell Jarawa, tell one army, tell Ken Wo, what I'm for ya, Jawatan de Wakatiri, tell Shen Kaka. And we are disappointed. What you are saying? What you are saying? But just like you. We're going to have great money. There is nothing to hide anymore. I did and so on. 2 weeks later, they carried out the coup. And that is all. 2 weeks later, they carried out the coup. Yeah. And he was, Ferdinand was in charge of the Western region and Lagos. Group listen, Yoruba people are not a minor people in the world. You must get ready to fight back and take your land, and then develop it into one of the most technologically developed and one of the greatest and most respected countries in the world. That's all. I am 90 years and growing older, and I'm not as strong as I would like to be, but that's the nature of age. But I'm solidly behind you at all times. I am solidly behind you at all times. I don't want Yoruba people to begin to wonder, don't ask anybody what is going to happen. Don't ask anybody what will have a life. What you call this, we give everything and take our country away. That is all. Yeah, we know the federal government has the power, has the money, has the whatever. We don't have those things. But we have ourselves and we have our God. And you must be sure in your mind that you are ready to push this until it succeeds. That's all. That we are all going to join hands and push this until we succeed and take our country. The chief Adebanji faction of it won't come out with very scathing criticism of Tinubu's administration, and they ended up by demanding impeachment and so on. Rather than come out of because Tinubu they can impeach I can create a mock and anger in our land by saying such things. Rather than give your energy to that kind of destructive venture, come out and join the Yoruba self-determination struggle and let us pull our country out. That is all. And I want to let you know, I've said this to many of the Yoruba elites who have held back. And some of them are beginning to agree with me. In the next few days, some of them will come out. So, and some others too. All I've said to the others, you are the others, the kings of these people. Don't feel again. Come and destroy Okowaton. Come and hand you over to the authorities. You can touch like that. Farm estate. Okowaton. What one law report to one for our organization body can buy to replace the SARS.
wọ́n wá lọ àrẹ́sì wọn nígbàdàn wọ́n kó wọn lọ sí Àbújá tí ó bá ti ṣe pé gómìnà Ṣèyí Mákindé ti set up bọ́ọ̀lù kan tó ń pè ní women judge àwọn wọ̀nyẹn ò ní padà wálé because they were accused of killing cows and killing Fulani boys and so on. Àwọn náà bá parẹ́ sí we have become slaves and we must be ready to fight to get out of it. Whoever thinks that we can get out, we are cheap, but the cheaper, the price of freedom is usually stiff, but we must be ready to pay it. Opinion. Thank you very much, Daddy. Vice Oh, Babawa, Professor Emeritus Adebanji Akintoye, we called him on guard, we called him while he was not expected. Akpimon, kò ṣe pé mo abuse power mi, ẹgbọ́n tí bàbá ní kí n máa apologize bí mo pè wọ́n. Ara ta mi nígbà táwọn èèyàn pè wọlé pé kí ló ṣẹlẹ̀, òun ni mo jẹ́ kí a fi gbọ́hùn bàbá láàárọ̀ ẹ̀, kò ṣe pé a plan ẹ̀. Orí ètò Koikimedia ní aago 10:00 èmi ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2025. Bàbá bá wa sọ̀rọ̀ for about 13 minutes. Àtún ọdún yẹn gbọ́ àmọ́ the price to pay for freedom is very steep. And I think that is one of the most important, as all the important words tí bàbá sọ. Audio yìí máa jáde gbogbo ẹni tó bá gbọ́ fẹ́yìn tí ẹ̀ sí lórí ètò tẹ́yìn náà wà worry ẹwà concern. Eléyìí ni àtúlẹ̀ fi fún wa pé at 90 years old is not strong but is with us body and mind. But àwa la gbọ́dọ̀ strong fún bàbá yìí, ká strong fún Ìgbòho, ká strong fún gbogbo àwọn èèyàn wa. I want to be a little bit emotional, but I'll leave it like that. Koikimedia bringing the world closer to your doorstep. Moki Shegun Honorable for the super chat, and that is where I would call it a day. Apparently, we were running a test, simultaneously running a program. If you go on our YouTube channel, Eric Oyato Roy, because we were using the StreamYard, it was more like a test, but also a program. The program has now lasted 5 hours, 34 minutes. That would have cost me about almost close to 70 pounds of work, layman job in the UK. But we are grateful for everyone that continue to support and make sure that the work continue on this particular organization. If you have never contributed before, maybe because you don't see any reason to, or maybe you have probably done it and you think you still can do it, the account details is on the screen, and we appreciate all donation. It's not donation to Yoruba Nation, it's donation to Koikimedia, and it is voluntary. You can also remember that we have the YSDM where you can do your monthly or your contribution of the movement. And on that note, as I leave us with the name of Elidumari, I will be back when I don't know. At least we have been back for a couple of days and we hope to be back soon again. Moki Bugua, take your time and let us understand that there will be people that wants to drain our spirit away from Yoruba Nation for the agenda of criminal politicians, but 60 million Yoruba people have spoken. Moki Bugua, Antime Yawa, Barapata, and as for today, Moki Momsimidada, Mokian Yaomi, Mokian Modua. Apparently, my wife called while I was on the program. I had to tell her I will call her back as well, even though she had a very important message to pass. But that is the price. She understands. She knows I was live, but she probably thought I was finished. But again, I want you to accept the condition. It is fight to finish. The quicker we do it, the better for me, so that at least I can have a family to go and look after, which is very, very important. But for now, Mushuan Africa, Mutilo, Yoruba Nation, no retreat, no surrender.
Bye for now. Mokibuguin live and from the MixLR to the Twitter to the space. Remember to share it wherever you think is good for you. Slice it, split it out, but most importantly, spread the gospel that the end of Nigeria will happen. I am 47 years old. I will do everything within the power of the media to tell the world the truth that Yoruba has been existing, and we will free ourselves with you or without you. And on that note, thank you so much. God bless all my team that are working quietly. And as I say, don't let your spirit down. We're on the right track, and nothing is stopping us, not even the power and the might of the federal government. Yoruba people have defeated them before in 1965 when the technology was not there. What we have done in the last 5 years, we have used the enhancement of technology, and we will use it not to destroy Nigeria because Nigeria has already been destroyed, but to bring out the 60 million Yoruba people out as quickly as possible. Thank you so much. Yeah.